mom is sorrow, please. If you want to take it, I will take it off with you. We are all different. Yeah. Can you imagine? Ọmọ kan lọ sìn. Wọ́n prepare. Wọ́n wá gbọ́ ọmọ níjàjọ́ gbọ́ ọmọ sórí wheelchair àbí kọ́ stretcher. Ọgbẹ́ ọmọ kọ́. In the process, all of you know overdose, they cannot think. Inside the country working. Go to Lu. Go and see what is happening. Or if you come for example to this scenario. Stop it. Let's be sincere. Let's be focused and be serious for a while. You say, okay, you're getting mommy again, kid daddy is enough. I don't want to call me, but the way you are talking, I didn't know you had the two pack. Why so mean? For once, because someone you're totally lost so cool. One change the control that one. Everything is there. Go and call out everything. One time you on protect the being that be like no Abidjan no shit. I feel video brought it. I saw it on his page this morning. One like show ọlọ́pàá ò lè ṣe kan nǹkan kí ló dé tẹ́ jẹ́ kán gbà máa kán máa gbé àwọn ọlọ́pàá ò lè ṣe kan wá lọ gbé sódà wọ́n tààbọn fáwọn èèyàn irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ ní Adamawa. We are not talking about that. We be talking èèyàn kan ló ṣe kiri. Stop it o. Àbíamọ ni ẹ́. I mean, obìnrin pọ̀ bíbá. You came through obìnrin. It might be already afẹ́fẹ́. We can use the power of obìnrin. Stop it. Ara ń kọ àwọn èèyàn sunkún. People cannot come home. It's because by one fewa. You come wale like on pay after many years to all America. This is not the first time. Stop it. You can be working for anybody. Record my voice. By Paulo Humbe. Wo pe iwo emi iwo imu yin lo wa. Bye. Ọlọ́run mo tolo ma ba ṣe lọ́la. I'm not wishing anybody bad. Ṣebí I want to ṣẹlẹ̀ sí àwọn ọlọ́mọ tó wá láti Nigeria pẹ̀lú àwọn ọ̀rẹ́. Kí ló dé? They are saying he's doing òun ní kọ́kọ́ ló máa ṣe àfihàn àkìndàgàtì yẹ. Ẹ má bínú ẹjọ́ ẹ gbogbo ìlọ ẹ ṣe win. I don't want to respond to anything. I'm not going to do anything. Mọ́mí o, ẹ ṣe gọ̀mà fún submission yín wà, ẹ ṣe gọ̀mà. Àwọn arí yín pẹ́. Ẹ ṣe gan ni mọ́mí ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ sí orí ọ̀rọ̀ tí mọ̀mọ́ wa tí wọ́n pè wọlé tí wọ́n sọ. Ṣé rí ní àná ńgbà tí yóò sọ̀rọ̀ ẹ máa rí pé péjì mẹ́ta ni mo ní lágbá ní blocking ní orí bí ní àná. So kó má di pé àwọn èèyàn nítorí pé ẹlòmíì lè máa wò pé orí ìkànnì wà fún PDP àbó wà fún mi mórúkọ àwọn pátì wọn tí wọ́n ń ṣe káàkiri padà pé orí ìkànnì yìí ọ̀tá Tinubu ni wọ́n mú ní ọ̀tá àwọn other party lónìí rárá mi ò ṣe party ń bí mi ò polongo party ń bí but ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ni à ń sọ so kó lè dá dẹ̀ fún lọ síwájú opportunity náà dẹ̀ ni bí òun náà bá tún wà ń bí tó bá ìyẹn jẹ́ pé tí orí ẹ̀ bá pé o torí òun náà ó máa gbọ́ nǹkan tí wọ́n sọ ṣùgbọ́n tí wọ́n bá ń sọ tí wọ́n bá gbọ́ ìyẹn ò dáa irú bó ṣe ń sọ sìn ó wà òkè. Ẹ má bínú kíní ọwọ́ mi lọ tẹ̀ nǹkan ní orí kíní YouTube wa ní má bínú. So àwọn irú wọn yìí náà ni wọ́n máa ń jó káàkiri ẹsẹsẹ títì tí wọ́n máa manipulate àwọn èèyàn káàkiri ṣé mọ̀ pé bí wọ́n ṣe group wọn by group ni àwọn kan wà tó jẹ́ pé section ìgboro ni wọ́n máa wà tí wọ́n máa jó tí wọ́n máa fún àwọn ìyá onítòmátòsì àwọn àyà aláta ní àbí tá máa ní ó máa ṣe dáadáa Tinubu ọmọ yín ni ò kíní kankan tí wọ́n manipulate àwọn èèyàn. So nígbà tí orí social media sì ti wà táwọn dẹ̀ mọ̀ pé power orí social media lágbára wọ́n tún group wọn àwọn kan náà pé ìwọ dúró sórí ìkànnì ẹ máa rí lánàá nígbà tí mo block ẹ page mẹ́ta mo la block lánàá ẹ máa rí pé set àwọn kan tún wọlé sókè tí wọ́n dúró bí àwọn Aaron bí àwọn Ayọ̀délé nǹkan kan wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n tó bí mẹ́ta bí wọ́n bó ṣe ń sọ̀rọ̀ yẹn àwọn òjòkó ẹ wà ní under comment section tó bá rí pé ẹ̀kọ́ ti àfẹ́ ìtì kí lẹ sọ. mo
ó ní wọ́n yapa báyẹn ló ṣe Ebi ò máa sínú ẹgbẹ́ wọn alábòsí. Gbogbo wọn lo different accounts ni. so wọ́n pọ̀ so mọ̀mọ́ wọ́n gúrùpù wọn ni ìwọ ẹ̀yin mẹ́rin yìí ẹ lọ síbi ó depend lórí bí orí program yẹn bá ṣe lágbára sí wọ́n lè gúrùpù wọn ní mẹ́wàá tádìtì bá ti ápùn sóhun bó ṣe wà yẹn ẹ máa rí pé àwọn olómìn wọn wọlé sókè bó ṣe ṣe nìyẹn so wọ́n wà lọ́ndà comment section wọ́n ń wo bí ó ṣe máa play gbogbo ohun tí ó mọ̀ sọ gbogbo ẹ̀ ni wọ́n bá monitor wọ́n máa group wọn ni tó bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọ̀sìn ẹ máa rí ara wọn lẹ́wọ̀n máa rí ẹ fi ilẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ wà òkè tẹ́ bá ti ń wá àwọn kọ́mẹ̀ntì yẹn ara àwọn ọmọ group ẹ̀ nìyẹn ara àwọn gáàngì ẹ̀ nìyẹn so wọ́n kóra wọn ní ìsọ̀rí ni kì í ṣorí péjì wa nìkan gbogbo péjì náà kóra wọn sí any page tó bá ti ń sọ̀rọ̀ Nàìjíríà náà máa ń group ara wọn sí ẹ̀yin báyìí lọ síbí ẹ̀yin báyìí lọ síbí tó ti yé yín wọ́n á dẹ̀ máa já bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn náà máa jábọ̀ fún nínú group wọn pé ó dẹ̀ pé ẹnìkan báyìí agbára ò fẹ́ ká wa ẹ máa rí pé tẹ bá béèrè kan lọ́wọ́ wọn ẹ máa rí pé wọ́n ní àwọn ń bọ̀ o wọ́n wọnú group lọ nìyẹn wọ́n lọ béèrè answer ẹ gbọ́ ẹnìkan sáré dá wa lóhùn ẹ sáré dá wa lóhùn nínú group wọ́n ti dá wọn lóhùn nínú group wọ́n padà wá pé nǹkan báyìí ni wọ́n ní group tó ti máa ń ṣiṣẹ́ wọn so tẹ́ bá rí pé tẹ́nìkan bá wọlé sí tó bá béèrè question kan pé kí ló dé tí ò bá mọ̀ ẹ máa ló máa ní ẹ fún oníṣẹ́jú kan ó máa wọnú group lọ tó bá ti wọnú group lọ á lọ type sínú group wọ́n dá lóhùn á padà wá fún wa lésì so bó ṣe wà yẹn tẹ́ bá ní ẹ̀ ń lé wọn kò síbi tẹ́ fẹ́ lé wọn lọ wọn ò ṣe ń lé lẹ́yìn pé ká béèrè nǹkan lọ́wọ́ wọn ó tán kò sí nǹkan fẹ́ lé ọ̀ọ́kán wà ń bí wọ́n máa fetí gbọ́ torí bí wọ́n ṣe wà lórí social media sìn náà ni àwọn kan náà ṣe wà tí wọ́n máa rìn káàkiri ìgboro pẹ̀lẹ́sẹ̀ táwọn máa ya ojúlé sójúlé táwọn máa manipulate àwọn ìyá aláta ìyá onítòmátòsì tí wọ́n rí wọn láti 3 years sínsìn ọdún yìí sì ẹ máa rí wọn lẹ́gbẹ̀gbẹ̀ títì táwọn máa rìn kiri táwọn máa gbé táwọn máa jó kìnnìkan táwọn wọ aṣọ bàbá wọn ara wọn náà lélẹ́yìí so ara wọn ni section orí social media làwọn eléyìí dúró sí so kò síbi tí wọ́n sí o pé platform kan wà tí wọ́n sí kò síbi tí wọ́n sí kò sí pé platform kan wà tí wọ́n sí mi ò tí ì mọ̀rú platform yẹn. No, yes, I agree with you, ma. Totally so. Kò síbi tí wọ́n sí. Àwọn tó agitate fún pé bó ṣe pa ọmọ ọlọ́mọ ọmọ single yẹn, they are all there. Kò síbi tí wọ́n sí bó ṣe wà yẹn But kò they sí. should have the fear of God. Kí ló dé vanity upon vanity? Kí lẹ gbé kí la mú wáyé kí la mú lọ? Owó wo náà fún yín? Tẹ ṣàánú àwọn ẹwà ọmọ kéékèèké tó wà lórí ọ̀dàdì bridge. Ọmọ tó lè lé lọ́lẹ̀ he said it ó ní àwọn mi ò jẹ owó jẹ and you are still supporting these people. Àti ẹnìkan lé wọn. Ẹgbọ́n Ọlọ́run kẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run dá wa ní bákan náà. Ó ní àwòrán ọjọ́ kẹfà, ó dá wa ní ara wa. Then why are you people now making other people? Ṣé wọ́n ṣe ń lé ó bẹ̀ tàkà máa sọ́kàn máa gbọ́. Wọ́n ń gbọ́ nínú group. But it's not fair. But it's been sarcastic. Money, you are my great grandfather, so I don't like that. Please, if we are enjoying it, you are there. Nobody says they should send you away. But it's not fair. Ẹ sọ̀rọ̀ tó máa mú pé gbogbo wa ó lè jẹ́ pé ohun tá à ń sọ ìgbọ́n ó lè tún gbogbo nǹkan tá à ń sọ yìí ṣe. Ẹ ṣé mà, God bless. Thank you, mommy. Ó bẹ́tà ọ̀rọ̀ táwọn bá ń lọ ní kẹ́kẹ́ ká kọjú mọ́. Bí táwọn bá ń lọ kò ní kẹ́kẹ́ ká kọjú mọ́. Ohun tá a bá dẹ̀ ní lọ́wọ́ láti náà ṣì jáde. Àwọn náà ń gbọ́. Wọ́n kúkú máa ń sọ lórí péèjì wọn. Wọ́n ní orí social media. Péèjì méjì òun náà ni wọ́n lọ sọ fún bàbá wọn Bọ́lá tí wọ́n ti ń sọ̀rọ̀ wọn. Péèjì wa àkọ́kọ́ péèjì kan nínú wọn tó ń dán ṣe ẹlẹ́ẹ̀kejì wọn ní méjèèjì ni wọ́n jókòó sí tó máa ń wò. So òun náà ló jẹ́ kí wọ́n máa ń wá síbí tó bá ti ń sọ ọ̀sìn bàbá wọn ń gbọ́ ó káre kúṣẹ́. So ń táwa bá ti ní lọ́wọ́ òun ní kẹjẹ́ káwọn máa sọ síta bó ṣe rí nìyẹn. Kò ṣáà lè gbọ́ títà àwọn ọmọ ètò rán wá síbí kó má gbọ́ títà wa kò sí bó ṣe fẹ́ rí. Ẹ̀yin náà ẹnu péèjì náà lẹ ti ń sọ pé prógráàmù Queen ẹ ti lọ submit ẹ̀ fún bàbá yín wò mí kedere mi ní kó má wò mí òdodo nìkan ni mo gbé lọ́wọ́ mi ní kó má wò mí mi ní kọ lẹ́tà sí pé kó wá fún mi lówó mi sì ní kọ lẹ́tà sí pé kó wá ra mọ́tò fún mi àbí ilé fún mi. Ìyí tí mo máa kọ lẹ́tà sí pé kó wá ṣe náà ni pé kí ni ká máa ròyìn nípa ẹ̀ ìsìwọ̀sìmọ́mọ́
mo mọ̀ kí bàbá wọn wò wá mo mọ̀ ihun tí a máa sọ ń pa ẹ̀ náà ni pé kí ni bàbá yín kí la máa sọ tó bá kúrò níbi tó wà. A rí Jonathan ńgbà tí Jonathan fi vice president sílẹ̀ ó kọ́wọ́ sẹ́yìn dé Nàìjíríà ó kọ́wọ́ sẹ́yìn láti airport Murtala Muhammed ni. A rí fídíò gbé bó ṣe lọ lọ́ṣẹ̀ bọ̀ kò sí kankan tó mú dání. Ọbásanjọ́ ti kúrò ní president ní ìsìn ohun tó Ọbásanjọ́ ṣe òun náà la fi ń ròyìn Ọbásanjọ́ ò ṣe dáa kò ṣe dáa ìwọ̀nba àti ó ṣe dáa àti kò ṣe dáa à ń sọ di ọ̀la tí lè ò tí mọ̀ bó ṣe rí nù bá a ṣe ń sọ láti máa sọ ti Bọ́lá Ahmed ọdún báyìí ló lò ń bẹ̀ o kò sí ìkàkà tá a sọ ṣe bá a ń pariwo ńgbà náà ńgbà tó wà ń bẹ̀ kò sẹ́nìbọ̀ tó máa ṣàlẹ́ǹdì àwa báyìí pé ìgbà tọmọ níwọ̀n ń bẹ̀ kí lẹ̀ ń wò kí ló dé tẹ̀yìn náà pariwo pé nǹkan báyìí lẹ fẹ́ ìgbà tọmọ yín wà ń bẹ̀ kí ló dé tẹ̀ ṣàlẹ́ǹdì ọmọ yín pé nǹkan báyìí lẹ fẹ́ àwa ṣàlẹ́ǹdì ẹ̀ kó tó di sọlẹ tí ń pariwo. kódà tó di president lèmi ti ń pariwo kìí ṣe pé Bọ́lá Ahmed ni mo ṣẹ̀ṣẹ̀ fi bẹ̀rẹ̀ program lórí Buhari ni Buhari regime làwa ti bẹ̀rẹ̀ sí í ṣe program títorí Buhari lèmi fi jáde síta yes torí pé Fúlàní pa wá ń gbà náà Buhari ló sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ nípa pípa tí àwọn Fúlàní fámìlì ẹ̀ ń pa wá òun ló sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ dè ní so kìí ṣe bàbá yín bó ṣe rí nìyẹn o àwa ti ń sọ láyé Buhari ni o àjọjọ létí ẹsẹ ẹtàn lórí social media gbàsìgbò sí ni fún so kìí ṣe pé bàbá yín ló gbé wa jáde. Kí ni a máa sọ nípa bàbá yín tó wà ń bẹ̀ báyìí so lórí àwọn àgbààgbà tí mo sọ lẹ́ẹ̀kan gbogbo wa ni mò ń kí ẹ̀yin tẹ́ wà lórí Facebook YouTube gbogbo wa mò ń kí níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi mò ń kí gbogbo ọkọ̀kọ́tà ẹjọ́ tẹ́ bá ṣe ń gbórí wọlé ẹ bá mi tẹ share button share akú àṣekù ọdún ọdún ayabo kò ní yakọ share love like happy Sunday. Kí ni mo fẹ́ fàyọ fún gbogbo wa òun náà ni wípé kí la máa sọ kí la máa fi ròyìn olúkálùkù iṣẹ́ rere náà fi ròyìn o. Bàbá Awólọ́wọ̀ kò jẹ́ president o ọmọ ní ẹlòmíràn ní president l'Awólọ́wọ̀ lélélélé kò tẹ́ lọ́wọ́ Awólọ́wọ̀ lé president kò tẹ́ Awólọ́wọ̀ lọ́wọ́ kiri náà lé president kí lórúkọ ẹ̀ bàbá kí lórúkọ bàbá yìí MK Abiola thank you sir ó lé president kò tẹ́ lọ́wọ́ àmọ́ wá tẹ Tinubu lọ́wọ́ ìgbà tó wá tẹ Tinubu lọ́wọ́ kí wá nìkan rere tí Tinubu fi ṣe number one Awólọ́wọ̀ jẹ́ president ṣùgbọ́n nǹkan iṣẹ́ rere tí Awólọ́wọ̀ ṣe ó wà títí dọ̀la àfihàn ẹ̀ iyì tí Awólọ́wọ̀ ní Tinubu ò lè ní táyé máa fi parẹ́ kò lè ní orúkọ rere ó tàn ju wúrà àti fàdákà lọ. Ok ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire tẹ́ ẹ sọ wípé kí lorúkọ ẹ̀ àìlẹ́yàn lókè òun ò jẹ́ ká ní òun ò jẹ́ kẹ́ni wá tọ̀rọ̀ nígbà ayé Buhari ẹni àìléyàn lókè ló jẹ́ kẹ́ni wá tọ̀rọ̀ àti wá léyàn lókè ní ìṣiṣẹ́ ni wá tọ̀rọ̀ ẹni olórí sójà Fúlàní ni olórí Haúsá Fúlàní ni olórí kìnìkan Fúlàní ni olórí gbàgán Fúlàní ni olórí gbogbo wọn Fúlàní ni Tinubu ti wá yọ gbogbo wọn kúrò ó sìn ó ti wá fi ọmọ Yorùbá síbẹ̀ kí wá ní ìyípadà ẹjọ́ ẹ bá wa kọ sí kọ́mẹ̀ntì ní gbogbo ibikíbi táwa ti ń wò mí kí wá ní ṣé mo lè sáré sọ pé kékeré kan. mò ń bọ̀ sẹ́ ìṣẹ́jú kan sẹ́ kí wá ní ṣéǹjì sí pé àti ẹ̀rí àríyàtọ̀ yìí pé ọmọ wa ló wà ń bẹ̀ báyìí ìgbà tí Buhari wà bẹ̀ tó fi Fúlàní síbẹ̀ bá wa ṣe ní ọ̀tá wa rèé àmọ́ ní ìsìn tọ́mọ wọn ti wá débẹ̀ ìsìn tó ti wá fi ọmọ Yorùbá síbẹ̀ ara wa tù wá pẹ̀sẹ̀ ẹ bá wa sọ áfẹ́ẹ̀tì tẹ́ ẹ rí àbí ìyípadà díẹ̀ tẹ́kọ̀ọ́ rí pé àwọn ọmọ wa náà ti wà lókè ní ìṣẹ́nu wa ti tọrọ ẹ jọ̀ọ́ ẹ bá wa kọ sí kọ́mẹ́ǹtì a máa kà jáde ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi tẹ́ bá ti ń wò mí please. Àṣeyọrí wo ni àwọn Tinubu fi síbẹ̀ tó jọ́ ọmọ káàárọ̀ oòjíire tó yọ Fúlàní kúrò bẹ́ẹ̀ fọmọ Yorùbá sí àṣeyọrí wo ni wọ́n ti ṣe kí ni iṣẹ́ rere tí wọ́n ṣe kí ni nǹkan gidi tí wọ́n ṣe kí ni nǹkan ta lè tọ́ka sí pé wọ́n ṣe kí ni ibi tó ń dúró sí kí ló fi ní ìyàtọ̀ nínú ayé mi àti yín ẹ bá kọ sí kọ́mẹ̀ntì o à ń wo kọ́mẹ̀ntì
wọ́n ní nothing okay bàbá ẹ bá wa gbóhùn sókè à ń gbọ́ yín kí tó tẹ̀síwájú. now lórí nǹkan tẹ́ sọ yẹn pé kí la lè dì mú pé ẹni yìí ṣe now bàbá Awólọ́wọ̀ ó wà on record pé education táwọn bàbá tó bí wa ní ọ̀fẹ́ ni Awólọ́wọ̀ fún wọn àǹfààní ẹ̀dẹ̀ là ń jẹ lénìí ó dẹ̀ máa dórí àwọn ọmọ wa títí táyé máa fi parẹ́. One, Ọbásanjọ́ bó ṣe is not my fan but at least tí ó bá ṣe Ọbásanjọ́ tó introduce telecom nígbà tó introduce ẹ̀ a ní sí lórí TikTok lénìí ó dẹ̀ yìí máa wà nìyẹn. Two, okay ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ IBB Third Mainland Bridge tó wà lówóró Ṣókí yẹn the island títí láyé máa fi parẹ́ tílẹ̀ Yorùbá bá ṣì wà kì í ṣọmọ Yorùbá o òun ló ṣe. Good. Kábíyèsí. Kí wá ní Jagaba ṣe ta lè tọ́ka sí tó máa benefit àwọn èèyàn títí táyé máa fi parẹ́ táyé bá máa parẹ́ ni orí mi ìlú táyé máa parẹ́. So àwọn nǹkan tá à ń sọ nìyẹn kí ṣe free education ó ṣe kíní kan kó no all those ọdún tó ti ń ṣe okay imagine Lagos Ibadan expressway ẹ wo ọdún tó ti ṣe Lagos Ibadan expressway ọdún òun náà wá fẹ́ parí coastal yẹn wọ́n á fi jẹun bíjọba mi ṣe ń dé ìjọba mi máa fi máa gba contract bíjọba mi ṣe ń dé ìjọba mi máa fi máa gba títí táyé máa fi parẹ́ wọ́n máa fi bẹ̀yẹn jẹun kú ni. Now Coastal Road bàbá kìí ṣe kó máa fi jẹun kú sá abandon work ní sá abandon work kìí ṣe anybody bàbá kò sí pátì kankan ibùdó tí Tinubu bá kúrò ń bẹ ẹsìn tó jẹ́ APC Ọlọ́run ní jẹ́ o àwọn tó nílé ayé ò ní gbà o kàn wá ní pé APC míì tún wọlé bàbá mi kò lè bẹ̀rẹ̀ ńbẹ̀ kò lè ṣiṣẹ́ Coastal Road yẹn tẹ̀tún fẹ́ gbọ́ kò lè ṣí Coastal Road yẹn abandon work ní ibi tó wà yẹn náà ló máa jẹrà mọ́ tó máa wú ó máa wú sẹ́yìn kò sẹ́ bàbá ta ló fẹ́ ṣe contract yẹn sọ ẹni tó fẹ́ ṣe yí ọmọ ẹ̀ tó bá di president mò ń sọ fún yín kò lè ṣiṣẹ́ yẹn mọ́ kò lè continue Tinubu nìkan tó ti dáwọ́lé yẹn tó bá ti yanjú ó ti di abandon work nìyẹn bó ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn kò dẹ̀ lè parí ẹ̀ kò dẹ̀ lè bóyá tó bá túlẹ̀ ayé wálé lẹ́ẹ̀kẹta ó máa yanjú ẹ̀ gbà náà ẹ̀bùkọ́ ti wá eléyìí sí àkọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì kò lè yanjú ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta bóyá ó lè yanjú ẹ̀ gbà náà tó bá túlẹ̀ ayé wálé lẹ́ẹ̀kẹta. ṣèyí ọmọ ẹ̀ tó bá di pírẹsidẹ́ǹtì kò lè sọ wípé iṣẹ́ tí bàbá mi ṣe kù jẹ́ ìfẹ́ kan ṣe tán kò ní ṣe é abandon work nìyẹn tó kò ṣá owó Nàìjíríà tó ṣá nínú. Queen ẹ jẹ́ ká help àwọn èèyàn báyìí kán compare nǹkan tí Tinubu ṣe sí free education telecom àti Third Mainland Bridge wọ́n mú anything wá tó lè fi wé nǹkan mẹ́ta yẹn ẹ mọ̀ kéèyàn mẹ́ta ló ṣe kínní yẹn Awólọ́wọ̀ ṣe free education táwa Yorùbá ta benefit dè ní tí gbogbo Nàìjíríà náà dẹ̀ benefit. Okay, IBB ṣe Third Mainland Bridge dollar the biggest project in Africa ní dollar. Then Ọbásanjọ́ ó ṣe telecom àwọn ojúgbà Tinubu lélẹ́yìí o pé ká fi gbàgbára ká fa gbàgbára ká fowó gba owó. Ẹ jẹ́ kí ọmọ ẹ̀ dá yín lóhùn. Kí ni nǹkan kan tí Tinubu ṣe ta lè fi wé nǹkan mẹ́ta yìí? That's the question. Wọ́n ní o dáhùn. Ọmọ Tinubu wọ́n ní o dáhùn. Kí ni ìbéèrè yín ẹ tún béèrè? Wọ́n fún mi kò tiẹ̀ yé mi tó tiẹ̀ nílàkàyè. O tún fẹ́ béèrè yìí. No, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní ẹjọ́ kó dáhùn fún èsì lóhùn. Ẹ jẹ́ ìbéèrè gay. President ẹ jẹ́ ìbéèrè gay. Mo ní látijọ́ tí Tinubu ti ṣe politics till now tó fi di president.
kí ni nǹkan tó achieve tá lè fi compare pẹ̀lú free education, Third Mainland Bridge àti telecom? AWU ló ní free education, IBB ló ní Third Mainland Bridge, then Ọbásanjọ́ ló ní telecom. Àwọn ojúgbà ẹ̀ nìyẹn, àwọn tó lè fi gbàgbága ní Nigerian politics tá lè fi wé Tinubu nìyẹn. Kí ni nǹkan kan ẹyẹ kan mi ìfẹ́ márùn-ún mi ìfẹ́ méjì ẹyẹ kankan? Thank you very much. Again, I would never compare Tinubu with the great Awolowo. Awolowo is great and will forever remain great. To answer your question, reformed, let's see, a lot of things. No, one, just yeah, I'm trying to look at one. You know, everything is wonderful. So you know, so again, Auntie, Eri, Lataro, me, anybody. Baba Malam, ẹ jẹ́ kó dáhùn question yẹn. Ẹ jẹ́ kó dáhùn question. Ẹ jẹ́ kó dáhùn question yẹn, please. Ẹ jẹ́ kó dáhùn. Ẹ jẹ́ kó nǹkan kan. Yeah, wonderful. The vocational training, the free vocational training. Nobody had heard it. No, in Nigeria, are you not informed? Oh, you're not informed. Okay. But our local government don't share Sahara. CDC don't share. CDC local government. Again, so are you aware that Council gbogbo yẹn ṣe gbọ́kọ̀ tí mo sọ ni monumental project. Hello, are you going to let me speak or you like the sound of your voice? Okay, I will allow you to speak. Please. But that one is Wole. That is your problem. You don't get the point. YouTube Queen Maniko, yes. Your opinion to me does not matter. I swear to God. I don't care about what you do. I've given you one. Electricity, with monthly stipends for those that are trained. I mean, that's up to you. That's your problem. Thanks very much. Ade, to be respectful for the question, and I know to be simple now. Need láti sọ méjì. Don't let me compare Third Mainland Bridge, free education at telecom. And your favorite question, Mr. President. Number one, boy. Mr. President, yes, you. Yeah. So, gbogbo time tí Nigeria work díẹ̀ ní 70s, 80s yẹn, gbogbo ìgbà yẹn náà láti máa ń ṣe up NEPA, tá a máa bù sókè bí ọmọ ìkéré inú wa máa dùpọ̀ múná dé, wọ́n múná lọ. Bọ̀ ìgbà yẹn, ẹni tó bá jalè, ìgbà yẹn no remedy, wọ́n á kó wọn lọ court 2 days, wọ́n ti lọ dead by firing squad ni wọ́n á pa wọ́n dànù. Òṣèṣẹ́ tó máa sọ̀rọ̀ kidnapping ògbẹ́ ìgbà yẹn ẹni náà wọ́n á pa bí àmúrọ̀bà. Kí ló wá ṣẹlẹ̀ ńgbà yẹn? Ìgbà yẹn náà kò sí iná ńgbà yẹn náà. President tó sọ pé iná máa kọ́ wà stable, iná gbọ́dọ̀ kọ́ stable kó tó di pé security wà. Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Iná náà stable ńgbà yẹn náà náà. Thank you very much. You agree with me that the convention of security has changed. New time, new method. You were stuck in the past. I'm going to proceed with the future. There are different ways. There are different. Are you going to let me speak, or you want to speak for yourself, guy? Security. Never for too àbọ̀ pé ilẹ̀ wèrè ọjọ́ lẹ́fẹ́ já sí gbòòrò. Ọjọ́ ń bá Mr. History. Tàbífọ́nù ẹ̀rín jẹ́ o, ẹ mú so. Ọjọ́ ń bá Mr. President dáhùn question tẹ̀lé. Engage. Monumental. Kò rí èsì sọ sọ́rọ̀ yìí. Monumental project Tinubu agbèrò is him. Agbèrò. Come and empower agbèrò. Only monumental project Tinubu. Ẹ jẹ́ kí a double tap, please. Tap. F1 444. Yóò ṣe Tinubu lọ gbé ẹbí síbẹ̀ àti Ṣẹ́gun wọ́n ti ń jà ń sìn ní wọn ní parí ìjà wọn títí láéláé. Kàn lọ bí nǹkan tó ṣe happen sí Bayo success. Yes, Mr. President, ṣe joke ni. A ní nǹkan kan
kò rí sọ bàbá kò rí sọ. I have answered your question. Kò rí sọ. Yes, ẹ compare gbogbo tẹ́ sọ yẹn, ẹ compare pẹ̀lú àwọn mẹ́ta tí mo dárúkọ. Okay, again, I made it clear again that I would never compare Awolowo with Tinubu. Awolowo is a I'm not comparing the individuals. I'm comparing the projects. Now, again, you don't listen. You like the sound of your voice. So again, I'll wait for you. You speak, yap all you want. When it's my turn, I'll make my submission. Okay, hold on. Let me talk. I am not comparing the individuals now. I am comparing the projects. Project free education. We're still benefiting it today. And my children are benefiting from it because I benefited from my father. And it's going to be like that forever. Third Milan Bridge is there. Sure, you understand? Millions. These are projects that are enjoyed by, I'm talking about more projects that are enjoyed by millions of people at the same time, at the same pace. Millions. Every second, every minute. When Tinubu is done with his 8 years, you see the legacy project. It is currently being constructed, and that is He's going to spend 8 years, whether you like or not. You may cry and cry. Visible consumption. Hello. Ẹ jẹ́ ká bèrè question mi. Ẹ jẹ́ kí bàbá point tó bá ti dáhùn question yín, ẹ jẹ́ kí ẹlòmíì ó tún sọ̀rọ̀. Bàbá mọ́mí Àdìsá torí àwọn èèyàn gbọ́ wa ní orí YouTube, please. So what I say there is why paying tax in Nigeria, but in coming mo tún gbọ́ tán sọ. Ẹ lè sọ̀rọ̀ lórí why paying tax náà. Okay. Ìyẹn náà ni o ti ẹ̀kọ́ yé mi náà because tí bá sọ̀rọ̀ wàtàwà labroad owó tá ń send sí Nàìjíríà lásán. It helps a lot in Nigeria. So I see no reason why to jẹ́ pé wọ́n máa sọ pé káwa tó tún wà labroad ká máa san tax sí Nigeria. That is what I don't understand. Ìyẹn one. Then Mr. President sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé iná nǹkan bẹ́yẹn. It was important, but if you were in their group, all what we have been saying need to pass through to them. I know that they are watching us, what we are saying. So, ìlú tí o bá ti sí ná, tí o sómi, tí o sí kíní, mo sì máa ń tẹnu mọ́ kíní yẹn pé ìlú yẹn kì í ṣe ìlú. Security matter nínú ìlú. At the same time, electricity is important because èèyàn ò lè lọ látàárọ̀. Kóòrùn sì pa lọ kátẹlẹ lèmi ní èsì sínú mọ́tò ẹ̀ kó padà wálé ooru tún máa múrú mi sìn mo hate ooru kí n ti lọ sínú oòrùn kí n wá padà délé kó má sí ná. Wọ́n sanwó electricity, but are they enjoying it? Are they enjoying the electricity that they are paying for? No. So all these things need to put in place, the government tán láti ṣe. Now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ padà sórí ọ̀rọ̀ Joshua because mo rí pé kí lórúkọ gómìnà Ogun State yìí ọmọọba kí ló lọ Dàpọ̀ Abíọ́dún mo gbọ́ yes wípé ó ń sùn Adétòun just Adétòun. If I see what the lady said about the ambulance, which is important as well. In anyway, hospital normally, so people hospital that. The reason why Dàpọ̀ Abíọ́dún fi sue kìíní because ó búyẹ̀ sleep talk nípa when you are in a mood you talk anyhow. So to me it's not the issue. Láti sọ pé òun fẹ́ lọ anybody can boo anybody tarabantayan. But the main issue there that the lady said is the ambulance of gbé òkú, which is, in fact, mo sọ níjọ́ kan pé ojú tì mí nígbà tọmọ ibiṣẹ́ mi tó ń béèrè lọ́wọ́ mi pé àwa Nàìjíríà tún ti bẹ̀rẹ̀ wípé Joshua, being a popular boxer, wípé ó l'accident pẹ̀lú àwọn ọ̀rẹ́ wípé tún ní ambulance. Ṣé mọ̀ kí nìyẹn tìyàn lójú gan? Ó tìyàn lójú gan nínú ìlú tá a pera wa ní Nigeria is the biggest kinini Africa. Can't say particularity.
ká má ní ambulance in state, kí hospital gan kó má wà ní nearby, kí accident wà ní road kó má sí ambulance tó máa wà nearby tó máa clear wọn. Ṣé mọ̀, all those things èèyàn ṣèjọba, that is I don't count that ìjọba téèyàn bá ń ṣe. Ẹ wo for example nínú ìlú tàwa ẹ, wọ́n put everything in place. Ibì kan ní tiwọn náà ti bẹ̀rẹ̀, àwọn náà suffer gan, wọ́n suffer, wọ́n jìyà débi pé náà tán bá sọ story ara wọn a máa pity wọn, kí ìlú wọn tó dà báyìí. Kí ló ṣàwátà lè tún lù wá ṣe? A ní a well-learned people in that country tí wọ́n kàwé gan. Now gbogbo àwọn tó ń wà in politics náà they travel abroad, wọ́n rí a lot of things tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Why can't we use it? Why can't we copy them? Now nǹkan tó ń fowó ṣe ni pé kán lọ máa ra mọ́tò tuntun kán máa gbé fáwọn èèyàn. Is that the first step to do? Mo gbọ́jú mọ́ water corporation ni. I don't think they exist anymore. Débi pé omi máa yọ ní gbogbo ilé káàkiri. Even tẹ́nìtì bá ṣe omi, wọ́n máa gbé tanker, àwọn big tanker yẹn wọ́n máa lọ fi supply omi láti fi tú gbogbo omi tó bàjẹ́ tó ń yọ nínú ẹ̀rọ yẹn tó máa tún ṣe. But nothing like that anymore. Kí ló fà á? Why tó yẹ kó tá bá ti ṣe nǹkan, táwọn ìjọba kan bá ti ṣe nǹkan, they don't follow it up. Wọ́n fẹ́ ṣe nǹkan míì débi pé wọ́n ní bóyá kan fi ṣe kinní ìlú yìí tí prime minister kan bá ti gbé nǹkan kan sílẹ̀, wọ́n máa follow it up ní àkọ́ to do better. So gbogbo nǹkan tá à ń sọ is not pé kinní, especially àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bí Queen ṣe sọ wípé wọ́n ń pariwo ọmọ ìlú kan ló wà ń bẹ̀. Náà nígbà táwọn ọmọ ìlú wa tún wà ń bẹ̀ sìn, kí ló dé tá à ṣe nǹkan tó better débi kí wọ́n tẹ̀ fi sọ̀rọ̀ wa dáadáa pé yes àwọn ọmọ ìlú wa ṣe nǹkan gidi. Ṣó ti yé yín? Kí ló dé tí wọn ò ṣe yẹn? Wọ́n ètò jẹ́ pé gbogbo nǹkan tá a máa ń ṣe báyìí òjòjì la máa ń ṣe sí. I have the answer, ma. Yeah, wọ́n ní wọ́n ẹ dúró sà, because nǹkan tó ń dùn mí ni mò ń sọ. Hold on, before I want to talk, hold on. Excuse me, I don't back rubbish. Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ sá. I won't say because Baba Tinubu is my person or my tribe. Kí wọ́n máa back wọn when they don't do certain things in the country. People are suffering. Àwọn èèyàn jìyà gan. Mo mọ iye owó tí máa ń sẹ́ndì sílé èló ni mò ń gbà. Èló ni mò ń gbà tí ó bá yẹ pé ìlú yìí wọ́n jẹ́ ìlú tó yẹ kó dáa. They have humanity in them. Ṣé a máa ríru owó yẹn sẹ́ndì sílé ni? Kí ló dé? Gbogbo resources kan lára nínú ìlú yẹn. Ṣé ó yẹ kí ìyà máa jẹ wá? Ṣé ó yẹ kí gbogbo wa máa sá káàkiri ìlú onílù? Àwọn ìlú táwa yìí wọ́n ṣe máa sá wá sí ìlú wa kán wá reside síbẹ̀. Wọ́n ètò ẹ̀pọ̀ wà là ń sá káàkiri, a giant of Africa. Tójú ò bá tí ìwọ̀n ojú ń ti àwa, gbogbo àwọn tó ń gbé síbẹ̀ as a governor, they need to do something. And I heard that they're giving them money to do things. So where are they? Because nobody supervised them. Nobody give account of how they're spending money. There is nothing intact. So, imitation logic on you. They need to do something. We need electricity. We need good hospitals. All our government hospitals need to be refurbished. You know? And things need to be working properly in there. So, that is it. Eshe. Eshe gan-an ma. Thank you, ma. Yeah, ẹ jẹ́ kí n respond sí mọ́. Sherima, when it comes to national security or the military industry, the military establishment, the most important thing is functional electricity. So you can imagine, you can measure the power of your military by the level of your electricity supply. So, if Nigeria is lacking in constant electric supply, then just know that Nigeria military is weak. Nigeria military is operating based on analog. Don't let me say too much about the national security, because by the time I dig too deep, it will expose too much. So I have to be conscious. Let me leave that. Now, just hold the point that wherever there is no electricity, there is no development. If there is electricity everywhere, there will be security.
Constant electricity breeds security, because if there is constant electricity, people will create jobs by themselves. There will be increase in employment opportunities. People will be engaged. Then crime rates will reduce. So constant electricity increases employment rate and reduces security threats. So the fact that the Nigerian state cannot produce a constant electricity is enough to show that the nation is a fixed state running on analog, even when the government house is also run by mechano generator. Is quite unfortunate. Secondly, apart from government funding, the largest bulk of cash flow into the Nigerian economy is from the diaspora. Nigeria and Yoni. Nigeria believe pé tóun bá ti sáàpù àwọn ọmọ ìlú tán tó bá ti dẹrùn arinlẹ̀. Àwọn kan wà tó ń forí kó snow, tó ń forí kó desert, tó máa send owó sílé fún wọn. So ayọ̀ náà yọ̀. All nations that are revolutionized and get their freedom, the freedom always started from the outside. Whether we like it or not, whether we want to participate in this project or not, the reformation of Nigeria as a country or as a geographical expression, or the reformation or revolution of the people, human beings living in that space called Nigeria today, is going to be done by people from the outside. I don't know how it's going to come about it, but history shows that every revolution always comes from the input of people from outside that same territory. Thank you. Tax. What is tax? What is I don't know. I've been saying this thing in the last 6 years, and I don't know if people are taking it into consideration. Please note it down, either in your diary or on your calendar. Please note this down. It is a national project of every Nigerian government to impoverish the citizens, to make people poorer every 2 years by bringing different hardship policy. Go and check this thing that Emefiele did. Go and check Tinubu's subsidy, then tax every 2 years. By the time they finish the election of 2027, another policy to checkmate the income of Nigerians will also come to play. It has been like that since, I think, when Buhari came in. Every 2 years, the government will bring a certain economic policy that will make the people to be poorer. What is the agenda of making people to be poorer? The agenda of making people to be poorer is to make them to be powerless and be hungry in order not to be able to have the energy to fight for their freedom. Then when it comes to election times, the money they have rigged out from the poverty-stricken populace, they will call out little idiots among them, little fools among them, dash them millions one after the other, send them to TikTok, Instagram, and Facebook to go and be campaigning for the suppression of the people like them. They will forget that once they have also drank Gary in one day to survive in that same country. So it is quite unfortunate. It is quite unfortunate. So what we continue to do as we are doing is to continue to spark brains. We don't know where the brain will come from. We don't know if it's going to be my son, or it's going to be me, or it's going to be the daughter of Mommy Queen,
or Mommy Annie or any one of us or our friend, one day a group of, freedom fighters or a single individual, either man or woman, will come up with a unique ideology from the Most High that will rescue the country called Nigeria, either as a country or as a divided nation. But one day, the human beings living in that space called Nigeria today will get freedom. Either their freedom will come as a different entity using different names to identify themselves, or their name will come under one name. Either the name is called Nigeria or the name is called Wazobia or whatever name. But the fact remains that one day those people will be free. Meanwhile, you can't call yourself for long, sure. God is watching over me. You now use the leaf of banana to climb the palm tree. No, you have to use throwing. So we should need to contribute in our own bit, in our own manly way possible. Mute yourself first. To the development of our people. So, Mommy Annie, there won't be any security in any nation if there is no electricity. There won't be any strong military, strong police if there is no electricity. Go to Nigerian police stations. They don't have CCTV. If you want to doubt me, call somebody right now. Tell the person to go to the nearest police station in the area. They don't have CCTV. They don't have solar. They don't do, even if they have mechanical generator. No fuel. People that don't even have fuel to put inside their trucks until they will go and extort money from people. So that country is in shambles. Thank you, that sir. country is lopsided. It's quite unfortunate. So my advice is either we fight for if they are not going to make Nigeria work, or Nigeria as is structured, because the way Nigeria is structured to create poverty every 4 years. Every 2 years. Nigeria was created. It wasn't created to be great. It was created to breed. By the time the population increases, poverty will also increases. So Nigeria was created to breed poverty. So the question is, if the power that be don't know how to make Nigeria work, they should allow different peoples of Nigeria to either have their freedom to separate from the country called Nigeria, or everybody should own their own government. They will have mistakes. It's not going to be perfect. It's not as if we have, take for example. See, when this thing is too long, if we have Yoruba. Round up, Baba, on point. So I want to round up now. It's enough now. It's enough. I have a few points. Wait now. Answer you. You have clapped. Clap for this man that is talking, and he shouldn't get clapped because the thing that he said. Clap. Okay, kí ni wọ́n sọ Baba on top point ẹni sùn. À ń gbọ́. Okay. Ọ̀rọ̀ wo ni Baba on point ẹni sùn sà? Ọ̀rọ̀ wo ni wọ́n sọ tí wọ́n fi deserve clapping? All right. When he said Nigeria is created to not to be great, that's a lie. You see, knowledge. Yes, it's a lie. Knowledge. I know that I will be rude to you guys according to, but until you know what I'm saying, please don't judge me. What I'm saying to you, Nigeria is created just like every nation is created. Hello. Mommy. Jẹ́ kẹ́ gúnlẹ̀. Ṣó ti yé yín sà? So tẹ́ bá ti ń sọ tó bá ti ní leg, a máa jábọ̀ máa ń lẹ́nu. So Nigeria is created just like every nation was created. Ẹ máa wọ àwọn èèyàn wọn máa kọ́ living, let him talk, let him finish. Ara wọn ni o. Tẹ́ bá ti ń wo comment ẹni pé látẹ̀ kan ṣe rí jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. Tẹ́ bá ti ń wo comment tó máa ti ń kọ́ ara wọn nìyẹn. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ sí. Mommy, Nigeria was created just like every other nation was created. What is it that happened? We took our independence too early. There was no enough knowledge
enough members of Nigerian population have not gone to school to acquire the knowledge to grow Nigeria. Yes, or yes. Interrupt. The only thing I said to you was to this thing. The things you said, you are so in the corner of people that keep Nigeria where they are, where they cannot move forward. But what I want you to say, to do now is, please give me 2 minutes and I'll round up. They finish 2 minutes, then I round up. Possible. Mommy. No. Electricity. All right. Electricity is not the reason for this thing. Police in the United Kingdom started over 300 years ago. There was no electricity. So what they do is they want to do it. So what we have done as a people, we have over spiritualized our lives. In fact, we as a nation, we do not believe in the God that brings revolution and change to every nation in the world. Go and no, religion doesn't make people. Wait. I said I will finish and you can talk. Okay, and when you were talking, I will go. Don't go, sir. You can go. All right, ma. So the last thing I will say is this. I wrote them down. You see, you don't need there wasn't electricity when they started police. All right. And then when you are talking about we are an unbelieving nation. So people will go and steal because they don't believe in what is supposed to give them security or punish them. And that is why we embezzle. We do not believe in the God of the Bible. What we preach is is opposite. So there is nothing you can do, whether it's electricity 24 hours, whether there's no electricity, we will steal money. Why? We don't believe in the God that will come and punish us. All right. And things are changing now. And it's so difficult for us, for people like you, to understand that things are changing. So I will say that again. And I will say that not a single pastor, including Pastor Adeboye, Pastor Oyedepo, none of them is in heaven. Not a single one of them is head in heaven. Not a single one of them have a word that can change Nigeria, because the Bible is what is actually used to run the world. So when your word is not standing in heaven, whenever you say it out, it will not come to pass. So except your word is standing in heaven, that is when it will come to pass. So when they say I will do this, because we are so spiritualized, and a president go and say I want to do this, if it's not head in heaven, it's what? Please don't spiritualize national development, okay? National development. Ní orí okay, ẹ jẹ́ kí bàbá Bọ̀sún sọ̀rọ̀. Ẹ jẹ́ kí bàbá Bọ̀sún dá ẹ lóhùn. Jẹ́ kí bàbá Bọ̀sún dá ẹ lóhùn. Bàbá Bọ̀sún dá ẹ lóhùn. Okay. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí màá yẹn sọ lẹ́ẹ̀kan, Mr. History, wípé the highest source of forest to Nigeria is from diaspora. It is not. The highest source of forest to our economy in Nigeria is from oil and gas and other natural resources. And it forms nothing less than... Don't misquote me. Hey, hold on. Don't misquote me. I said, no. Okay. I said funding of economy. And if funding of economy includes oil and gas, that has to do with government. So I said funding of the economy, apart from the government, the second is the people in the diaspora. You can continue from there. The people in the diaspora, they are not funding the government, because the money they are bringing in is not free of charge. If you are saying funding of the government, fund of the government comes from... I didn't say funding of the government, funding the economy. I guess you go to school, okay? No, I don't know whether you don't go to school. I don't know whether you don't go to school. Okay, if you are saying source in the economy, but the money from diaspora is is very high, not to the extent of money from oil and gas and other natural resources. Because the source of money, the source of our forest to our economy in Nigeria, from oil, gas, and other natural resources, it forms nothing less than 50%. Based on the
But the money is not in the hands of the people. How can it be in the hands of the people? The people? So what are you saying? The CBN. Well, the CBN is the money supposed to be with the CBN or in the pockets of the people? No, it's not supposed to be in the pocket of the people. The CBN is a regulator. We have Central Bank, we have NDIC, Nigerian Deposit Insurance Corporation, regulating of finances of Nigeria economy. And whatever there is coming, and they are the custodian of all those forests for the people, both for the federal government, subnational government, and the private sector. And that is why in the US, they call the name of the CBN is something bank I've forgotten. But in Nigeria, CBN is managing. You people will quickly jump to US. US distribute wealth in fully. Nigeria don't distribute wealth. Why you say they don't? I just want you to know. US call it Treasury Departments. Thank you very much. The purpose of those bankers' bank, the CBN is a regulator, NDIC is a regulator, and they are bankers to the federal government and the bankers to the corporate and individual, and they take the custodian of all the inflow of forests into our economy, for your information. And the second one I want you to know, we know our major failure in this country, it comes from electricity. There is no doubt. Yeah. Because I work in the manufacturing part of my work. I work in the manufacturing sector. Part of my work is in the manufacturing sector. Most of our machines have been run on AGO, LPFO, LPG, and some other gases. But gas, LPG gas, most of our trailers and our trucks are now being run on LPG, which is very, very cheap. Very, very cheap to the extent that it has almost 500 to 600% lesser than AGO. AGO is almost 1,100 to 1,000 naira in Nigeria. But LPG gas that most of our trailers and our machines are using is just between 150 to 300 naira. You will see that it's very, very cheap for us. But had it been we are having electricity, we wouldn't have been spending so much money on the AGO. And it's taking the highest forest until Dangote established refineries. And the Dangote refinery now, it has been able to sustain our consumption of AGO, PMS, and aviation fuel. And that is why you see our aviation industry is is improving now. And some other specializes coming in Nigeria. The specializes. I won't allow you to go further. You are pro-establishment. You are not pro the people. You are pro-establishment. You are not what you're basing your district is pro-institutions, pro-billionaires, pro-establishment, pro-ruling class. Your submission negates the development of the pockets of the people. You are that is the mistake. See, some of your contribution is based on pro-elite. Baba point. Please. Any suru. Baba Bosun, any suru sir, any suru emu todo yin. Ẹ jẹ́ kí ẹlòmíì sọ sí. So ká lè tẹ̀síwájú. Topic wa pọ̀ tá fẹ́ sọ̀rọ̀ sí lórí. Ta ló tún fẹ́ sọ sí ọ̀rọ̀ tí wọ́n sọ. One mention ọ̀rọ̀ kan mo kàn fẹ́ dáhùn ọ̀rọ̀ yẹn. We need to take more than 10 seconds. Okay. Sherry, àwọn èèyàn máa rò pé industrialization, when you industrialize your economy, you increase your GDP, you increase the revenue of the government, and you increase the employment opportunity of the people, and even the vendors within the economy, they get satisfied. And they were talking about industrialization, and that is what electricity is affecting in Nigeria. Thank you. Ẹ ṣé àdúpẹ́. Ta ló fẹ́ sọ sórí ọ̀rọ̀ tí wọ́n sọ? Ká tó tẹ̀síwájú. Okay. Bàbá point ẹ ti sọ sí tẹ́lẹ̀, jẹ́ kẹ́lòmíì náà ti sọ. Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn. Ṣé Nàìjíríà ò ní sólà ṣé àlóòrùn? Ìgbà tó ń sọ̀rọ̀ electricity, àníkà làwọn èèyàn. Ẹ bá ń béèrè ṣé àní sólà ni? Gbogbo la Hausa yẹn.
mo gbọ́ pé a lè store iná ta lè lò fún 10 years ó wà ń bẹ̀ gbogbo ohun yẹn kí ló dé ẹ̀rọ àná àwọn èèyàn ilé ayé àfọwọ́bà filẹ̀ ní 99 years. Because I'm also grammar, you shall. Okay. Baba. Program. Okay, I'm going, sir. Ká sọ wọlé. Ká sọ tó yẹ kó rí bẹ́ẹ̀. Baba. Jerry, gbogbo àwọn tó ti sọ̀rọ̀ látàárọ̀. Àtẹni tó lọ sápá ọ̀tún, àtẹni tó lọ sápá òsì. Gbogbo ẹ̀ náà. Kò sí solution ní Nigeria. Nigeria has no solution. The only solution to Nigeria ni oníkólúkálùkù máa lọ tiẹ̀. Just divide. God bless you. Ẹ bá ti lè tún lù ṣe kólúkálùkù máa lọ. Ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu, please. Own way. Because some people say, America, Nàìjíríà àti lókìkí ju gbogbo ẹ̀ lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́ mi. Ẹ má máa sọ̀rọ̀ síyàn lẹ́nu. Ẹ má kí mú jù kẹ́ sọ̀rọ̀, kẹ́ kó máa sọ̀rọ̀ lọ́gbà ẹ̀. Yeah. So, ẹ sọ pé Britain náà wà 300 years, kò sí náà, they did this, they did that. Why are you doing whataboutism? Why? Why ìjẹ́bí ṣe bẹ́ẹ̀? I think work. Nigeria was not built to be a successful nation. It wasn't. Bàbá ẹ má àmútu ara yín, tẹ bá àmútu ara yín, tẹ bá sọ̀rọ̀ sẹ́yìn lẹ́nu, mo máa búlọ̀kù yín pápátá o. Wọ́n build Nigeria fún present situation tá wà nínú ẹ̀yìn ni. And we can never get out of it until ìgbà tó ní kálukú bá bá tiẹ̀ lọ. Because the reason being that the bá compare pé America, Europe, whatever. Let me ask you a question. Nínú Germany, èdè mélòó ló ń sọ ńbẹ̀? Èdè kan ni, that is a nation. Èdè kan ni, that's why they were successful. Because they build a nation. Lórí language kan, lórí culture kan, lórí same people. Spain, France, Portugal, Holland, àti Denmark, and make them a nation or a country, they will never be successful. And that's why whenever the election of Nigeria, you will do something for the North. You will do something. North, because we are not a nation. Nation no neighbor. Don't ever see election. Ní Germany. Wọ́n ní máa sọ wípé I'm from. Àtẹ̀ntó wá Porto, àtẹ̀ntó wá ní Gimarejo, àtẹ̀ntó wá Lisbon, àtẹ̀ntó wá Lasoreso, àti Madeira, àti wherever you from, àti Ajab, Portugal ló máa sọ. The same thing goes to Spain. The same thing goes to Belgium. The same thing ló ń ṣẹlẹ̀ ní Ireland. Interest of the North. What interest of the North? Why are we not having the interest of Nigeria? The interest of the North. Not Mama Jasha, the interest I want. When things are going normal way, they don't like it. No fair. No fair. I'm not you fair. And you're not telling me we are one. You are using Sharia in the North. And then so one Nigeria. They're open minded. I don't care about where Nigeria becomes so America lọ́la. Wọ́n máa bàjẹ́ náà ní tó bá yá. Wọ́n máa dàrú ní tó bá yá. Wọ́n build Nigeria kó lè fail kí wọ́n lè sọ àwa tá wà láti ibi south west or south south. Wọ́n sọ wá jẹjọ́ arinlẹ̀ ni.
kí Fúlàní lè kọ́ńkà wọ́n gbé ìjọba Nàìjíríà wọ́n gbé future Nàìjíríà wọ́n gbélé Fúlàní lọ́wọ́ àwọn tó wá àfẹsẹ̀ àtọ̀hún ìwà. Ìta lọ́yọ̀ọ́ ní ìṣìyẹ́ tó sì jáde lẹ́nìí wọ́n láwọn ń bọ̀ àwọn Fúlàní ló ń sọ bẹ́ẹ̀ fún yín. And you are still clamoring that Nigeria is built to be successful. On what basis? Basis wo nìyẹn? Ẹ jẹ́ ká wà láti wà too selfish. Ẹ jẹ́ ká ronú pa àwọn èèyàn wa. Bí bọ́dà mi ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, nípa nìkan wọ́n ń ronú based on àwọn elites, based on the billionaires. You don't think about the citizens. They are the majority. Ẹ jẹ́ ká ronú pa àwọn èèyàn náà. Ṣé dandan ni ká gbẹ́nu Nàìjíríà ni? If separation will spare our life and will make us great, yeah, let it happen. Ṣé ẹ máa pín sí i? Ṣọ́mọ Yorùbá kan tó kó fẹ́ lọ máa gbé, òun fẹ́ lọ máa ṣàgbésùmọ̀ mí inú igbó wa. Ṣó possible ni? Àwọn fúnra wa la máa wọlé ta máa lé bọ́ta. O ò lè lo 24 hours nínú igbó Amẹ́ríkà. O ló ń ṣàgbésùmọ̀ mí àbí ní European Union. Ní Europe o ò lè lò ó níbẹ̀. But because àbí kò tẹ̀ wọ́n fẹ́ lọ lò ní Ghana lásán bẹ̀ àyí Benin Republic. But because they are a nation. Àwọn ò kì í ṣe nation. À ń ṣe country kan náà. We have many countries in Nigeria. Everybody dey fight for interest. That's why Nigeria will never be great. Ó máa jábọ́ ní every time. Láti jọ́ ìta tí ń pariwo 60-something years. A ti gba independent. A sì ń pariwo bí bébì tó ń fún fídà. Ìgbà tẹ́ ti wà ní 60-something years. Táyé yín ò ní túmọ̀. Ṣé ẹ̀ lè ro? Ó dẹ̀ pé nẹ́tíwọ́ọ̀kì wọ̀nyẹn wò wá òkè. Ẹ ṣé gan ni sà. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò ṣe o. Nẹ́tíwọ́ọ̀kì yẹn wà òkè, nẹ́tíwọ́ọ̀kì wọn ò dáa. Ó ti já wọn dànù. Ta ló tún fẹ́ bá gbóhùn sókè ní orí ọ̀rọ̀? Ta ló tún bá sọ̀rọ̀ ní orí panel? Bàbá kíní èké ẹ ní sùúrù sà. Bàbá ta ló fẹ́ bá sọ̀rọ̀? Mọ́mí Queen ló kú bọ́, à ń gbọ́ yín. Thank you. Yes, ma'am. Thank you, my hostess. Thank you, all panelists, all commenters. Ẹ ṣé gan ni. I'm going to pitch my thanks pẹ̀lú last speaker yẹn. That young man or that elderly man actually hit the nail on the head. Kò sígbà tí mo bá ní opportunity àti sọ̀rọ̀ nípa Nàìjíríà, mo máa ń sọ wípé marriage yìí ò ṣiṣẹ́ rárá. This amalgamation marriage kò ṣiṣẹ́. Tẹ́lẹ̀ mo máa ń campaign fún one Nigeria. Maybe because I've lived in the South, I grew up in the South, I lived in the North for 17 years, so I felt, well, you can symbolize one Nigeria. But the truth has to be told. In the last 5 years, I did a 360 degrees based on what I'm saying or what I've experienced in Nigeria. We are not one unless we want to live in denial. And share your Tabanika would north and south. Big Batabaka compare or Ruatayeni. That would be north and south. Mirrors the gap between heaven and earth. We don't share the same principles about life. Let's start from there. We don't share the same principles. On education, enlightenment, we don't share the same principles. So how can we live together? This marriage for Nigeria is not working. That is why development is not even. I lived in Kano for 17 years. The best roads in Nigeria are in the north. Then it over to the north, over one you comment section, the best roads, my queen, are in the north. Teba what it is, what why they not to?
So there is preference for the North than the South. That is why I said the name Nigeria is beneficial to the North and a few elites in the South. It's a lopsided preference for the North. And it gets back to the days of independence. Mamian Adisa, I lived in Kano for 17 years. At independence, the British Empire deliberately gave independence. What did it do? Nigeria found what you live in. It was deliberate. Indirect rule, not indirect rule, Queen. It was 100% successful in the North. Indirect rule was partially successful in Southwest. Indirect rule was a total failure in the Southeast. To compensate the North, they handed over, please mute, brother. At independence, they deliberately handed over to that region that gave them peace of mind in quotes for indirect rule. At the problem Nigeria ti shewa. Àwọn tí ò lè pay A for apple, wọ́n wá ń gàba lórí àwọn lawyers. Ẹ má gbàgbé pé Azikwe àtAwólọ́wọ̀, they are lawyers. Àwọn gangan ló fight for independence. Láti 1956, 57, nothing giant that Nigeria needs to be independent. You know? So we can see the replica of what is playing out today in 2025. Do not have upper hand in the current demographic called Nigeria. They not. They have upper hand. In the current structure, they have upper hand. They have upper hand. Òfin tó bá gbélé ní Nigeria, ó sì múlẹ̀ ní Southwest, do not lọ. Ó sì múlẹ̀ ní Southeast, do not lọ. Mo gbé ní Kano ní 17 years, Queen, mo mọ̀ nǹkan tí mo sọ. Tó bá ń ṣe òfin South náà ń ṣe òfin sí, ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Bẹ́ẹ̀ ni ìyá mi. Òfin wọn ò jẹ́ ọ̀dọ̀ wọn. Ta ló fẹ́ mú? Ìyá mi ta ló fẹ́ mú? I lived in Kano for 17 years, sister. From 1994 to 2011, riot ló lé ni. So tó bá sọ pé wọ́n ń ṣe òfin, it is for those in the South. Please, ẹ jẹ́ ká double tap. Ẹjọ́ má bínú ẹjẹ́ kọ́ mi bẹ́ẹ̀ ẹ wo àbáyá rì kan báyìí tó lóun ránṣọ ó bá ọ̀ṣọ́ ránṣọ kí wọ́n ṣe fún sìn. Ṣé àmọ́ wọ́n sọ̀rọ̀ ẹ̀mọ̀ yẹn ti lọ nìyẹn. Òfin Nàìjíríà kò múlẹ̀ ní North. I said it and I will say it again. Tí iwájú ò bá ṣe lọ, ẹ jẹ́ ká padà sí region. Ìyà yìí ti pọ̀ jù. But people are not coming to terms with it. People are still clamoring for next election. I'm wondering which election. Currently, Nigerians are in abject poverty. Abject poverty, and because we're left on our church religion. In yellow baye Nigeria, je. Àwẹ̀, àdúrà, ẹgbàdúrà, òun ló bà Nigeria jẹ́. No country has developed by prayers. None. Mention one country. No country has developed by prayer and fasting. See Nigeria ni mo kọ́kọ́ rí. Rather than hold your leaders accountable, and your 100 days fasting. Rather than hold accountable, 60 days fasting. Is something wrong with us? Mention the country that has developed by prayer and fasting. The Germans fixed Germany. The Britons, they fixed Britain. Australians, they fixed Australians. Japan, the countries that fi ṣe example tá bá wá sórí platform, àwọn ọmọ ìlú yẹn ló fix ẹ̀, kì í ṣe àwẹ̀ àtàdúrà. These religious leaders are part of the problem and they are in bed with the politicians. Nigerians need to wake up. Prayer and fasting. Kò ràn wá lọ́wọ́, we are 65 years old. Àrùn ojú ni. Àrùn ojú ni. Àwọn tó ń yan àdúrà fún yín àtàwẹ̀, they are flying in jets. Wọ́n lagun ọ̀run dá, bẹ́ẹ̀ wọ́n ra ilé ní Banana Island. Are you guys not waking up? There are no amenities.
Tí Bàbá Adébóyè bá sick pẹ́rẹ́, ó máa wọ jet ẹ̀ ó lọ overseas ni. Kò lè rí ìtọ́jú ní Nàìjíríà, you know why? Kò sí hospital tó wà equipped tó máa gbà tó lè tọ́jú ẹ̀. Ṣé ti rí entourage Oyedepo Rolls Royce Phantom méjì ni àti àwọn entourage tó máa tẹ̀lé ẹ máa rò pé president Nàìjíríà ni. Ìyẹn Oyedepo. Oyedepo bá sick, they will be on the next plane out of Nigeria. Tí Adé Farasin bá sick, they are on the next plane out of Nigeria. Ẹ jẹ́ ká mú ìtùnà kí mọ̀mọ́ ìfi submit náà. Bàbá Sinaka àbí Sinaka ẹ mú ọ̀dọ̀ yín kí wọ́n fi submit ọ̀rọ̀ wọn please tó a máa wá sọ sí lórí. Ẹ ṣé. Tí Òrìṣẹ́jàpọ̀ bá sick, it will be on the next plane out of Nigeria. These are the same people telling you to pray and fast for the economy. I love the man that made a beautiful submission about power supply. One of the ingredients of economic growth and development is the presence of adequate power supply. You cannot get economic development if you don't have constant power supply. Constant power supply, my sister, all feed the sick global sector, every sector, both the formal sector and the informal sector. If only Nigeria has fixed power supply in the last 60 or 65 years, our life will be better. Bóyá yẹn nìkan náà tiẹ̀ fix, kò dẹ̀ sí bó ṣe máa fix power supply tí health sector ò ní sọjí, kò possible. Kò sí bó ṣe máa fix power supply tí technical sector wa ò ní sọjí. Health sector, power sector will trigger economic growth and development. But we don't have that. Why don't we have that? We do not have visionary leaders. Àdúrà tàwọn ènìyàn ní ká gbà. Àwọn tó yẹ kó tún bá àwọn tó yẹ kó tún sọ òótọ́ ọ̀rọ̀ fún government, wọ́n tún gbé wa ní gógó, wọ́n ní ká máa gbààwẹ̀ àtàdúrà. Don't they know what obtains overseas? Ṣé general overseer redeem? Ṣé kò mọ̀ wípé other countries ń work ni? Ṣé prayer ló sustain ní Britain ni? Ṣé prayer ló sustain America ni? It is the citizens and the responsibility of governments. I made a post this morning on my Facebook page. I said, some of you get angry when we say Nigeria happened. But the truth is that Nigeria is happening on a daily basis to Nigerians. And I said, health sector is gone. Look at the health sector from the primary to the state to the federal. I don't think any is working unless I didn't get the memo. Across the 36 states, we are over 130 here. Tí hospital government in this state yẹn tó bá ń ṣiṣẹ́ jọ bá wa drop orúkọ ẹ̀ sí comment section torí ojú wa ò ká gbogbo ẹ̀. Ẹ kàn bá wa drop location yẹn. Tí primary health care center tó bá ń function ní state ẹ̀ ní gbogbo local government tó wà àbí state hospital tó bá ń function tó ní equipment àbí federal hospital tó bá wà ní state ẹ̀ jọba wa drop location. Now I drop location because we are getting it wrong and twisted in Nigeria. If you don't fix the health sector, my endanger human capital. Mọ̀ wípé a healthy nation fits into economic growth. Ṣebí èèyàn ló ń ṣiṣẹ́. That is why developed countries will always prioritize among any other thing health. Tẹ̀bí ẹ̀nà lẹ́ máa sọ yí pé ìlera ní kinní kan ọ̀rọ̀ ẹ bá mi parí òwe yẹn. Ìlera ní. If you have a healthy populace, you will have better economic growth and development. You will have better life expectancy ratio. But we don't have that. If you go to any hospital run by the government, either at the local, at the state, at the federal, kò sí nǹkan kan bẹ́ẹ̀ àfi tó bá fẹ́ tanra ẹ̀. If you are here supporting bad governance, enlightening. Thank you, Mami Adisa. There is nothing there. There is nothing there. You have to buy and pay for every damn thing. Government hospital. See, government hospital bank function. Go bank function, Dada.
Who will go to a private hospital? But now people are going to private. And do you know what? They are not even getting the best in private. They are not even getting the best in private. If Nigeria has a functional health sector, our doctors and nurses will not run overseas. One duro, temporary equipment, temporary facility, they will stay in the country. Lack of infrastructures, lonely most of this technocrats and technicians, lonely one lost abroad. Tiwan Mafi, torchlight, phone torchlight, so operation in Nigeria. After 6 years in medical school, 1 year housemanship, they left. Our countries were in the diaspora. See, presidents who ever sick, they don't go to other countries for treatment. They treat them in their country. One, they go Putin kúrò ní Russia, gonna treat in the UK. Tí Kestama bá sick, one, they go kúrò ní UK, gonna treat in France. Ìlú ẹ̀ not ma treat ẹ̀. It is very obvious that in the last 65 years, we have not developed. We have not. Bring out all the indicators and see how we scored. Education. Go to your local government and look at the state of your schools now, run by the government. Go and see the state of your schools. Shambles. Àwọn ọmọ wà nílẹ̀ ìmí lábẹ́gi. Kò sí table, kò sí chair, kò sí kankan. And we have trillions allocated every year, national budget, since the 2020s. Ewo, ale sola te ni dollar. Shari unity tó pé Nigeria yìí, kò mú development dání. My queen, kò mú dání rárá. But about regionalism, mo máa fi region yẹn ṣe example. For instance, taba for point in 200 million, kó ṣe títì àbí kó fi kọ́ hospital. Tí ò bá ṣe, a máa lọ kọ́ ilẹ̀kùn ẹni pé madam kí ló ń ṣẹlẹ̀. A máa lọ kọ́ ilẹ̀kùn ẹni pé we gave you money, now where's the hospital? Ṣùgbọ́n federalism yẹn, àwọn leaders wa Abuja ni wọ́n lẹ̀ mọ́. They don't even come home. If I ask some of you, what is the name of your senator? What is the name of your federal house of rep? Even if you can mention it, when last did you see him or her? Abuja no malemo until the next election. You know why? There is nothing to fall back on or to show in the constituents. No, what did he do? They don't come home. They stay there till the next election. But if we do regionalism, we can hold these people accountable. They have no hiding places. And when we say government, please don't get it twisted. We are talking about the three arms of government. Legislature, executive, and judiciary. But the buck stops on the executive. Who is the president? You know why? Owuni Tegbe, well, principally responsible for executing and carrying out developmental policies. The legislature and judiciary can have oversight functions. So that government will fail. Number one, executive Lamakoko hold responsible. Because iṣẹ́ executive ni pé kó pàṣẹ fáwọn governors àwọn tó ń ṣiṣẹ́ fún parastatals kó execute development ní Nigeria. Tá a bá dẹ̀ rí development, president la máa lọ́gùn. Bí wọ́n ṣe ń ṣe ní gbogbo àgbáyé nìyẹn. They call out Kestama if there are issues in any sector. They call out Putin. They call out Trump if there's any problem. They call out Macron if there's any problem in any sector. So ẹ má sọ pé ká lọ máa pariwo local government chairman kan. Ẹ má gbé yẹn wá síbí. Rárá pé ká lọ máa pariwo governor kan. Tinubu la máa pariwo is the head of the executive arm of government. The buck stops on the stable. So táwọn èèyàn bá ń sọ wípé títí tá à ń gbà ò dáa, tí Tinubu bá rí á pé gómìnà ìlú yẹn.
because he's not an autocratic president. He was elected. So Jama Muhammad freedom for one by Pekama Darukwe, Ama Darukwe. And one president will like Baradulo, one point that they won't do. We will call him out. Sangwa Bekuta Road is a disaster. So if that Abiodun is not functioning, President Tinubu should call him and say, I want complain. Kilo Shele. So we will always call out the person whose debug stops on his table. The president is the head of the executive arm of government. The Senate president is the head of the legislative arm of government. I think the Attorney General is the head of the judicial arm of government. So when we are talking about poor infrastructures, no developments in Nigeria, Tinubu lamamu, that in 65 years, he came in when we were 63 years old. What has he done in 2 years? Sector wo loti attempt láti gbé dìde èyí tó fi ń dáwó sí mọ́tò tó ń ra mọ́tò kiri. Hospital wo ló bá wa tún ṣe across 36 states. Question la bèrè, question òde fàjà. Question la bèrè, question òfàjà. Mo ń tẹnumọ́ health sector because ìlera lògùn ọrọ̀. Nigerians do not have anything in the health sector. It's very, very scary. Kí ìlú wà kó má sọ wípé mo fẹ́ lọ sí gọ́ọ̀mẹ̀ntì hospital ìjọba kí n lọ gba ìtọ́jú ó burú jáì my queen. Ó burú jù bẹ́ẹ̀ lọ. Ó burú jù bẹ́ẹ̀ lọ. In 2 years, kí ni Tinubu ti ṣe on the health sector across 36 states? Ẹjọ́ mo tún fẹ́ tún sọ, ìwọ tó o bá ní functioning public health, a public hospital ní state báwa drop orúkọ state yẹn ká lọ wò. Báwa drop orúkọ state yẹn ká lọ wò. I will round up by saying, I align with those people who say we should go region ways. How will we get there? Honestly, I don't know. But that happens to be, or that appears to be, the only solution for Nigeria right now. Let's go back to regional form of governments. Company cannot daduro individually. You pay cash Odua nation recognized by United Nations and Igbo nation. United Nations are recognized as the Hausa nation. Kakuku share regionalism. Kakuku share regionalism. Kamoju to arawa and hold leaders accountable. Thank you, everybody. Thank you very much, man. Yes. Àgbà onítàn lórílẹ̀ ẹ ṣe gan ni. Ta ló fẹ́ sọ sí ọ̀rọ̀ tí wọ́n sọ? Ta ló fẹ́? Okay. À ń gbọ́ yín. Bàbá word for God. You see? Ẹ máa múra sílẹ̀ mi. Okay, ma. Okay. Based on what aunty ń sọ, in fact, máa ń gbádùn aunty lórí program Queen gone. Based on what so we have 2 options left on the table. Nigeria, when I said Nigeria wasn't built to be great, and you can argue pẹ̀lú mi lẹ́ẹ̀kan. Mo dẹ̀ ní pé okay máa fún ní one proof, one evidence for the fact pé immunity over the constitution of Nigeria not to be able to call the government to question is the number 1 evidence that Nigeria wasn't created to be great. Báwo ni government ṣe máa kó billions jẹ táwọn èèyàn nílé question, táwọn èèyàn nílé swear. So that immunity, that constitutional immunity, gave the leaders the power to destroy the country till further notice. So now that we recognize that Nigeria wasn't created to be great, we have the option. Okay, break, like some people used to leave the fear excuse, unnecessary excuse that
ká má break kìnìkan. Okay, if you don't want us to break, let us run our own government separately. Tábà tí wá ràn ẹgbẹ́ ara wa la wà. Kì í ṣe pé bóyá Yorùbá wà ní Senegal, Igbo wà ní Eritrea, North ó wà ní Morocco. No, ẹgbẹ́ ara wa la wà. Ẹ jẹ́ ká lọ separate ways. Ká lọ try separate ways like regional ways. Ká ràn maybe after 15, 20, 30 years, tá bá ràn regional tí ó bá dẹ̀ dá. Ẹgbẹ́ ara wa la wà, máa sọ́dá títì ni. Ẹ̀dó ń bẹ̀ yẹn, Kogi ń bẹ̀ yẹn la máa gbà wọlé. Ẹ wá o. Ó dà pé ọ̀nà tára fẹ́ gbà yìí, ó dà pé kò ṣe o. Ó kẹ́ jẹ́ ká tún padà wá. Ẹgbẹ́ ara la wà kó lé. So tó bá jẹ́ pé agenda kan wà ń bẹ̀ pé káwọn kan ṣerú àwọn kan, then this cause will allow that everybody should go their separate ways. My option on the table is, as it is right now, the country should go regional. That's the solution. If there is no skeleton in anybody's cupboard, Tinubu sin ó ti bà reputation Yorùbá jẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, time in the past tó jẹ́ pé gbogbo Nigerians all over the world sef, wọ́n máa ń fojú pé tí Yorùbá bá dé the government, Yorùbá máa ṣe dáadáa, but Yorùbá máa ṣe dáadáa. Tinubu ti prove nsìn pé even tí Yorùbá bá dé wà ní government in Nigeria gan, it can wá worse. Because nísìn àwọn tí Tinubu mo fún wọn ní challenge. Nǹkan kan tí Tinubu ṣe, kán lè fi compare free education, Third Mainland Bridge àti telecom. Àwọn ẹgbẹ́ bíi ti àwọn èèyàn bíi ti ẹ̀ náà ṣe. Nǹkan kan, mi sọ nǹkan kan pé hundreds nǹkan tó máa benefit àwọn èèyàn díẹ̀díẹ̀ bóyá bíi student loan. No, àwọn èèyàn díẹ̀. Àmọ́ sọ nǹkan tó Third Mainland Bridge in a day, ẹ mọ millions of human beings tó ń gborí Third Mainland Bridge kọjá in a day. Ẹ mọ millions of people tó ń lo telecom in a day. Àtolówó àti tálákà ni wọ́n ń gbàbẹ̀ kọjá. Then millions of families, they nílò enjoy free education tí bàbá Awólọ́wọ̀ ṣe fáwọn dádì wa. So what is that project? Just one project that millions of people are enjoying. Lagos Calabar Coastal Road. That one a project. Lagos Calabar Coastal Road. You can just imagine. You need to go and read about it. See, Oga, come. We are not. We are in 2026. Nobody can just come and be saying, okay, let me take Lagos Calabar road is just like telling somebody that you are going to heaven to go and sleep on a golden bed. Fairy tale. Sure, you understand? You said Lagos Calabar Expressway. Is it functioning? Look at Ibadan Express, common Ibadan, Lagos Ibadan Expressway alone. They cannot do that one. Now Lagos, do you know the distance to Calabar? Now they won't do. Have you visited there? Have you been there? They play. Yes or no? Have you been there? Hello. I jẹ́ kí n bá Mr. Bosun sọ̀rọ̀. Hello, Mr. Bosun. I jẹ́ kí any sùúrù Mr. on point, any sùúrù sir. Mr. Bosun, ẹ sọ̀rọ̀ nítorí bàbá yẹn béèrè pé question, ó béèrè pé kí ni nǹkan tó ṣe tí tẹ́ bá gbọ́ question yẹn dáadáa, ẹ máa gbọ́ tó ń sọ. Wọ́n sọ pé ohun tó ṣe tó jẹ́ pé kìkì olówó nìkan ló máa benefit ńbẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn rí pé Tumbler Bridge, èmi tí mo ṣe jọ́ ọmọ Ondo sí ọmọ Èkìtì yìí, mo gbàbẹ̀ kọjá. Ọmọ Ondo ó gbàbẹ̀ kọjá, ọmọ Ìjẹ̀bú ó gbàbẹ̀ kọjá, gbogbo state ló ń gbàbẹ̀ kọjá. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa free education, kò sẹ́ni tí ò dórí ọ̀fẹ́. Tó bá wá wo lówó, tó bá wá ní òun ò gbàbẹ̀ kọjá, ó wù ní. Coastal Road tí Tinubu ń ṣe yẹn, ṣé ibi tó torí ìgbà tí mo béèrè tèmi náà ṣèwádìí torí ẹni ṣe mà yẹn ṣó gbàbẹ̀ kọjá àbí ṣó mọ̀.
kò ń ṣe dandan ní káwọn agbábì kan kọjá, kò lè ń ṣe dandan ní kádébì kan torí pé aléèyàn ní Nàìjíríà tó pọ̀ ní omi. A béèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n dẹ̀ lọbẹ̀ fún wa. A wá béèrè pé kí ni advantage ọ̀nà yẹn gangan, ọ̀nà yẹn ń bo ló fẹnu kò sí. Tọ́mílà bridge yìí sì kò sẹ́ni tí ò mọ̀ pé orí ọ̀fẹ́ ńlá ni, nǹkan gidi, nǹkan rere lẹ́nu yẹn ṣe, torí orí omi kẹ́nu làbá máa gbà kọjá, kó jẹ́ bridge tí tó lè sẹ̀mí èèyàn lójijì, but tó ṣe solid bridge tó yẹ pé orí omi, èyí náà wò risk of life kan lẹ́nu yẹn gbé for everybody. Wa bàbá ẹ bá wa mú tọ̀dọ̀ yìí ó skip. Kí ni mo fẹ́ fàyọ? Ẹ máa rí pé tá bá gba orí Tọ́mílà bridge kọjá, ó jáde sẹ́kọ̀ọ́ odidi country kan tó yẹ pé oríṣiríṣi factory, oríṣiríṣi iléeṣẹ́, oríṣiríṣi kan lẹ́nu lẹ́ràn láti kó tẹ̀lé kó lọ sí ìlú yín. Kí ni tí coastal road tí Tinubu ṣe ń sìn? Kí ni advantage ẹ̀? Torí nígbà tá a ṣèwádìí wa pé níbo lọ́rọ̀ fẹnu kò sí, wọ́n ní ibi tán ti ń pẹja. Wọ́n ní mo ní Calabar yẹn, ṣé resources kan wà ń bẹ̀, bóyá mineral resources kan wà ń bẹ̀, àbí kó jẹ́ tiles resources wà ń bẹ̀, torí a ní tiles resources, a dẹ̀ ní gold resources, a dẹ̀ ní diamond resources, a dẹ̀ ní asbestos resources, oríṣiríṣi resources láti ẹ̀ ní. Resources wo ni wọ́n ṣe ní Calabar? Wọ́n ní ẹja ni wọ́n ṣe, ká máa gbàbẹ̀ lọ́pẹ́já ní, mò ń béèrè ni o, torí ibi tó fẹnu kò sínú. Ṣé ká lọ máa pa bẹ̀ lọ máa pẹja tí gbogbo ọmọ Nàìjíríà di apẹja Nàìjíríà ni? Kí ni advantage coastal road yẹn? Ẹ bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ ṣé ìyá mi, ṣe rí àwọn many people la ṣe aláìmọ̀ ní Nàìjíríà, àwọn tó sábà ẹ má sọ pé aláìmọ̀. Tẹ́ bá sọ pé aláìmọ̀, tẹ́rí tẹ́ bá sọ̀rọ̀ òdì, a máa sọ̀rọ̀ òdì sí yín. Ṣọyẹ yìí tẹ́ bá sọ pé aláìmọ̀, tẹ́ bá ṣe sọ̀rọ̀, ẹ má wè ká máa ń rùdù lórí ìkànnìyà kí ń rùdù. Ṣùgbọ́n tẹ́ bá ní aláìmọ̀, that's foul language lẹ́nu yẹn. Tẹ́ bá wò ẹ rí pé mi ò kí jẹ́ pé mo sọ sí èèyàn pé èèyàn torí tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ ibi aláìmọ̀ yẹn lèmi ti máa bẹ̀rẹ̀. Mò ń gbọ́ yín. Okay, ẹ má bínú. Ṣé rí coastal road tó ń ṣe yẹn? Tẹ́ bá rí gbogbo títì tí Tinubu ń ṣe ń sìn, títì tó ń ṣe tẹ́lẹ̀ ní Nàìjíríà lẹ́nu oṣù kan sọ́dún méjì ó ti bó àgbádùn ẹ̀ mọ́. Gbogbo títì tó ń ṣe ní Nàìjíríà ń sìn concrete ni. Tẹ́ bá lọ Ṣàgámù bypass sí Ìjẹ̀bú Òde lọ́nà ọ̀dọ̀ wa lọ́hùn, concrete ni wọ́n ń ṣe lọ́wọ́. Ẹni tó bá gba pẹ̀ kọjá lẹ́nìí á rí, ẹni tó bá gba pẹ̀ kọjá lánàá á rí. Bàbá mi ò bèrè bẹ̀yẹn lọ́wọ́ ní Tinubu kọ́ ló ń ṣe Ìjẹ̀bú Òde, Tinubu kọ́ ló ń ṣe. Òun ló ń ṣe. Lọ́sọ̀nà Ìjẹ̀bú Òde síbo. Ìlú mi ni òun ló ń ṣe lọ́wọ́. Tinubu ló ń ṣọ̀nà Ìjẹ̀bú Òde, láti bo ló fi ṣọ̀nà Ìjẹ̀bú Òde, ẹgbẹ́ kí ló gbọ́ ọmọ Ìjẹ̀bú gbọ́. Lágbára Ọlọ́run ló ń ṣe lọ́wọ́. Láti bo ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kọ̀ǹkẹ́rẹ́ ni. Ẹ sọ bí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, bàbá mi ò bèrè pé sìmẹ́ǹtì ni. Láti bo ló ti bẹ̀rẹ̀ sí ṣe lọ sí Ìjẹ̀bú Òde. Kí ló sọ̀rọ̀ lórí platform yìí máa kọ́ check ara mi wò. Ṣé ń gbọ́ mi? Bàbá ẹ ti mọ̀. Kí ni tẹ́ sọ fún mi yẹn? Hello, ẹ ní sùúrù sà, ẹ má jọ pọ̀rọ̀ tẹ́ ń sọ. Hello. Ṣé nẹ́tíwọ́ọ̀kì ní òde ni? Hello, ṣé ń gbọ́ mi báyìí? Ó dẹ̀ pé dátà tó ràn fún yín ti fẹ́ tán. Dátà 200 ò ràn wá lórí ìkànnì yìí, èyí tán bá rán wá kọ́ máa lóòdù dátà tó pọ̀ fún yín. Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Okay, ẹ ṣé. Tẹ́rí. Hello, ẹ má sọ̀rọ̀ lọ, hello. Ṣé ẹ ti ń gbọ́ mi? Ṣé ń gbọ́ èmi? Mo ti gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín. Ṣé ní ẹ bá fẹ́ wá sórí ìkànnì yìí, ẹ ní sùúrù. Ẹ ní kọ́ńdọ̀dù dátà tó máa pọ̀ dáadáa fún yín. Sọ́yẹ yín, torí ó ṣe é ṣe kí agbára dátà tó ń gbé fún yín kó má gbé. Àwa máa ń gbẹnu lé dátà ń bí a máa ń fa gbẹ. Sọ́yẹ yín sà. Ìyá mi ò ti yé mi. Àwa máa ń gbé ẹnu lé dátà ń bí a máa ń mu dátà a máa ń mu gbẹ ni. Bó ṣe rí nìyẹn. Ṣé wá rí? Nítorí
mo ń gbọ́ yín ẹ̀yin náà ẹ sọ ẹ nítorí ẹ̀ náà ẹ máa sọ̀rọ̀ yín ẹ nítorí ẹ̀ náà lẹ máa fi ń wọra yín dáadáa fínífíní kẹ tó gòkè. bẹ́ẹ̀ni. ibi òkè bí èsè kò tí máa kọ̀gbọ́n ẹni àwẹ̀ àmọ́ ti wà lókè inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ ẹ farabalẹ̀ ẹ ní sùúrù ẹ farabalẹ̀ sà àti ibo ni Tinubu ti bẹ̀rẹ̀ sí ṣe títì tọ́dà dùn lọ sí Ìjẹ̀bú Òde ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kí gbogbo àgbáyé gbọ́ yín. tẹ́ bá ti ń lọ sí Lagos Ìbàdàn níbi bíríìjì yẹn níbi tí bíríìjì yẹn tó ti ń pè ní bypass Ṣàgámù interchange sí Ìjẹ̀bú Òde ẹ lọ síbẹ̀ kẹ́ wá wò lọ wọ́n ń ṣe títì yẹn lọ́wọ́ tẹ́ bá rẹ́ni tó jọmọ Ìjẹ̀bú tó ń travel nǹkan tí mo sọ fún yín ẹ̀rí pa jẹ́rìí sí a ní wọ́n ń ṣe kọ̀ǹkẹ́rẹ́ bí 8 to 10 inches pẹ̀lú rin náà ń ṣe lọ́wọ́ ẹ béèrè lọ́wọ́ ẹni tó bá jọmọ ìlú bẹ̀ á ṣàlàyé fún yín mi ò lè parọ́. ọdún wo la máa parí ẹ̀. wọ́n rọ̀ṣì eléyìí ò ń ṣe títì tí wọ́n ń bà bàdàn wọ́n rọ̀ṣì ẹ̀. ẹ bá ti rọ́mọ ìlú tó wá láti wá sọ fún yín. ẹjọ Queen ẹjọ ẹ fún mi ní 1 minute. ẹ má sọ̀rọ̀ mi ò tí ì bèrè ọ̀rọ̀ mi tán lọ́wọ́ wọn ẹ ní sùúrù. mi ò tí ì bèrè ọ̀rọ̀ mi tán lọ́wọ́ wọn. ẹ jẹ́ kí wá lọ sí torí Lagos Calabar tẹ́ sọ kí n sáré mu ní kọ́ńkọ̀ọ̀kan. ṣe rí Lagos Calabar wọ́n ti ṣe nísìnyí bóyá how many kilometers ni bóyá 20 to 30 kilometers wọ́n ti parí ẹ̀ báyìí 20 to 30 kilometers wọ́n ti parí wọ́n dẹ̀ tún ti ń ṣe lọ báyìí ṣe rí títì yẹn tó ń lọ Calabar àwọn ọrọ̀ ajé tó máa bá ń bẹ̀ ọrọ̀ ajé tó jù nílẹ̀ Nàìjíríà ló wà ní ọrọ̀ ajé wo ló wà ní Calabar. ẹ ṣe ìyá mi ọrọ̀ ajé àkọ́kọ́ ni oil and gas. lọ́ fẹ́ máa gbàgbọ́ tó. ọrọ̀ ajé kejì ni gbogbo pọ́ọ̀tù tó wà ní Nàìjíríà ló máa gbàbẹ̀ kọjá láti ìkíní Apapa Wharf láti Apapa Wharf dé Lekki Deep Sea Port lẹ́yìn yẹn Olokola Port lẹ́yìn yẹn Warri Port lẹ́yìn yẹn ó máa dé Port Harcourt Port ó dẹ̀ máa dé Calabar Port gbogbo ibi tọ́rọ̀ ajé Nàìjíríà wọ́n mọ̀ ṣe títì yìí ni nítorí wọ́n mọ̀ pé development industrialization ló máa rọ̀ mọ́ kì í ṣe nítorí ẹja ni wọ́n ṣe Lagos Calabar coastal road kì í ṣe nítorí ẹja pípa ẹja mi. wọ́n ní kèké torí ẹja pípa. ìwọ náírà wáyé ẹ jẹ́ ká fọwọ́ táàbù ẹ dáhùn wọ́n nítorí rìsọ́sìtì òun ni wọ́n torí ṣe ọ̀nà yẹn ẹ̀yin wọ́n lè ń wò kí lẹ fẹ́ sọ. láti gbogbo àwọn stéètì tí wọ́n ń pòdúsì epo jù ní Nàìjíríà ó bẹ̀rẹ̀ látòrí Akwa Ibom tó jẹ́ àkọ́kọ́ ẹ̀kejì ó máa gba Akwa Ibom kọjá ó dórí Rivers State tó jẹ́ ẹ̀kejì tó ń produce epo jù ó máa gbabẹ̀ kọjá Delta tó jẹ́ kẹta ó máa gbabẹ̀ kọjá Bayelsa ó máa gbabẹ̀ kọjá Calabar ó máa gbabẹ̀ kọjá Edo ó máa gbabẹ̀ kọjá títí dórí Ondo àti Èkó àwọn stéètì tí wọ́n contribute epo fún oil and gas fún Nàìjíríà gbogbo àwọn stéètì yìí ló máa gbabẹ̀ kọjá àti wípé gbogbo port ta ní Nàìjíríà ibẹ̀ yẹn náà ni àwọn port yẹn wà etí omi ni gbogbo rẹ̀ wà. bàbá ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọ̀rọ̀ tó dáa. ọ̀rọ̀ ajé ṣe rí bá máa sọ lọ́la pé ká pín iṣẹ́ lọ àti kó sínú ọbẹ̀ ni ìyá mi. ẹ má wọrí ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ mi ní kò dáa o ṣùgbọ́n bàbá jóná wọ́n ń béèrè rùgbọ̀n ẹ mọ̀ túmọ̀ rẹ̀ bàbá jóná wọ́n ní bàbá mà ti jóná o ẹ wá ń béèrè pé rùgbọ́n bàbá dà ó ní gbogbo iṣẹ́ títí kóstà tẹ̀sán yẹn òun níṣẹ́ ẹ̀ torí wípé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn ni pé bàbá jóná wọ́n ń béèrè rùgbọ̀n òun níṣẹ́ òun ni mo lè fi iṣẹ́ tí Tinubu ń ṣe nípa ọ̀nà tẹ́lẹ̀ ńlá káàkiri àgbáyé iṣẹ́ bàbá jóná wọ́n ń béèrè rùgbọ̀n iṣẹ́ ẹ̀ ló ń ṣe. ìtumọ̀ ẹ̀ bàbá jóná màá ṣàlàyé bàbá jóná wọ́n ń béèrè rùgbọ̀n bàbá dá.
ẹ bá fi bàbá táàbù kó lọ fún àìdàkùn. Iṣẹ́ bàbá jóná wọ́n bẹ̀rẹ̀ erùgbọ̀n náà ni iṣẹ́ tí Tinubu ṣe tí gbogbo ohun tẹ̀ kà sílẹ̀ yẹn. Ṣé rí tó bá jẹ́ pé bó ṣe ń ṣe títì yìí irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí kò tí ẹ̀ yẹ kí n mọ̀ pé wọ́n ṣe títì. Mọ̀mọ́ ẹlẹ́ja kò tí ẹ̀ yẹ kí mọ̀mọ́ ẹlẹ́ja mọ̀ pé wọ́n ṣe títì. Mọ̀mọ́ onítòmátòsì kò yẹ kó mọ̀ pé wọ́n ṣe títì. Tó bá jẹ́ pé ohun tó yẹ kó kọ́kọ́ ṣe ló kọ́kọ́ ṣe. Tinubu fẹ́ ṣe títì ó mọ̀ pé òun fẹ́ ṣe títì ó kọ́kọ́ kó gbogbo ará ìlú number one ó kó wọn sínú hílà hílo ó dà wọn sínú oko ìkánjú ó dòkò ìbànújẹ́ sí wọn. Hello ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ó kọ́kọ́ mú òkúta ìbànújẹ́ ó jù sí Nàìjíríà. Nàìjíríà wà nínú ìpaní kékeré ó wà nínú hílà hílo ó wà nínú àìrójú àìráyè. Tinubu ṣe títì òun ni bàbá jóná wọ́n ń béèrè erùgbọ̀n tó yẹ yín. Ìjẹ́ tó bá yẹ pé nígbà tí Tinubu yọ sọ́sídì ó yọ sọ́sídì o sọ́sídì tó yọ nothing to show nothing to offer ó kò sọ ní sọ́sídì remover ni láti máa fi generate owó sínú àpótí ẹ̀ number one nìyẹn torí kò ní ìfẹ́ẹ̀tì kankan nínú ayé mi àti yín kán bá ní wọ́n yọ sọ́sídì kúrò nínú epo ó yẹ kí lọ́kàn tàwa mẹ̀kúnnù ó yẹ ká máa repo ní 200 naira 300 naira 150 ni kò rí bẹ́ẹ̀ highest money la fi ń repo òkò ìbànújẹ́ àkọ́kọ́. Òkò ìbànújẹ́ ẹlẹ́kejì nígbà tó wá yọ sọ́sídì tí mẹ̀kúnnù òrówó repo sí tiger generator tá a fi ń pàrònú rẹ́ tá a fi ń repo 2 litre 3 litre tá a fi ń repo síbẹ̀ tá a fi ń repo sínú kí lórúkọ ẹ̀ tá a fi ń repo 3 litre 2 litre sínú generator wa àwa mẹ̀kúnnù àtúrí owó yẹn yọ láti ra epo ta ló fẹ́ repo 2 litre 2,000 naira. Mẹ̀kúnnù wo ló fẹ́ kó 5,000 lọ́ra just 5 litres 5,000 5 litres mẹ̀kúnnù wo ló lè dánwó ẹ̀wò kò sí o. Hello tiger là ń lò àtúrí owó ra just common 5 litres tàbí depo sínú ẹ̀. Òkò ìbànújẹ́ tó kọ́kọ́ jù sí Nàìjíríà nìyẹn. Ó dé ìgbà tó wá jòkó ìbànújẹ́ sí Nàìjíríà táwa ń ra epo ní highest money wa 1,000 naira. Kó wá ní iná ni mo fẹ́ ṣe o kékeré bú wa ṣe ná ṣé mọ̀ pé ní tí òrówó repo tí ò rí 5,000 láti ra 5 litres yóò rí iná tàn yóò rí ògiri iṣẹ́ lè kánná yóò tàn ná tó bá fẹ́ lọ́ta yóò lọ́ta tó bá fẹ́ ṣe anything pẹ̀lú iná yóò rí lórí àwọn òṣìṣẹ́ inú epo náà ni wọ́n ti yọwọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ gbogbo àwọn tó nílé iṣẹ́ ara epo náà ni wọ́n á ṣi mọ́ torí pé owó tó fi repo láti produce ní kinní yẹn wọ́n á ṣi mọ́ kó tó kà á jáde. Ìjẹ́ tó bá yẹ pé iná ni wọ́n tàn wọ́n ò ní ṣi mọ́ tó bá tẹ̀ máa ṣi mọ́ ìwọ bá a little bit owó náà máa ṣi mọ́. Hello ó wá gbé owó epo lọlẹ̀ wọ́n ń ro epo ní highest money Nàìjíríà. Iná wá dà káṣẹ́gìrì lè Canada àárọ̀ ògìrìṣẹ́ lè kánná ibo la ti fẹ́ rí ná. Ilé ìwòsàn kò sílé kò síná inú ilé kò síná ọ̀nà kò síná àwọn tó tún ra ọ̀kadà ìmíì ayẹ́pọ̀ṣẹ́dì ni wọ́n fi ra ọ̀kadà wọn sogúndogóòjì mọ̀ túmọ̀ ẹ̀ ìmíì owó gbọ́múlé láńtà ni wọ́n fi ra náà fi ra máṣíìnì wọn. Nígbà tó ẹni tó ra sogúndogóòjì tó gba máṣíìnì sogúndogóòjì àbí tó lọ gbowó gbọ́múlé láńtà tó fi ra jẹnẹrétọ̀ tó fi ra máṣíìnì tó wá repo 5,000 sínú táǹkì ẹ̀ iṣẹ́ wo ló fẹ́ ṣe? Mò ń bẹ̀rẹ̀ ní o iṣẹ́ wo ló fẹ́ ṣe tó ti fẹ́ rí owó gbọ́múlé láńtà yọ? Iṣẹ́ wo ló fẹ́ ṣe tó ti fẹ́ rí owó tó máa fi jẹun yọ? Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Mò ń bẹ̀rẹ̀ ní o. David tatu wá rẹ́wọ́ repo sí jẹnẹrétọ̀ nínú ilé. Òkò ìbànújẹ́ ni Tinubu sọ sí Nàìjíríà. Ìgbà tó ní ẹ̀sùn òkò ìbànújẹ́ sí Nàìjíríà kó wá jẹ́ pé iná tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀ ní Tinubu face kó wá kọ́kọ́ ṣe iná sí Nàìjíríà náà. Gbogbo campaign after election títí dátidàti
títì rédèrèdè tó ń ṣe yìí á máa ṣe kódà kò sẹ́ni tí ó gbọ́ ohun tó ń ṣe kò sẹ́ni tó máa mọ̀ ẹ kò gbọ́ ni wọ́n mà ti la títì látẹ̀kọ́ dé Calabar irọ́ ni o ìgbà wo ni wọ́n ṣe wọ́n ṣe wọ́n ti ṣe ti gba Tinubu ló ṣe irọ́ ni o àwọn náà gbàbẹ̀ kọjá tiẹ̀ lọ́wọ́ bóyá ká gbàbẹ̀ kọjá ní tabadẹ̀ ń bọ̀ kárẹ̀ gàdání káwá fi ṣèbẹ̀ á gbàbẹ̀ kọjá kò yẹ kí ará ìlú mọ̀ pé Tinubu ń ṣe títì ebi ń pa ará ìlú Tinubu ń polówó ọṣẹ ebi ń pa ará ìlú Tinubu ní ẹ wá ránṣẹ́ ẹ wá ra pépà bó ṣe rí gẹ́lẹ́nu tó bá jẹ́ pé iná lásán wà ní bàbá mọ̀mọ́ ẹ tanná nínú ilé yín ẹ fi máa wá ń tẹ máa jẹ tó bá jẹ́ pé iná wà ní tí Tinubu bá ń ṣe títì lẹ́ni kódà kò sẹ́ni tó máa mọ̀ tó bá ní kí ni Tinubu ṣe ẹ̀yin lẹ ìnira ló jẹ́ ká mọ̀ pé Tinubu ń ṣe títì ṣé títì ló kàn ni ẹ̀mí àwọn èèyàn sọnù lójoojúmọ́ láì rí ná ṣé títì ló kàn ni mílíọ̀nù ẹ̀mí sọnù lójoojúmọ́ láì kìí ṣe pé kí ni o tí iná bá wà ẹlòmíì ó lè lo iná láti fi tọ́jú ara ẹ̀ kò sí ná ẹ lọ wo gbogbo hospital gbogbo wọn wà nílé bí mo ṣe láti ẹ̀ gbogbo nurse doctor tí wọ́n ń dẹ̀mí èèyàn là àwọn nurse doctor tí wọ́n ń dẹ̀mí èèyàn là ilé ni gbogbo wọn wà tí gbogbo wọn ti ń ta yín ẹ̀mí àwọn èèyàn dẹ̀ ń sọnù lójoojúmọ́ ilé ni gbogbo wọn wà Tinubu dẹ̀ ń ṣe títì ebi ń para ìlú Tinubu polówó ọṣẹ ẹ wá ránṣẹ́ o ṣé ká ra ọṣẹ ká bu ọṣẹ gẹni ebi ń para ìlú Tinubu polówó pépà ṣé ká ra pépà ká rún pépà gẹni òun ni mo fi sọ pé bàbá jóná wọn béèrè rùgbọ̀n ní gbogbo iṣẹ́ játidàtí ló fi dà pé tá a bá wá ń sọ̀rọ̀ ẹ̀ tá a bá ń sọ ń tó kan ará ìlú tó kan mẹ̀kúnnù tó kun nílé tí Tinubu bá ṣe náà ẹ farabalẹ̀ sẹ́yìn má sọ̀rọ̀ wọn máa dáká ìsìn tí Tinubu bá ṣe iná sí Nàìjíríà ó kan ará ìlú ó kan mẹ̀kúnnù ó kan olówó tó bá wá wù ó lè wé pé mi ò fẹ́ lọ náà jọba ó wù ẹ́ tó lọ náà jọba ni tí Tinubu bá ṣe iná sí Nàìjíríà tí iná bá wà ní gbogbo Nàìjíríà ọdún kẹta nìyí tí Tinubu lò lọ ká ti máa celebrate pé ó ti pọ́dún kan péré tá a ti bẹ̀rẹ̀ sí lo náà tí náà ò ṣẹ́jú ní Nàìjíríà èmi tí mo wà bí màá wà bí màá máa polówó Tinubu bí olójú kan ṣènáwó ni torí pé wọn mọ̀ pé n tó lè ṣe ná iná ti mú ẹ̀mí lọ́wọ́ ó ti la ẹ̀mí èèyàn millions gbogbo ọmọ Nàìjíríà ló kọ́kọ́ là ó kọ́kọ́ máàkì ẹ̀mí èèyàn náà ó ṣe yẹn kódà kó má ṣe hospital kó má ṣe hospital ó kọ́kọ́ ṣe mẹ́kínná kọ́kọ́ wà ní Nàìjíríà náà torí pé tí iná bá wà orí èèyàn máa wú láti ṣe nǹkan tí iná tí ò sí ní Nàìjíríà ló pa ògo àwọn ọmọ Nàìjíríà iná tí ò sí ní Nàìjíríà ló sọ ọmọ Nàìjíríà dẹni tí ò rí ògo lò tí iná bá wà ní Nàìjíríà gbogbo wa la ní ọpọlọ tọpọlọ wa ń ṣiṣẹ́ yékéyéké a máa rí nǹkan méjì mẹ́ta tá a máa jókòó tá a máa sọ lódìdí iná tí ò sí ní Nàìjíríà ló pa ọpọlọ wa ló sọ wá dẹni tí ò mọ̀ ṣe bẹ́ẹ̀ ni mo sọ gbogbo àwọn ọlọ́kadà tó ń gun ọ̀kadà yìí wọ́n rí ẹni tó yẹ pé orí wọn pé wọ́n rí ẹni tó rí wọn pé ju orí tèmi lọ tó jẹ́ pé ó mọ̀ nǹkan méjì mẹ́ta tó lè fi iná ṣe tí iná bá wà ẹ̀mí àwọn èèyàn ò ní sọnù lójijì tí iná bá wà kò ní síkú òjijì tí iná bá wà kò sẹ́ni tó máa kúkú oró nǹkan tó rọ̀ mọ́ ná ń tó pọ̀ ju tí Tinubu bá ṣe náà tó bá ní òun ṣe nǹkan míì mọ́ ní Nàìjíríà àwa máa ní Tinubu máa jọba lọ for life ni irú ẹni tá à ń fẹ́ ní life president ẹni tó èmi tún tẹnu mọ́ any president tó bá débẹ̀ lẹ́ni tó bá ṣe náà ó dọjọ́ tó bá kú kó tó kúrò bẹ́ẹ̀ ni any president tó bá lè ṣe náà tá a celebrate ní Nàìjíríà yìí pé ọdún kan rèé tá a ti tan náà ó ti dàbí ìlú òyìnbó life president tá a máa kọ́kọ́ ní Nàìjíríà nìyẹn kò sẹ́ni tí ó yọ kúrò bẹ́ẹ̀ torí pé kò sẹ́ni tí ò ní gbádùn ìrọ̀rùn máa dé ìfọ̀kànbalẹ̀ máa dé ẹ̀mí máa dé ìgbádùn máa dé iṣẹ́ máa pọ̀ ọpọlọ wọn máa ṣiṣẹ́ kí ló jẹ́ kí àwọn ọmọ ìlú òyìnbó kí ló jẹ́ kí ọpọlọ wọn ṣiṣẹ́ ọpọlọ tó ọmọ ìlú òyìnbó ní náà lọmọ Nàìjíríà ní the same thing ni
ṣùgbọ́n wọ́n rí ná ọmọ wà nù lẹ́sìn mò ń sọ̀rọ̀ ń bí ó rí ná láti máa fi ṣe nǹkan orí kọ̀ǹpútà ló wà ó ń tẹ kọ̀ǹpútà ó fi ń ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe bóyá ó fẹ́ play game ni ó rí ná bóyá ó fẹ́ wo nǹkan kan ni ó rí ná bóyá ó fẹ́ ṣe homework ẹ̀ ni ó fi iná ṣe homework ẹ̀ báwo lórí ọmọ òṣèlú máa ṣiṣẹ́ bí aago iná ni iná ló sọ ọmọ nàìjíríà bẹni tí ò mọ̀ ṣe iná ló sọ wá di èrò ẹ̀yìn iná ló jẹ́ kí nàìjíríà ló jẹ́ kí ọrọ̀ ajé nàìjíríà ló jẹ́ kó mẹ́hẹ ìlú tí ò bá sí ná ìlú ahéré ni ìlú tí ò bá ti sí ná ìlú yẹpẹrẹ ni kọ́ńtìrì tí ò bá ti celebrate ná tí a mọ̀ níná pé iná wà 24 hours o ìlú kọ́ńtìrì yẹpẹrẹ kọ́ńtìrì rédèrèdè ni kọ́ńtìrì játijàti ni ẹni tá a lè sọ pé ó máa ṣe ìjọba ní nàìjíríà tó máa jẹ́ the best president òun náà ni tó bá gbéná jáde Tinubu sọ àmọ́ kò rí ṣe torí ọmọ ẹ̀kọ́ tó bá ṣe ó ṣe ń ṣe àmọ̀dí o ó ṣe ń ṣe kó máa wò pé bóyá ẹlòmíì ní bóyá kò ní rówó ná irọ́ ni project ni ẹni tó wà ní ṣáàjì owó nàìjíríà lẹ́yìn Tinubu lè control ẹ̀ ẹni tó wà ní ṣáàjì World Bank nàìjíríà lẹ́yìn Tinubu lè control ẹ̀ so I don't know tẹ́lẹ̀ bí sọ pé torí owó ló fi lọ ṣe títì tó bá ṣe ná ẹ̀ máa dúró owó tó máa generate náà ni ìgbà tí ò ṣe nǹkan kan ṣé kò generate owó ni ìgbà tí ò ṣe anything ní ìsìn ṣé kò generate owó ni ṣé owó tó ń generate ṣòwò títì ni mo béèrè ṣòwò títì ni owó tó gbà lọ́wọ́ Emefiele kò tí ì ná tán sórí títì yẹn lásán owó tí Tinubu gbà lọ́wọ́ Emefiele just one person kò tí ì ná sórí Coastal Road yẹn ẹ jẹ́ ká wá béèrè pé níbo lówó sọ́sídì ìdìbò bá wà níbo lówó sọ́sídì ìdìbò bá wà ẹ tún wá wo táàsì tó tún gbélé lórí àwa mẹ̀kúnnù nísìn lórí àwọn ọmọ aláìní lẹ́yìn tí pé n tó dá iléeṣẹ́ fún wa tí Tinubu bá ṣe ná mo èmi lè sọ pé ó ti ṣí ṣọ́ọ̀bù fún yín yes ara ṣọ́ọ̀bù náà ni torí pé tó bá ní tí ló bá wà o lè wo pé jẹ́ ń wówó kí lọ fi ra freezer kí máa ta pure water jẹ́ ń wówó kí iná ti wà ní ìsìn jẹ́ ń ra freezer máa máa ta minerals bẹ́ẹ̀ ni pé ó ṣiṣẹ́ ó pèsè iṣẹ́ fún yàn ló ṣe rí tí iná bá wà tẹ́lẹ̀ a máa fi iná ránṣọ kò ní máa lo ẹsẹ̀ romi kéré wà a máa lo machine oníná a máa ránṣọ lọ ní tí iná bá wà hairdresser a máa ṣiṣẹ́ lọ ní no stop bẹ́ẹ̀ ni pé èèyàn ṣí business fún yàn ló ṣe rí bẹ́ẹ̀ ni pé mo ṣí business gbogbo ọmọ nàìjíríà ni tí Tinubu bá ṣe náà èmi ò mọ̀ ṣé títì tó ń ṣe kí ni impact tó ń wá sínú ayé tèmi nothing títì tí Tinubu ṣe kò mú impact kò mú ìlọsíwájú kò mú nǹkan kan wá campaign after election ni títì tó ń ṣe yẹn campaign after election òun ni so kò ní mínì kò nítumọ̀ rubbish ni kò ní mínì kò nítumọ̀ rubbish òun ni gbogbo tó ṣe bó ṣe rí nìyẹn tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ sí lórí à ń gbọ́ yín. Queen. Yes, sir. Question mo fẹ́ béèrè lọ́wọ́ bọ̀dá mi ni pé ẹjọ́ máa jẹ́ sáré sọ̀rọ̀. Question mo fẹ́ béèrè lọ́wọ́ bọ̀dá mi ni pé ṣé Coastal tí Tinubu ń ṣé kò ní fẹ́ pa Òsèmẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ bí Lagos Ìbàdàn ṣe fẹ́ pa Joshua? Torí Lagos Ìbàdàn tá ṣe tán ò rí ṣe tán tó fẹ́ pa Joshua tó pa àwọn ọ̀rẹ́ méjèèjì ṣóun náà ló fẹ́ lọ dáwọ́lé lórí Coastal kó lọ pa Òsèmẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. You see, Nigerians are very selfish. Black people are very, when they think about, even when they think about heaven, they think about themselves. When they think about good things, they think about themselves. Electricity is the main thing. Any president tó bá fẹ́ wo rẹ́kọ̀dù tí Awólọ́wọ̀ free education, IBB Third Mainland Bridge, Obasanjo Telecom, project mẹ́ta yẹn are the greatest project in Nigeria till date. The only person tó lè wọ level yẹn
project mẹ́ta yẹn ni president tó bá ṣe iná. President tó bá ṣe iná, I bet you me kò sí ètò kan ọmọ Nàìjíríà, bóyá ọmọ Ìgbò àbọmọ Yorùbá o àbí Fúlàní o àbí Haúsá ni president o, tó bá máa wà bẹ́ẹ̀ títí láéláé kò sí ètò kan anybody. Ó kọ bọ́jẹ́tì, ó ka bọ́jẹ́tì, kò ka bọ́jẹ́tì o, tó bá ti lè ṣe iná táwọn èèyàn rí ná tó dẹ̀ ń sanwó ná, gbogbo yẹ bọ́ yìí sọ kì í ṣe pé wọ́n gbé iná 10,000 naira wá kàn fi gba 20,000 naira ó di o. Constant iná, gbogbo story, gbogbo English, gbogbo coastal, gbogbo rubbish yẹn àwọn èèyàn máa ṣe fúnra wọn. Owó, ẹ jẹ́ kí n sọ àṣírí coastal fún yín. Coastal yẹn wọ́n lọ fi blọọkù lórí ìtẹ́gbọ́n yìí parọ́ pé ọlọ́nṣí pọ́ọ̀tì kan irọ́ ni. Wọ́n lọ fi títì yẹn blọọkù kìíní ni pọ́ọ̀tù. Owó tó yẹ ká ná. Ẹ wo Second Niger Bridge. Nígbà tó ń pariwo pé kán díìgì Second Niger Bridge kí ṣíìpù máa wọlé láti Àpápá wọ Port Harcourt wọ Delta lọ sí Onitsha. Kí ni Buhari ṣe? Buhari lọ kan Second Niger Bridge so that ṣíìpù nílé kọjá. Ẹ mọ̀ pé ṣíìpù nílé gba ara bridge kọjá. Wọ́n lọ fi blọ́ọ̀mọ̀ lọ fi ṣèkà fáwọn ará bí yẹn tó bá yẹ máa pariwo pé wọ́n láwọn fẹ́ lọ. Ọ̀gbẹ́ni mà ní rọ́ lẹ́nu nítorí Ọlọ́run. Ṣé kò sí Second Niger Bridge ni? Second Niger Bridge wà náà. Wọ́n lọ blọ́ọ̀kì ẹni kàkà kó fi dredge. Owó tí bàbá kínní owó tí ẹ kàn lọ fi dredge Second Niger Bridge dé Delta dé Port Harcourt wọ Ondo kí gbogbo ṣíìpù tó ń pariwo ní Àpápá yẹn kán lè máa rìn lọ Calabar, kán máa rìn lọ Onitsha. Owó yẹn náà lọ fi ń ṣe ṣẹ́rí tí ṣíìpù bá ń wọlé. Ship tó bá ń wọlé tó bá ń lọ irú àwọn gbogbo ship tó lọ ń dúró sí Àpápá wharf yẹn àti Tinker Island tó bá ń wọnú lọ Delta, tó ń wọnú lọ Onitsha, tó ń wọnú lọ Calabar, àwọn Ìgbò wọn ò ní máa rọra wọn wá sèkó mọ́. Wọ́n máa dúró sílé wọn tó rọ́mọ̀ pọ̀ ọjà wọn máa wá bá wọn lé wọn. Èkó máa fúyẹ́. Orí àwọn ọmọ Yorùbá máa pé because tí nídìí bá ti wà ọrọ̀ ajé táwọn Ìgbò ń ṣe lénìí. Bàbá ẹ bá wa rádọ̀ wọ́n rò bóyá àwọn làwọn ṣe. Àwa Yorùbá gangan la lọ́rọ̀ ajé lọ́wọ́. A ṣe ọrọ̀ ajé láti torí ìkan dé Delta dé Ẹdó. Bàbá on point ẹ random so ẹ tún sọ̀rọ̀ sí. Ẹ random. Okay, a ṣe ọrọ̀ ajé dé Ẹdó dé Togo dé Benin, ọmọ alájẹ ni wá. A gbé ọrọ̀ ajé wa lọ sí Brazil, Haiti, Trinidad and Tobago, Cuba. So kán fúyẹ́ kí Èkó fúyẹ́, kí ṣípì máa lọ Onitsha kó máa lọ Warri. Dredging nǹkan tó rí ẹ̀kọ́ náwó sí nìyẹn. Kì í ṣe róòdù tó máa pa ọ̀rẹ́ àwọn Òsímẹ̀ lọ́la. Tinubu ṣe róòdù yẹn ni láti gbé géètì síbẹ̀ láti máa fi gbowó tíkẹ́ẹ̀tì. Ẹ jọ títì tí ọ̀rẹ́ Òsímẹ̀ ti kú kì í ṣe Lagos Ìbàdàn. Tó sì kò jìnnà sí airport. Lagos Ìbàdàn ni. Kì í ṣe Lagos Ìbàdàn ló ti bá ti bẹ̀rẹ̀. Wọn ò tí ì ṣe yẹn tán, ìyẹn sì ń pààyàn lọ́wọ́ tó lọ ṣe pósítà. Mọ́tò tán pa wọ́n ti parí Ìbàdàn. Wọ́n ti parí
ní Lagos Ìbàdàn. a ti parí ẹ̀. Ẹgbẹ́ mọ́tò àwa ti gbé mọ́tò. Ṣé traffic light bàbá ṣé traffic light wà ń bẹ̀. Ṣé street light la fẹ́ fi rìn lọ́nà ni? Kábíyèsí Ó ti parí títì láti Èkó sí Ìbàdàn. títì tó ti ṣe títì ẹni kò ní di street light níbẹ̀. traffic light At least traffic light ńkọ́. at least wọ́n ti parí títì. Láti ìgbà tẹ́mi ti gbọ́njú kò láti ìgbà tẹ́mi ti gbọ́njú kò mi ò bá street light ní Lagos Ìbàdàn. àpò ṣé kò wá yẹ kẹ́ ẹ máa bá ṣé kò wá yẹ kẹ́ ẹ bá. Tinubu bá ṣe ná. ṣé ìkan burúkú ni tẹ́ ẹ bá wá bá. Èmi ò ní kó má fi sí. Èmi ò ní kó má fi sí ẹ má get mi wrong. Èmi ò ní kó má fi sí. Kò sí street light, kò sí traffic light. Ẹ máa máa enable abnormality. Ṣé kò yẹ kó fi sí? It's not a for safety. Èmi ò ní kó má fi sí for safety. Traffic light ńkọ́. Traffic light ńkọ́. Ṣé wọ́n ti parí nìyẹn? Títì. Ẹ ṣe sùúrù. Nípa títì. Jẹ́ kí Tinubu lọ ṣe iná, kó fi coastal lẹ̀ kó lọ ṣe iná. ṣé road sign wà ń bẹ̀. Coastal lẹ̀. Conclusion mi. Àwa ní place. ẹ ló mi sábọ̀ fún ṣé road sign wà ń bẹ̀ road sign. Ẹ jẹ́ kí n conclude bọ̀dá, ẹ jẹ́ n conclude ẹ jọ̀ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àǹtí mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Queen, kí Tinubu fi coastal lẹ̀ kó lọ ṣe iná. Kó fi coastal lẹ̀ kó lọ ṣe iná. Tó bá ṣe iná fọ́dún kan. ta celebrate ní gbogbo Nàìjíríà. Nàìjíríà Lẹ́kọ̀ọ́ tó bá fọ́dún kan. fún gbogbo Nàìjíríà. Tọ́ ọ̀bà mìíràn lọ, I bet you in that year alone, it is possible that Tinubu will create 20 million millionaires. owó táàrí kì í ṣe owó kékeré. I don't know. 20 million human beings will become millionaires in a year. àwọn ó ṣí ṣọ́ọ̀bù fún wa nìyẹn. bàbá èmi tí mo wà ń bí gan màmá lọlé. kí ni mò ń ṣe nílùú òyìnbó ńgbà tí náà bá ti wà ní Nàìjíríà. Kí là ń ṣe lóyìnbó? kí ni mò ń ṣe ní Nàìjíríà kí ni mò ń jòkó ṣe nílùú òyìnbó. ṣé iná kọ́ ni mo jòkó tì ní. ṣé ó ní tí mo jòkó tì ní. iná ni mo jòkó tì ń bí. torí security ti wà fún mi nìyẹn. yes security ti wà fún mi. ibi tí bá gbé àyè ti gbà fún mi láti lo bóyá kí mo lè lo kámẹ́rà 10 mo lè so kámẹ́rà mọ́ dí mi kí n fà á débi tí ní police station wà tí ó rìn gìgẹrẹrẹrẹ nínú police station ṣebí iná ni ó jẹ. Madam Host Ọ̀gbẹ́ni ti sọ̀rọ̀ ẹ jẹ́ kí mi náà fi sí. Ṣé rí Lagos Ìbàdàn Ọlọ́run bá jẹ́ kán finá sí. Ẹ jẹ́ kán bá wa finá Ọlọ́run á jẹ́ kán finá sí. Ṣùgbọ́n nípa ti títì yẹn wọ́n ti parí. Bọ̀dé ibi tí Joshua tó ti lásìdẹ̀ǹt. Bàbá ẹ dákẹ́ títì ò parí kankan iṣẹ́ pọ̀ níbi títì yẹn tán tí ṣe. Ok kò parí ó kuná. Ṣọ́tán kò parí ó kuná. Ṣùgbọ́n ẹ ṣe nígbà mo ti wà secondary school ṣé àti ìtò parí ẹ̀. Lẹ́yìn tó ti Ìbàdàn first road yẹn. Jẹ́ ìdíjà láti Lagos Ìbàdàn lọ́wọ́ yẹn. That was 1980. Wọ́n sì parí òun nìkan yìí ṣáá náà ṣe náà náwó lé lórí. Ẹjọ́ máa ẹjọ́ ilé nǹkan. nípa gbogbo british nípa gbogbo link. Bàbá ẹ má sọ̀rọ̀ yí padà. Bàbá ọ̀tọ̀ pé ẹ má sọ̀rọ̀ on point ẹ má sọ̀rọ̀ yí padà. Ẹjọ́ máa ẹjọ́ 30 seconds ẹjọ́ 30 seconds. Ẹjọ́ 30 seconds. Ẹjọ́ 30 seconds. Mo mọ ẹjọ́ ẹ ní sùúrù 30 seconds. Queen ẹjọ́ ṣe ríru Lagos Ìbàdàn expressway yẹn in a working country ó yẹ kán máa ṣe rail line náà gbúdọ̀ tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́ kò ní jìnnà sí rail line bọ́n ṣe yọ láti bẹ́gà bẹ́ẹ̀ yẹn wọ́n ti máa yọ rail line náà bọ́n ṣe ń ṣe ọ̀yọ́ yẹn lọ rail line náà máa jáde ti lẹ́gbẹ̀ẹ́ rail line yẹn náà máa lọ sọ́nà Ìbàdàn lápá ọ̀tún àti lápá òsì. ilé kan ń pè ní kí lorúkọ ta máa ń pè ní kíní ní bíbá yìí kí la máa ń pè ní bí netro ta máa ń pè ní kíní bí láti ẹ̀yẹ ìwọ tó bá wù ó lè wọ ìyẹn tó bá wù ó lè má wọ bí reluwé náà ló ṣe rí kì í ṣe reluwé ṣá. metro àti tram. Tram. God bless you. Tram làwa ń pè ní bí tram kí tram kò tó máa lọ kó wà lápá bí tram tó bò kó máa wà lápá bí tram. ẹjọ́ sáà lè sọ̀rọ̀.
à ń gbọ́ yín. ẹ jẹ́ kí n dá mọ̀ ọ́n. a ti ní light rail láti Èkó dé Ìbàdàn wọ́n ti parí ẹ̀ ayé Buhari pàápàá náà ti parí ẹ̀ tá a ti ń wọ à ń wọ train yẹn ní 1,000 sí 1,500 báyìí láàárọ̀ tó bá ti wọ̀ ó lọ Ìbàdàn. láti bo láti Èkó sí Ìbàdàn. yẹ lágbára Ọlọ́run light rail ti wà ó dẹ̀ fast gan ti gbà lóde ni ibi tó gbà rèé ó gba Òṣòdì ó gba Lágbàdo ó gbọ̀nà Abẹ́òkúta ó lọ sí Ìbàdàn tí bá purọ́ ẹ lọ sórí Google yín YouTube máa ṣe gbogbo ẹ̀ bọ́tí eléyìí tán ló máa gba eléyìí tán fẹ́ jẹ́ kó gba ibi tí bàbá yẹn mention wọ́n fẹ́ jẹ́ kó gbọ̀nà Ìjẹ̀bú Òde lọ sí South East light rail tó fẹ́ ṣe ó máa gba Èkó ó máa wá gbọ̀nà Ṣàgámù lọ sí South East wọ́n ti níyẹn bọ̀ tí wọ́n ti fund ẹ̀ wọ́n ti gba loan wọ́n máa fi fund ẹ̀ ó pẹ̀lú lára àwọn tí wọ́n gba lóòrùn náà ni. top plan. lónìí náà ní. Gbogbo ìgbésẹ̀ náà ti yáwó ńkọ́ kí náà fi ṣe. So that ọ̀nà gbèsè. Ọyàn wa máa mú alẹ́ ọkọ̀ kan ọjà sọ gbèsè tí a lè gbèsè kàn jẹ káàkiri gbèsè. Kí ló dé sáà gbèsè sí wa ni? second ẹ bá ní gbólé yóò ó yẹ kéèyàn máa rìn lẹ́sẹ̀ ọ̀nà náà wọ́n ní Ìbàdàn yẹ kí máa fi ló dé gan. ìjọba náà sọ gbèsè yẹni second Naija. ìjọba ò sọ gbèsè ìjọba ti gbé gbèsè sí wa lórí báyìí ó ní ká máa bá òun sán lọ ní o. ó ní káàsì tó ní ká máa san o owó ti jọba lọ yá owó ti gbowó lórí ká máa bá òun sán díẹ̀ díẹ̀ owó gbọ́mílé láti àti ìjọba lọ yá ó ní ká máa bá òun sán díẹ̀ díẹ̀. Àbí kọ́nà ọ̀sán àná wà nígbà tó tún gbèsè san báyìí lórí wa ní àtó tí ń yọ wọn fowó àbúsá àbúrà lè owó táwọn fi ń gbádùn orí làwọn ní wọn ti ń yọ àwọn ìjọba yẹn. Very second Naija mention lẹ́ẹ̀kan second Naija sáré round up ọ̀rọ̀ mi second Naija bridge tó mention lẹ́ẹ̀kan ìjọba Jonathan ni wọ́n ti kọ́ bẹ̀bẹ̀ kó máa bá wọn ṣe àwọn Ìgbò tí ń sunkún èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí mo ti fẹ́ sun orí bridge yẹn pé àwa ló dọ̀ fún ẹ̀mẹ́ta. Ẹ̀yin náà sunkún. Pé kán ṣe second Naija bridge àti ẹkún lọ́pọ̀ lójú wọn. Ẹ ti bá ń sunkún omi ẹkún lọ́pọ̀ lójú. Ẹ ṣe sùúrù. But Buhari government ló wá ṣe second Naija bridge. Buhari government. Bàbá Àbọ̀sún paṣẹ́gè ẹ̀ ń paṣẹ́gè rán ẹ̀dún náà ọmọ Yíbò sunkún pé kí ni. Ìrọ́pọ̀ ẹ má dànù ọmọ Yíbò máa sunkún. Láì ṣe débi pàmì ẹ bèrè ìdí ṣẹ́rí gbogbo ilẹ̀ Ìgbò ọ̀nà kọ́ṣọ́ ló wọ ọbẹ̀ òun ni Naija bridge ọ̀nà kọ́ṣọ́ ló tí bíríìjì yẹn ẹ ṣe sùúrù ẹyin tẹ́ wà ń lo ìgbẹ́ ẹ mọ Nàìjíríà jù wá lọ bíríìjì yẹn ti ṣe Ìgbò ṣe lára Nàìjíríà. Ẹ wá ní wọ́n sunkún pé kí nìyẹn. Omi ẹkún pọ̀ lójú wọn ní jere. Wọ́n ò sunkún ọ̀rẹ́ ní bàbá ìta ọ̀pọ̀lọpọ̀ Yíbò tí sunkún yìí pé kí ni. Ẹ béèrè pé wọ́n ti pé ṣé wọ́n agitate second Naija bridge for very long time. Ẹ confirm wọn. Ẹ tí wọ́n dọ̀ tí ó bá yẹ pé tí ó yẹ kó sunkún tó ṣe é ni. Ẹ̀tọ́ ìjọba ni láti ṣe èwo lẹ́kún bẹ̀. Tẹ́lẹ̀ ìṣẹ́kún ló kù. Nǹkan tí mo mẹ́rin ni wípé wọ́n ti jọ ìjọba lọ́rùn pé kó bá wọn ṣe. Ẹ̀tọ́ ìjọba ni láti ṣe kéde kó wọ́n sunkún. Ẹ̀tọ́ ìjọba ni dandan ni kí ìjọba ṣe. Ok, ẹ má bínú wọn sùn. Yíbò tiẹ̀ wá sí sunkún Yíbò. Àwọn ní ẹ̀dá ló Jerry bridge yẹn ẹ bá ń travel ẹ bá rẹni tó bá ń lọ sílẹ̀ Ìgbò tó bá ń travel títì yẹn máa ń block ní gbogbo ìgbà Naija bridge máa ń block ọ̀ǹtì tán ṣèkejì yẹn gbogbo ìgbà ló máa ń block. Àwọn náà ní good road. Ṣùgbọ́n ti dredging tí bàbá yẹn sọ dredging port ẹni mélòó náà máa ṣe bísíǹsì mẹ́fà ní káwọn náà ṣe dredging port tó bá rọrùn omi odò tó ń ṣàn ẹ fẹ́ gbé ọkọ̀ ojú omi bọ̀ àwọn tó dẹ̀ jẹ́ ọ̀jọ̀gbọ́n tó ń sọ fún wa Nàìjíríà sí
wọ́n ní ọkọ̀ ojú omi tó bá tóbi ó lórúkọ tó ń pa àwọn ọkọ̀ ojú omi yẹn láti ìlú òyìnbó lọ́dọ̀ yìí náà wọ́n ní wọn ò lè bẹ́ẹ̀dì sínú Apapa Wharf nítorí ẹ̀ wọ́n ṣe ń ṣe àwọn deep sea wọ́n ṣe ń tì wọ́n láwọn ọkọ̀ ojú omi kan wọn ò lè bẹ́ẹ̀dì sí irú port wa yẹn ká máa nírú omi tó jẹ́ pọ̀ gbàrá odò kékeré ló ń gbàbẹ̀ ní Niger. Kì í ṣe dandan kó jẹ́ big ship kì í ṣe dandan àwọn minor ship kan wà tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ tóbi jù tọ́lẹ̀ máa gbẹ́rù wọlé. Kò sí ọkọ̀ ojú omi tí ò lè wọ Apapa Wharf irọ́ ni wọ́n pa fún yẹn. Ẹgbọ́n tó wá sọ ẹ̀. Wọ́n gbé amára ní wa ẹ̀. Wọ́n gbé amára ní. Mr. Bosun kò sí ọkọ̀ ojú omi láyé tí wọ́n ti ṣe tó lè kọjá ẹ̀. Wọ́n dá lóhùn wá irọ́ pọ̀ fún wọn. Ẹ̀gbọ́n náà ṣàlọ́ kẹ́ wọ́n ní wọ́n mi ò blame wọn parọ́ o ṣàlọ́ kẹ́ wọ́n ní wọ́n ní ni wọ́n sọ pé àwọn kọ̀ fún. Bẹ́ẹ̀ni àwọn tá a sọ fún wọn náà lèmi náà ń sọ pé wọ́n ń gbé wọn mọ́ra ni. Àwọn tá a sọ náà ni. Ẹni tó sọ pé irọ́ ló pa fún yín. Bẹ́ẹ̀ni àwọn tó sọ fún wọn náà lèmi náà ń sọ àwọn yẹn kàn gbé wọn mọ́ra ni wà. Ẹ bá lọ sórí channel tí ṣìpù máa ń kó wá kọ̀ǹténà. Omi òkun máa ní omi òkun. Ẹ má da alágbádúró ni. Ẹ mọ̀ pé etí lẹ́yìn lónìí ẹ bá lọ sábùjá ń sìn Àbújá ní airport wọn ẹ bá rí British cargo plane tó bá land sí Èkó àti Àbújá everyday ló máa ń wá ní cargo plane yẹn máa ń wá everyday tí British cargo plane yẹn bá land ẹ bá rí bó ṣe tóbi tó many airport Nàìjíríà ni ò lè land níbẹ̀ wọ́n máa sọ fún ẹ lórí kọ́mọ̀ kì í ṣe máa gbọ́ ẹbí kọ́mọ̀ kì í ṣe international plane. International airport. Kì í ṣe international airport. Domestic airport wà international airport wà. International airport. An international airport. We have domestic and international. No. We have international airport in Port Harcourt, in Enugu. Standard tó kọ lẹ́sẹ̀. Wọn kì í sábà lò àwọn yẹn lọ béèrè. Ìtí wọ́n lò jù ní Abuja àti Èkó always. Àwọn Hausa tó máa wọ plane l'Abuja ni ẹ lọ béèrè. They man travel out of the country. Lẹ́yìn náà bá rí plane yẹn, ẹ̀rù máa bà yín tẹ́ bá rí iye táyà tó ní. Tí mo sọ yìí. Ó lè land sí Abuja, ó dẹ̀ lè land sí Èkó. Ó lè land sáwọn ìlú Èkó. Mr. Bosun, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín bí n bá tiẹ̀ sọ̀rọ̀. Ṣé lè dá mi lóhùn? Tí n bá lágbára, tí n bá nímọ̀ débẹ̀ máa dá yín lóhùn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ilé o, mo kàn fẹ́ béèrè question yìí. I could remember then nígbà tí Tinubu wà ní governor of Lagos State. Ó náà fẹ́ ṣe power plant sí Lagos State. Èmi náà rántí. Ó náà fẹ́ gba lóhùn yẹn. Then ó ní Ọbásanjọ́ ni ò jẹ́ kóun ṣe power plant yẹn sí Lagos State. Why can't he do that power plant now? That is now the president of Nigeria. God bless you. Ẹ jèrè àwọn ọmọ yìí. Ẹ bá mi tún question yẹn béèrè. When Tinubu was the governor of Lagos State, then àwọn ọ̀rọ̀ tó yẹ káwọn journalists máa bí ni he suggested that he want to build a power plant in Lagos State. But instead of Obasanjo refused him of building that power plant, then kò ṣe pikini ẹ sọ́kàn dìgbà tó di president kó wá ṣe fún Nàìjíríà. Even though ìbọdá jẹ́ Lagos State nìkan ló fẹ́ ṣe fún kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Lagos State. Why can't he do it? Tó jẹ́ pọ́ náà ló ń lọ ṣe. Human want for the resources. Resources tó máa fi satisfy. Ẹ lè expect the federal government ṣe gbogbo project tó wà ní ìwé ẹ̀tàn. Wọ́n lè rówó ṣe. Amẹ́ríkà ṣe lówó tó. Kò lè ṣe gbogbo project tó wà nínú ẹ̀. Don start abi. Bàbá mi resources sà. A ní resources. Ṣé mo ń kó bá lórí ẹgbẹ́ ẹgbẹ́ bí ṣe A ní resources many ẹ má dá lóhùn owó ń bẹ fún wa táàrí owó gidi owó tí ń dẹrù bolè wọn kàn gbà jìbì. Ẹ má dá àbí owó ń bẹ lọ́wọ́ wa. Resources wà lè ló tán ní million years síbí àlè ló. Ẹmọ tí wọ́n ní kí máa là ní kó sílẹ̀ 200 billion. Èyí tí wọ́n ń yà mí lẹ́nu ni pé bá a ṣe ló lọ́tọ́ àti wọ́n gbèsè fún gbèsè ni. Kí ló dé gan-an? Mr. Bosun 200 billion naira ni wọ́n ní kí máa là ní ló for fit báyìí. Níbo ni wọ́n kówó náà sí owó tó ń gbà lọ́wọ́ ẹ̀mí lọ́wọ́ kówó sí? Ṣé a máa kọ́ báyẹn mọ́ ẹ̀? Queen
Kún ìnáwó Màlàmí yẹn, ó máa ṣe iná. 200 billion naira. Àwọn owó téèyàn máa gbọ́, bí èèyàn bá gbọ́ 5 naira, àwọn ò lè fọ̀. Wọ́n pe owó mi lè tí ẹ̀ báyìí tó ọkọ̀ dákú lọ náà. Mo kí gbogbo lórí YouTube Facebook o, mo kí gbogbo wa o. Happy Sunday o, Dàdí Akínọlá ìwọ ló kí o rẹ̀. Happy Sunday, happy Sunday. Nestle, àwọn ló ń ṣe Milo ṣe nǹkan kan. They have their own power plant they are running. Òun náà fi run company wọn. Nígbà tí a company can stand up and own a power plant, why can't a state or a federal have power plant? Country. A whole country for that matter. Ordinary company. Òun náà fi run gbogbo machine wọn. Machine ẹ̀yọ̀ kan tó dẹ̀ run bẹ́ẹ̀. Capacity iná bóòtù iná tó ń gbé. Ọ̀yẹ́ ká sí lára world map mọ́. Ọ̀yẹ́ kan ti yọ wá kù lára world map. Ọ̀yẹ́ kan ti yọ wá kù. Ọ̀yẹ́ kan ti yọ wá kù lára world map àti Africa map gan. Ọ̀yẹ́ wọn ti yọ wá kù. Wọ́n ti yọ wá. Alómi throughout. Orílẹ̀-èdè la wà. Provide water, tó lè fi provide electricity fún wa. Ó ní o ṣe problem wa. Why can't they? Dájídà nìkan gan ó tó. Ọmọ ká. Ilé dé ẹni sálọ ní Mr. Bọ̀sùn táàgì títí ìṣá mo ti sọ fún yín kẹ́ gbàgbé. Àwọn kan tó ń jẹ́ kí ìlú dúró dáadáa nìyẹn. Nígbà jẹ́ pé bí wọ́n ti rówó nu. Wọn kó stand out. Títí tí a bá fi 10 billion sí wọ́n yà ní 400 kìíní kan billion làwọn fi ṣe àwọn olè fọ̀. Ọ̀gá o. Ṣé nǹkan tí mo kàn fẹ́ sọ ní ọ̀rọ̀ yìí ni pé àwọn tó wà ní Nàìjíríà, I don't know bóyá ń brainwash wọn ni o. Ọ̀ bóyá nǹkan kan wà ní òun. Àwa náà bẹ́ẹ̀ ni. Àwọn area kan wà tó jẹ́ pé mention in control. Ẹ bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa wọn báyìí, they will attack you. They will send up to attack you, which is not done. That is how they roll. When you speaking the truth, wọ́n máa set you up ni. Wọ́n máa set you up. They don't want the truth in that country. Yes. They just want people that will back them with their lies. That's it. Ẹ lọ sí Màjá yín rọ̀kan, ẹ lọ sí Lagos State ní gbogbo àwọn parasector yẹn. Tẹ́ ẹ̀ bá ti ń ṣe APC, ẹ lè ṣiṣẹ́ ń bẹ̀. Bọ́lá ti ṣiṣẹ́. Ẹgbẹ́ mu lẹ́gbẹ́ wọn. Wọ́n ti pọ̀ nǹkan mọ́ nǹkan fún wa. Ẹlẹ́fẹ̀ mọ tẹ̀lé APC báyìí. Gbogbo aṣọ tó máa kálẹ̀ yìí. They shouldn't discriminate because you are not in their party. Their party to employ you. They shouldn't do that. Kọ́tọ̀ bá ti sí lẹ́gbẹ́ wọn báyìí, minus ni, ò sẹ́gbẹ́ wa. Well, àwọn tí mo mọ̀ tó jẹ́ pé they come from the other party, they say either they resign or they join APC. Àwọn yóò dẹ̀ ní choice nítorí kọ́ ló fi jẹun. Láti ti wá wọnú ẹgbẹ́ yẹn lílé bá ti jà ọ̀bẹ̀lá APC ti dàbò. Unless they want to roll together. Yàyà Bello ní ìsìnkú for rẹ̀. Ẹ̀skísà, ṣẹ̀rí máa yẹn lẹ́ẹ̀kan. Máa yẹn ó sọ nǹkan kan lẹ́ẹ̀kan nígbà tí mo make submission. Mo ní diaspora ló ń fund economy Nàìjíríà. Of course. Ó wá bẹ́ wá sókè. Ó wá fẹ́ máa defend pé kíní kan owó epo kan owó gáàsì kan. Ibo ló wà. Wọ́n lọ calculate gbogbo owó tí gbọ́ àwọn tó wà lábúrò ní sẹ́ńtì wọ́n lọ calculate. Kẹ́rí ẹ lọ calculate each household ní Nàìjíríà. Tẹ́ bá mọye tó ń wọlé láti diaspora Nàìjíríà. Diaspora, I'm talking about everyday spending. I'm not even talking about the money that people will wait for at the end of the month before they see. I'm talking about everyday spending. We send it anytime. Mo wá lórí allegation tẹ́nìkan sọ lórí panel ni o. Mo fẹ́ ká set it right properly so that we can understand what we are. À ń sọ̀rọ̀ nípa power generation. Ẹnìkan wá mention Nestle Company of Nigeria. Yeah, it's not generator of now. Yes. To be fair, Nestle generate iná fúnra rẹ̀ lóòótọ́. And for 25 years. Ẹni sùúrù now. A lè fi nǹkan tí company tó máa generate fún commercial purpose fún company tó wà in a confined area. A lè fi rú odidi ìlú o.
Tell them what quantity one they generate no produce. Why can't government do the quantity that can generate for the country? Maybe our country can they have their own power plant. Don't you know? I'm not going they have their own power plant they use to build electricity for their people. Nobody is coming here to defend the government. But once we are passing information, let us pass it in the right manner. Nobody is coming here to disagree with what you have said. You are comparing two things. Okay. The first one, you said next is yes, they are generating with renewable energy, solar panel, nothing change. Solar panel, it's not so not let you know me. They are not using hydro. Yeah. They are not using hydro. Okay. Do your research properly. Don't you know they have what would I call it? Baba, if you want to use wind turbine to produce electricity in a country, if it even have designated area where you use it. It's something you we can research it. February 12, 2025. Next to Nigeria, ni wọ́n increase from 50% in country wọ́n fẹ́ kí renewable energy to jẹ́ solar panel to generate to company wọn, and they spent 1.8 billion. That is even a small amount. But is it the company that's supposed to be even generating power for itself? Baba mi, ẹni sùúrù. Nígbà tí ò sí ná. The first place, show you the company will go generating on. Check him mute. Better mute. We have different companies in that place that cannot generate such power by themselves. Mr. Olabode, Unilever to food up. Within tip to food up. Church Mileku, Dunlop ni. Church Mileku, Dunlop Lodi Church. Many companies near Agbara Industrial Estate to food up to Kusino. Yes, now Dunlop tires. That's why they can do. Dunlop tires, Lodi Church Mileku. So, only point, no fi log off. To any point, it will buttress it. I think, Emma Bino, you guys, I think the person that made the analogy about the company generating their own power, I think the reason why that person said it is because if a private organization can do that, how much more the government of a whole country? Are we trying to say that company here exactly real? Crunchy Queen. Crunchy Queen. Tinubu promise us he will do it then because you know the state government can do it. They don't know where I'm going. Malam Voice, please hold on. Malam Voice, please hold on. I beg you. Hold on, brother. I beg you. I know you and I, and like so many of us, we want a better Nigeria. But that analogy clearly tells us a straightforward message. If a private organization can generate their own power, boya water new, boya hydro new, for the fact that a private company can generate their own power supply, the big question is, what is the Nigerian government doing? Are we saying that the company is richer than Nigeria? So that is what they're trying to pass. Thank you. They are sleeping. One Sunny. Cranky. Mo like bí ṣe sọ ọ̀tẹ̀ sọ yìí. Nǹkan tèmi gbọ́ lèmi fèsì sí. Ẹ wá buttress analogy yẹn lẹ paint yẹn. Lèmi fi wá sọ fún yín pé on the part of the government, they have done a terrible job across board.
Èmi fẹ́ gbọ́n lọ sí concurrent and exclusive list ti Nigeria, because there are some things that ties the hands of some individual states. And mind you, these government and governors, one were so greedy to the fact that they know what to do, but they don't want to do it. Yes, they know what to do, but they don't want to do it. And I will give you a fact. I was privy to work in Oyo State government before traveling out. And the governor then, Shini that came in, Sheyi Makinde, he created a ministry, what was the Ministry of Energy. That is the first time the ministry will be created. And what are they doing in that ministry? They have a focus on saying, light up Oyo State. That was the theme at that particular time. Okay. Because I'm a government worker, I was looking at the sense behind it. Is it reasonable? Let me even see what he wants to do. Yes. Now, is he bringing solar? Is he bringing turbine? Or does he want to use gas? We use gas to power electricity. Yes. We use wind. We use hydro. We use solar. Is this what you want to do? Let me even see the sense in this. Eventually, the Light Up Oyo State program and creating the means of energy was a waste. How did I call it a waste? He created that ministry because he wants to be putting street lights in all corners of Oyo State. Emagbo, he created that place because he wants to be putting street lights in all corners of Oyo State. Now the street lights are not using solar. They are now powered by diesel. Diesel power on street lights. If you go from Challenge to Molite, try to be, I think, towards ABT fire station, the old fire station, to side by no generator singa, to draw diesel to power from Challenge to Molite. It cannot be glow to power from glow down to Rita Challenge. Now I was not thinking at a ancient time Akala. Now we have seen subsequent government like Majimobi, solar panel today. Why can't we go to renewable energy? But Maripe is he even used that ministry to siphon funds. How? Shamoeti diesel cost. Shademo Tiwa Mama Sokwe diesel to film power, in the whole Oyo State for street light alone. I now looked at it, but they said this man did elect as an engineer. Are you now telling me it's better to power street lights with diesel rather than using a solar panel? Is there any sense in that? Is there any sense in that? It's not as if these guys does not know what they do. But the Nigerian populace are in general, we are so gullible that what they bring for us to us, we accept it. And by the time we start saying we are asking questions, you see some idiots, miscreants, tackling us, telling us, Kile tu afe. What do you want? Kile fe? Chefe ko pare fun yin ni. Some people have not even make P1 Shetiti as a priority or as a I'm begging fun. As if we are begging, as if they are doing us favor. They are not doing us favor. It is your personal right to have electricity. It is your right to have good roads, good road network, good medical facility. It is your right. The other day I was seeing this stupid man. What is it called? Toshe governor ni Anambra. I'm sure Anambra lo ti se na abi kilonje. All Jews or Kalu or whatever don't compare. Yes. Owambe in 1999 or 2007. You are not able to do
basic things for your citizens. Basic things for those people who put you to power. You are now saying a governor that is now doing some projects. Once is repainting your roads the roads that I did. Are you mad? It does not even make sense. The governor must take glory. Mr. Malam, that's the problem. That's what I'm asking. It got on Rumino because it has gotten to the level that APC now made us understand that in Nigeria, a lot of us are blind. A lot of us are sensitive. Because how can somebody like Buhari will leave Aso Rock and go and commission poly no? Does it make sense? No, tell me. Does it make sense? MRD our idiots, they are spending fortune on borehole, and you can't fix the water corporations. You can't fix water corporations. I'm not just saying it. Lagos State Water Corporation, is it functioning? Is it functional? No. Okay. With Sanwo-Olu, with Ambode, with Fashola, with Tinubu, is it functional? Functional. If you go to Oyo State, is the water corporation functional? Go to Ondo, go to Ogun State. Common pipe borne water you don't have. And we are saying no more about this. Simply ló kàn yín náà àwọn tó wà lápò Òkè Ọya tẹ́ wà ní east. Pipe borne water, do you have it? Cholera outbreak on destroy everybody. Do you have common water? Shelomi temu. And produce borehole. Ewa so pure water factory. Ewa so all the lucrative business. Where the water corporation come over to my pipe. I want to replace water corporation. Now, in Kotowa amaze me, Junepe, when you go to some of these parastatals and ministries, you now found out that they are shadow of themselves. If you go to water corporation of Oyo State, if you go to the one of Ogun State, go there. They are not even having pipe borne water. They are running a borehole system or is that not showing that we are in a failed state and a failed country? If NEPA could be having generator in their office, that's the distribution. See, if NEPA could be having generator in their own office, that shows you we are in a failed nation. In a failed nation, go to the government house, go to the secretariat, they are running on diesel. They are running on diesel. The government house go where mama go up NEPA, we NEPA timuno dey by you. And thank God, UCH is a very, very big example to everybody. And somebody like Bayo Adelabu, that monk, the alleged monkey, allegedly, then the word you're is telling you wants to become the governor of your state. And the normal basic things for people in UCH to use electricity for efficient and effectiveness of their work. For more than 4 or 5 months, you're expecting that person to come and perform magic in your state. And some people will still come up here, like that nonsensical person called Mr. President, or what is he called? That guy. That Wabi Bayi, and he still have the guts to open his mouth. Last born, mommy and Queen, yo. Mama sorrow, but they will pay. Mama sorrow, but they pay. Somebody like Mr. President is not. He was not trying to she won't go to my sorrow. Use that. Mute yourself. I'm talking.
Also, tí sọ pé kí n dákẹ́, then you mute yourself. Mute yourself. And morally bankrupt personality. Hey. I wonder how your children You are a fucked up man. You're morally bankrupt. Self-centered and selfish. Bankrupt, morally bankrupt, financially bankrupt. So about what financially and morally bankrupt. Okay, stop prevaricating. Just say what you want to say. Keep quiet. Guys, stop prevaricating. Pass the mic. You don't have the monopoly to speak alone. Go online and let people see you. Because you have failed your family as a son. Fucking alone. Go pass mic. Stop having monopoly. Pass the mic. That's it. Are you the moderator? Are you the moderator? User 8647. I'm not talking to you. You are just beneath me. Shut up. You are beneath me. I'm not talking to you. Sorry, please. If we don't address me, I'm not talking to you. If we are going to actually listen to people, kò ní bàjẹ́ fún yín pín irú ilé. Kò ní bàjẹ́ fún yín jèrè àwọn aríjẹmọ̀dà ẹ máa sọ̀rọ̀ jàre ó tó padà gòkè. Yóò tán padà ọwọ́ àṣìṣe owó ni. Bọ́kùn ẹ̀ ti ra dátà fún. Ó jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Tó bá dẹ̀ tó tiẹ̀ wá sọ̀rọ̀. Malam voice ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin ilẹ̀ lọ̀rọ̀ máa sọ lọ. Wá sórí platform yìí, ẹ parọ́ fún wa pé wọ́n subsidy is gone. Ẹ̀rẹ̀ sí ń lọ lẹ́yìn láti máa sọ subsidy. Wọ́n sọ tax. Ẹ tún sọ fún wa pé ká máa sọ tax. Ẹ tún lọ lẹ́yìn, ẹ tún lọ gbé company yín back door. Ẹ gbé wọlé síbẹ̀. Malam voice. Ṣé ìwà ń bẹ̀rẹ̀ tó ti Mr. Opi ẹ̀ má bínú? Ṣé ìwà ń bẹ̀rẹ̀ nígbà tí Akumamoju dìbì ẹ̀jà ṣáwá yẹn ní GDP UK? Mo ní GDP pé inflation UK is 32.something%. Ṣé mo tó ṣẹlẹ̀ Mr. Loyalty? There are two things these people does not understand. They understand. Ẹ má bínú Mr. Malam voice. Ó wá ń sọ fún Crunchy Coin lọ́jọ́ yẹn. Ó ní kí tiẹ̀ ló pè náà. Ó ní cumulative. Mo bèrè lọ́wọ́. Bring me up. Tó bá ti dókè tó bá ti mọ̀ fún wa mood. Kẹ́lò mi ní sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ sí ẹ̀tọ́ ń sọ̀rọ̀ sí ẹ́. Free platform ní bí àyè. Lọ́wọ́ kan tí mo ní kó jọ. Àwọn náà ní stop ẹ̀ tó bá ń sọ̀rọ̀ máa ń pọ̀sẹ̀ tó bá ń sọ̀rọ̀ lẹ́nu. Mo ní kó jọ ń tọ́ lọ pé kí ni ó ti wá sókè tó ń da bíbá irú. Mo ní wọ́n ti ṣe wẹ́ẹ̀ ló ń ṣe àwọn tó ń bá wọn ṣiṣẹ́ nìyẹn. Pé kí ni kó dárúkọ nǹkan mẹ́ta nù SDG. Ẹ mọ̀ nǹkan tó ń sọ fún mi. Building of roads, removing of subsidy. Crunchy Coin ti fẹ́ rẹ̀ kú sá. Ẹ sọ lẹ́nu. Sọ̀rọ̀ bí ẹni tí ṣùgbọ́n náà ń bẹ lẹ́nu ẹ̀. Ẹ̀yin ọ̀rọ̀ tí wọn lè bá ti wá mú because ó dàbí pé ó ń bribe wọn àbí. Iṣẹ́ owó ni àwọn tí wọ́n fún wọn ṣe data fún wọn ni wọ́n fún wọn lówó ni. Wọ́n gba sálárì bẹ́yẹn. Amúnifún ni ẹran àbí yẹ ní ẹ̀. Ara wọn kan data ní nìyẹn. Ẹni tẹ́lù kó wà intelligent nínú gbogbo yín. Tẹ́ máa ti lọ gba information lọ́dọ̀ ẹ̀. Mo ní it's one of the most stupid person. Sure. And who is that person? Iben Ward. You people will go and meet Iben Ward. He will be feeding you with nonsense statistics. You are in conformity with reality. Wá. Mo ti ń sọ fún Iben, mo ní Iben, one day me and you make we just kájọ fújìrújú. Can't you ever be níjọ́ yẹn tí mo ní kán lọ sórí NNPC page? You can bear me witness. Àwọn méjì ní láti sá lọ ni. They ran away. Tinubu will never disappoint me because he's a failure. Yes. He's a failure. You can't tell me you want Yoruba nation. You can't tell me you are in support of Yoruba nation. You can't tell me
you are hailing people by saying Yorùbá ló kàn. ẹ sọ ní comment section ìwọ tó mọ nǹkan tí ló ń sọ lẹ́nu. Opitec ẹ máa gbọ́ mi o. Tinubu can tell me Yorùbá ló kàn, àwa ló kàn. But nígbà tí àwọn Fúlàní darandaran tí wọ́n ń ṣọṣẹ́ lásìkò Buhari, wèrè Tinubu ara ẹ̀, alleged wèrè Tinubu, alleged wèrè Tinubu, ó ń sọ fún àwa pé allegedly ni. Àìsáàjì kan sọ bẹ́ẹ̀ yẹn kó lè bá dùn létí. Allegedly wèrè Tinubu, ó lè bá dùn létí fún àwọn Yorùbá pé ibo la ti rí Fúlàní gbébọn tó gbébọn pààyàn nígbà tó ń dẹ̀mí ọmọ chieftain ní Afẹ́nifẹ́re tó ń dẹ̀mí nígbà yẹn pàǹpàkùpà ó ń sọ fáwọn ọmọ Yorùbá pé ibo la ti pé Fúlàní ló ṣe. dàtí ọ̀sọ́ mẹ́rin náà ṣé irú yẹn ń sìn ṣé ti Yorùbá ló ń ṣe bẹ́ẹ̀ yẹn ni. ó ń ṣe ti Yorùbá náà ni. adá fẹ́ ṣe Àmọ̀tẹ́kùn l'Ékòó ó wà láwọn tó sọ pé rárá kò lè ẹjọ́ báwo indirectly ìṣesí àti ìwà ẹ ó ń tẹ̀ láti sọ fún wa pé ìyapa wà just because of your personal greed. But nígbà tó fẹ́ lo tribalism láti campaign òun sọ pé Yorùbá ló kàn àwa ló kàn èmi ló kàn ó wá ń sọ pé kí òun ẹgbẹ́ kìíní ìwà èmi lọ́kàn. nínú ìwà àti ọpọlọ ló kọ́kọ́ lọ mú Muslim ticket. Bẹ́ẹ̀ni, but nígbà tó ṣe òun justify pé ó fi play political permutation ìyẹn gan lásán ó ti jẹ́ ká mọ̀ pé ó wà religious sentimental. Bẹ́ẹ̀ni, ìmọ̀tara ẹni nìkan jẹ́ ti jẹ́ ká mọ̀ yẹn gan lọ́tọ̀, and it is one of the things that stirred this conflict tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí àwọn Boko Haram yẹn fi rò pé àwọn ní upper hand. Bẹ́ẹ̀ni tó fún alágbára ní. Gbogbo kíní ìwà escalate tán. This same you guys are coming to tell us that it is not only Christians they are fine. Pé Muslim náà wà tó ń pa ẹ̀. But Muslim will never come on social media and give us 1 or 2 mosques tí wọ́n ti dáná sun. Sure. They will never come and tell us. This same ẹ̀yin Mùsùlùmí ẹ tún ṣe títí ẹgbẹ́ wèrè ara yín ẹgbẹ́dé Ògùn state ẹgbẹ́dé Jẹ̀bú ẹgbẹ́dé Abẹ́òkúta ẹ wá lọ ń kọjá ní àwọn tó ń ṣe é gun wọn jẹ́jẹ́jẹ́ religion bàbá ńlá bàbá mi ẹ̀yin olórí burúkú wá lọ ń yọ àké ẹ̀ ń yọ àdá sí wọn pé wọn gbọ́dọ̀ gba títì ìjọba kọjá. sáwọn ní àṣẹ títì. ṣé ilẹ̀ ṣe títì. Jíṣẹ́ olórí burúkú yín ẹ̀yin gbogbo yín náà lẹ́rẹ̀ ń support APC ẹ̀yin wèrè yẹn o. Bẹ́ẹ̀ni tó wọ́n lọ ń ṣàdúrà fún Sunday torí owó yàsí. Ẹ máa sọ pé Tinubu kò fa trouble. Wọ́n máa gbowó yàsí. Ẹgbẹ́ caution mind. You know, when I want to say something. Bàbá Bọ́lámẹ́ sọ̀rọ̀ yín kẹjẹ́ kí ẹlòmíì sọ̀rọ̀. You don't talk to people. Use generic word to qualify a whole group. It's wrong. You know, when I want to say something, you say we should not do like that. It's wrong. Because wọ́n bá ṣe nǹkan tó wrong, ẹ má lo general word, ẹ má qualify religion or ẹ̀yà bí nǹkan kan. It's wrong. This is social media. Ṣé ẹni sùúrù ṣe ń correct mi ni sà? Bó ṣe rí nìyẹn. Tọ́lá wá sọ pé mò ń lo general word fún. Ẹgbẹ̀gbẹ̀ kẹ́ máa lo àwọn olórí burúkú Muslim àwọn is wrong. Táwọn kan bá ṣe nǹkan ẹ direct ọ̀rọ̀ sọ ẹni tó ṣe nǹkan. Ó wrong kẹ́ máa lo àwọn ẹni sùúrù àwọn tó ṣe àwọn nǹkan tí wọ́n ṣe yẹn ṣé Bíbélì ni wọ́n kà ní àbí wọ́n ń tẹ òdùfá. It doesn't mean pé tọ́lọ́yà bá ṣe àbí ológun ní Abẹ́òkúta bá ṣe ẹ̀ṣẹ̀ ilẹ̀ wa máa fi bú gbogbo èèyàn tó jẹ́ oníṣẹ̀ṣe. ẹ má bínú sà báwo mo ṣe máa differentiate wọn sà. Àwọn ẹ bá ti sọ pé àwọn nǹkan tó pera wọn ní ìwọ̀ báyìí ní bí báyìí wọ́n ṣe wà báyìí. Mi ò wá mọ́dúnkọ wọn ní mo ṣàmọ̀ pé Mùsùlùmí ni wọ́n ń ṣe mo dẹ̀ mọ̀ pé extremist ni wọ́n. Bàbá mi Mr. Bọ̀sùn
Hello. If you're an extremist, please. Round up, Baba Walam, round up. If you're an extremist, round up or She also did to last 20 minutes. You were morally bankrupt person. You was sympathizer Africa. You want Africa. Because he speak. Oh, Baba, what for God? Everyone goes to Baba, what for God? Everyone goes to Baba, God of God, ẹjọba àti ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ inú mi dùn pé Mr. Bosun padà wá sí orí ètò yìí torí ìgbà tá à ń sọ̀rọ̀ táwọn èèyàn ti sọ ẹ ṣeun gan Kọ́ṣí Queen fún gbogbo àlàyé tẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn tó ṣe perfect ọ̀rọ̀ tẹ́ sọ àwọn tó bá lọ náà tá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé nọ́ọ̀tì wà ní ọ̀nà wọn ní North Express ni ó tẹ́ lọ ni àwa náà ti gbé náà tìrì so mo lè testify fún nǹkan tẹ́ sọ yẹn so Mr. Bosun à ń sọ̀rọ̀ pé Nàìjíríà láti develop àwọn ètò ló fi develop ni pé electricity àti good health care rí gbogbo wọn yẹn sọ pé that's a good point tó yẹ kí Tinubu kọ́kọ́ ṣe ẹ sọ̀rọ̀ coastal road tó lead to nowhere. A good government àti some bíbá amendment àti a good government tó bá kọ́kọ́ wọlé akọ́kọ́ wo nǹkan tí ó wà most important fún citizen láti ṣe tó pé tóun bá ṣe kínní èlé gbọ́dọ̀ jẹ́ legacy mi fún àwọn aráàlú wọn ò ṣe yẹn o electricity àwẹ̀ ó ti sọ ọ́nà tóun bá fún níná fún 4 year first term kẹ́ má dìbò fún un ẹ̀bẹ̀ lèmi ń dúró de bẹ̀rẹ̀ náà bẹ́ẹ̀ àwọn Nàìjíríà máa vote fún un tó kò tí ì ṣe náà kò yé yín ẹ wá wo ẹ jẹ́ ní ìdí kankan fún yín bíbá ẹ̀ owó táwọn èèyàn kù jẹ tẹ́tẹ́ bá calculate owó táwọn èèyàn kù jẹ yìí ó tó wá get electricity àbí kọ́ńkọ́ standard hospital káàkiri gbogbo 36 states Malami lásán 212 billion naira. Akpabio wọn ìyẹn Senate president yín 108 billion ẹ máa calculate lónìí yẹn. Then Nigeria air fraud tó ń sọ pé àwọn Nigeria airways tó ń sọ pé you are playing by 3 billion náà kò jẹ́ ń bẹ̀ yẹn. Ní NDDC wọn 6 trillion náà sọ pé ó miss. Ṣé ń gbọ́ 6 trillion ó miss ní NDDC 80 billion ti Yaya Bello. Then there's another $3 billion. Tony ẹnìkan kò máa ní oil project. Wọn ò rówó yẹn. Then there's another 210 trillion missing NNPC money. Ṣé ẹ bá calculate ẹ máa calculate o. Then there's another 7.1 billion Orji Kalu fraud case. Ibo lówó yẹn wà. Ìyẹn Orji Kalu tó ń pariwo ní sí Abia ní nísìn. Then 80 billion AGF Ahmed Idris loot. Ibo ló wà. There's another 128 billion missing power ministry. From fuel subsidy, the power ministry. Ibo lówó yẹn wà. Gbogbo owó yìí ṣe dábàá calculate on wọ about something 5 trillion plus. To jẹ́ pé lè get wa ní either good health care or electricity standard. So tá bá ń sọ̀rọ̀ bíbá tá bá ń sọ pé Tinubu ò ṣe anything
ó bá dùn mí pé gbogbo I don't know bóyá owó tó fún most of you ni or just some of you just like ẹ kò like pé tó gbó jẹ́ Yorùbá nígbà Yorùbá ni a gbọ́dọ̀ support Yorùbá bóyá tó lè jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ kẹ́ máa rí ọ̀kan kẹ́ máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ẹ máa like ẹ máa ṣe favour fún Tinubu pa ó ṣe lé tó tábà kò sí gbogbo APC tí wọ́n bá sọ̀rọ̀ àti òmùnà àtàbúrò tẹ bá ní kí ni Tinubu yín ṣe kẹsọ the first tẹ kọ́kọ́ máa sọ ní Coastal Road tó lead tó ń lóhùn ẹ̀yìn Coastal Road ṣáà ní Coastal Road yìí ni ẹni national assembly ẹ pé ìdí kẹsọ pé Tinubu ó ti bẹ̀rẹ̀ hospital ní gbogbo 36 state tó wọn nígbà parí ẹ o electricity ẹ má worry àsándà electricity ń bọ̀ okay kò fún alẹ́ electricity but wọ́n lè kó 10 billion lọ ṣe solar energy sí Aso Rock. Tó dàpẹ́ ẹ̀ mọ bí Nàìjíríà ti jẹ́ ní oṣooju àwọn international ní ìsìn wà bí ridicule even Africa gan wọ́n rí wa ní ìsìn wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ rí rẹ̀ lùrù ẹ kò wá sórí social media ẹ máa parọ́ fáwọn ènìyàn ẹ máa parọ́ ẹ máa sọ oríṣiríṣi. Please, Mr. Bosu, mo believe pé ẹ ń ṣọmọdé. Maybe you are more than 50 years, maybe you are more than 60 years, or you are low. Àtìgbà tó ti bí kí lẹ máa ń gbọ́ up nepa. Títí dì sí up nepa at 65 years. Àyè ń gbọ́ up nepa. So tí Tinubu tó sọ pé òun fà jẹ president, mo believe pé ó yẹ kó ti ní pé okay then ṣe kọ́ báyìí. Tẹ́lẹ̀ ẹ. Kò ní ìdíkọ́ máa campaign fún Tinubu tó bá jẹ́ pé ó ṣe the right thing. Kò ní ìdíkẹ́ anybody máa pariwo pé Tinubu ó máa wọlé second nídẹ̀. Iṣẹ́ tó bá ṣe ló máa jẹ́wọ́ rẹ̀. Iṣẹ́ tó bá ṣe fáwọn aráàlú ló máa jẹ́wọ́ rẹ̀ pé bàbá ìtura ẹ̀ jẹ́ ká dìbò fún. Iṣẹ́ ọwọ́ ẹ̀ wọ́n ní iṣẹ́ ọwọ́ ẹni kì í tọ́ ní jẹ. Iṣẹ́ tó bá ṣe. Ókè wọ́n béèrè question lọ́wọ́ yín. Wọ́n sọ̀rọ̀ nǹkan tí Ọbásanjọ́ ṣe. Wọ́n sọ̀rọ̀ kan tí ta ló tún ṣe Awólọ́wọ̀ ṣe wọ́n sọ̀rọ̀ àwọn mẹ́ta bẹ́ẹ̀ yẹn tó ń ṣe tó jẹ́ pé ó yìí wà nílẹ̀ ní Babangida everybody sì ń rí tó lè sọ pé tó bá kú gan wọ́n yìí máa sọ lọ ẹjọ́ tí Tinubu tí ó bá lọ lẹ́ni àbẹ́ anytime tọ́lọ́ bá pè é kí lè ẹ̀yin gan tẹ́ jẹ́ Mr. Bosu tẹ́ wà ń bí kí lè tọ́ka sí pé kìíní ó rí ṣe ẹ má sọ ẹjọ má bá wa sọ Kalabaru àbí kílẹ̀ tí pé Kalabaru nìyẹn o. ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ please. kí ni Coastal Road lẹ́fẹ̀ẹ́ máa sọ pé ó ṣe ni ẹ̀yin gan ẹ̀mọ̀ nínú ọkàn yín pé bàbá yóò ṣe náà tì ẹ̀bọ̀ títorí pé Yorùbá ni mo gbọ́dọ̀ support ẹ̀ mo Yorùbá òun náà lè fi dá gbogbo ẹ̀rú tẹ̀fí sọ pé àwọn ọmọ Ìgbò ló ń ṣe gbá ló ń ṣàwọ nínú àwọn APC náà ló jẹ́ ká mọ̀ pé àwọn kan ní Ìgbò àwọn kan ní kọ́ṣíkùn ti sọ̀rọ̀. The best thing tó yẹ wá ní nísì pé ẹ jẹ́ kí oníkálukú máa lọ ńlẹ̀. It is there we can develop at our own space. If àwọn northern gan ti ń pariwo nísì pé àwọn fẹ́ lọ because àwọn gan wọ́n ní nǹkan tó lè make wọn great ní north ní ìsìn. They have it. So why the delay? Mi mọ ìtọ́ sọ fún yín tó bá sì sọ fún yín tó bá jẹ́ pé torí pé Tinubu jẹ́ Yorùbá lẹ fi support ẹjọ́ ẹ lọ jókòó kẹ wo mirror ṣé bàbá ìṣe ṣé ó ṣe nǹkan tó dáa. Àwọn sẹ́ni ọ̀rọ̀ wa dàbí nǹkan tó ṣẹlẹ̀ ní Nehemiah orí 5 ẹ tẹ́ bá mi mọ̀ bóyá Christian ní àbí Muslim ẹ lọ kà á bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pariwo àwọn míì wọ́n ń ta ọmọ wọn àwọn míì ń ta aya wọn àwọn míì ta àwọn ìjọba ń gba ilẹ̀ wọ́n tún fi àjàgà sí wọn lọ́rùn the same thing kan tó ń ṣẹlẹ̀ ní ìsìn Nàìjíríà ẹ lọ kà á òun ni story yẹn nínú Nehemiah chapter 5 from verse 1 to 13. Ẹnìkan ló wá dìde tó jẹ́ Nehemiah ló dìde ló jà fún àwọn èèyàn pé irọ́ kí ló dé ẹ̀yin olówó ẹ̀yin tẹ́ jẹ́ leaders ẹ ti lè máa fi àjàgà sáwọn èèyàn lọ́rùn àwọn ọmọ wọn ti di prostitute tán àwọn ọmọ wọn ti lọ sí slavery àwọn ọmọ lọ ń ṣiṣẹ́ tó yẹ kán ṣe àwọn àlejò wa ń gbalẹ̀ wọn ẹ lọ ka Nehemiah chapter 5 verse 1 to 13. Òun ló dìde ló jà fún wọn ó sọ̀rọ̀ sáwọn leaders yẹn pé kí ló ń ṣe yín ó sọ̀rọ̀ sáwọn olówó ń gbà yẹn pé kí ló ń ṣe yín. Pé tẹ́ bá yí padà nǹkan tó ṣẹlẹ̀ sáwọn mẹ̀kúnnù náà ló máa ṣẹlẹ̀ sí yín.
kí gbogbo tó wá dìde kán gbọ́rọ̀ sí tó ń bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó dáa so àwa tá à ń sọ̀rọ̀ lẹ́nu àdàbí Nehemiah tó dìde nígbà yẹn tá à ń sọ̀rọ̀ síjọba nísìsiyìí pé kán ṣe nǹkan tó dáa fún àwọn ọmọ ìlú àtọ́ pé kì í ṣe pé ayé tiwọn tó yẹ̀yìn APC ẹ ti bìlíì pé tá a bá ti sọ̀rọ̀ báyìí ayé ti APC ni nípa ayé ti APC àná tó bá sì ti join APC báyìí ọ̀tá Yorùbá ni ẹ ti bìlíì pé Yorùbá tó bá ti ṣe ti APC báyìí ọ̀tá ni ẹ jọ Mr. Bosun ẹ jọ ẹ náà lọ jókòó ẹ lọ rò ó mi mọ bí táwọn ọmọ yín wà bẹ́ẹ̀ àwọn ọmọ yín wà láàbùrọ̀ tàbí wọ́n wà nílé ẹ tẹ́lẹ̀ a lot of people náà ló school san kọ́ńṣe queen she's right a lot of èmi mọ iye kọ́ọ̀sì mi ń gbà mo mọ iye mẹ́sàgì mi nǹkan kí n dá mẹ́sàgì lé mi ń dáhùn lóhùn mọ́ ni mo mọ iye kọ́ọ̀sì mo ń gbà mi tí mi tẹ̀ mọ̀ wọ́n mo mọ iye mẹ́sàgì tí mo rí gbà lórí WhatsApp mi tó ń fẹ́ sanwó school a lot of people are suffering àgàgà tẹ́lẹ̀ tí Tinubu bá kúrò bẹ́ẹ̀ lé tó bá lo 8 years àbí 4 years ló lò ìyà ò tí ì dé fún Yorùbá o nǹkan tójú wa máa rí òpòjú nǹkan tí Tinubu ṣe so the best bet ó tètè mọ nǹkan tó máa ṣe ní ìsìn kan náà wà pẹ̀lú wa ẹ ṣé gan ma. ẹjọ ọ̀gá mi ò ní kán má divide omi ní kí ní Yorùbá má divide ẹ má get me wrong o èmi gan fẹ́ kí Yorùbá divide because position tí mo wà yá ju bẹ́ẹ̀ lọ à ń wẹ́ni tó máa lè ẹ rí pé Sunday Igboho gbìyànjú àti professor Akintunde láti orúkọ professor yẹn wọ́n gbìyànjú àti gbogbo àwọn bloggers tí wọ́n come together láti lè liberate Yorùbá bẹ́ẹ̀ náà làwọn Igbo ti ṣe because a mọ̀ gẹ́gẹ́ bí profession mi mo mọ̀ pé tí Yorùbá bá yà lẹ́nìí oríṣiríṣi revenue ló máa bọ́ sọ́dọ̀ wa population wa ò dẹ̀ papọ̀ pátápátá 60 million ni wọ́n put to estimate wa bàtà àwọn professor tó ṣe Yorùbá nation yẹn almost 60 million wọ́n pè wá Akintoye. Professor Akintoye ẹ ṣe 60 million people ni but gbogbo resources tí other region fi ń ṣe rí owó Nàìjíríà àti ọ̀dọ̀ wa bí ló ti ń lọ ó wù wá ṣùgbọ́n ẹ mọ̀ pé tẹ́ bá rántí àwọn kan tó gbébọn lọ sí ọ̀dọ̀ gómìnà Ọ̀yọ́ state tó lọ fẹ́ lọ gbàjọba tẹ́ bá rántí ń gbà yẹn tẹ́ pé wọ́n ṣe wọ́n ìwà ń custody sí ẹ̀dẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho pé narrowly Ọlọ́run ló yọ Ọlọ́run ló bá wa fi ṣọ́ ẹ̀ṣọ́ nínú ilé ẹ̀tàn ti wá lọ́jọ́ ẹ̀ wọ́n pa àwọn èèyàn ẹ̀ bíi méjì náà pa lọ́jọ́ náà ṣùgbọ́n kò easy náà ni láti lè ṣe ọ̀rọ̀ tàdé ń sọ lórí platform kì í ṣòun ló máa gbà wálẹ̀ àdẹ̀ní nítorí pé Yorùbá nation tí ì dé ká má ṣe láti lè gbé ìlú develop ìwọ́n tí ìlú ò bá gbèrú àlè oúnjẹ kí àwa tá wà ń lé àwa ò sí ń lo òyìnbó ẹ má get me wrong Nàìjíríà làwa àwa ń tiraka láti lè rí ni o àwọn tó wà ń lo òyìnbó ń sìn dọ́là náà ń gbà owó yẹn lágbára ju tiwa lọ àwa tá à ń gba náírà tó yẹ pé àti ìlágbára láti dé lu òyìnbó nǹkan tó bá wà nílẹ̀ náà la máa struggle láti gẹ̀ẹ́tì ìwọ̀nba ìdí tíyàwó bá ní ló máa lọlé ọkọ ẹ tọkọ ẹ bá bẹ̀ wá láìkì ìdí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ṣe máa kó rí ìyàwó ẹ̀ kó tó fẹ́ ìdí nìyẹn táwa ṣe ń mánéjì nǹkan ta nílé kó má bàjẹ́ tọrọ mi yé yín bó ṣe rí nìyẹn o ìdúpọ̀ fara mọ́ pé kó divide o. Queen, ṣé mo lè sọ̀rọ̀ Queen? Ok, à ń gbọ́, má búyàn kankan. Sọ̀rọ̀ ẹni kò sọ, má búyàn kankan. Àgbọ̀yìn Queen wa, àgbọ̀yìn náà go admitted. Ok, ọ̀rọ̀ ẹni kò sọ, má búyàn kankan. O gbọ́, má búyàn sọ̀rọ̀ ẹ sí. Bọ̀ tí máa dín sọ̀rọ̀ tí máa ń sọ̀rọ̀ tó rí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ sọ fún o. Anybody ọlá kò sí lẹ́nu. À ń gbọ́. Ok. Ìgbà tó type comment section kọ́. Máa bá tiẹ̀ jẹ́ comment section ó mọ nǹkan kan. Kò sí wàhálà ṣáà mi kò kó ṣì lọ. So ìwọ fẹ́ kó ní ẹran ògùn yìí ẹran ògùn yẹn. Ẹ jẹ́ kí kó ṣì lọ àti gbọ́ so ẹ jẹ́ kí wọ́n kọ́ clarify nǹkan. So wèrè ló ń dò yẹ ẹ̀. ẹ jẹ́ kán sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká lè tí ìwọ náà sọ ìjọba. Ní ìjẹta tí mo wà ń bíbá yìí mo mọ̀ bóyá àwọn èèyàn get the right àbí wọ́n kọ̀ wọ́n fẹ́ pa òkúta sí ọ̀rọ̀ tí mò ń sọ. So nǹkan tá a raise ni wọ́n sọ pé èlò máa ń tẹyin tẹ́lẹ̀ sí iye tó máa ń tẹyin sẹ̀. Mo wá sọ pé ṣé kò sí inflation láwọn countries mi. Wọ́n á raise point ń pé in fact àwọn European countries kan wọ́n tẹ́ wọ́n pé inflation gan bá wọn jà. Mo dẹ̀ mú point jáde pé ní UK
for the new era COVID system, that's about 5 years. Most of the inflation UK was a rise of 37%. In government, there is something like cumulative increase to wine is about 37% from 2020 to 2025. Bóyá àwọn èèyàn fẹ́ pa òkúta sí ọ̀rọ̀ mi ni wọ́n ṣe wá sàárín yẹn tí wọ́n understand. In fact, níjẹta again, kọ́ńṣẹ́ pé mo yìí sọ fún wọn again pé mo ṣe repeat nǹkan tí mo sọ ní pé 2020 to 2025. Àwọn sọ fún mi pé àwọn sọ pé annually. Mi mọ bí tí mo ti sọ annually tó ti because Tẹ́wádé sọ̀rọ̀ lè platform yìí ní gbọ́yàn yìí ní yẹ kí yàn sọ̀rọ̀ tán kó tó ní pẹ́pẹ́ kó sí yàn láàrin just because ẹ̀ can make points mi òun ni. So secondly, mo ṣe repeat 2020 to 2025 37% increase ní UK ti ní inflation that's the cumulative increase láti gbà yẹn. So tẹ́bá nǹkan tí cumulative means tẹ́bá dẹ̀ mọ̀ nǹkan tó mean ẹ lọ search Google yín kẹ́ Google yín nǹkan tó mean bí òyìnbó yàn yín tẹ́bá understand ẹ lọ search ó mean pé ó ti increase significantly, so that's it. So on the other hand, nǹkan tí mo tún wá sọ again was that ní pé ìwọ tó bá wá síbí báyìí tó ń sọ pé tó ń bú bí abi South West tàbí òun bú Tinubu nǹkan tó ṣe tó wá ń defend the Igbo president like igbe bẹ́ẹ̀ pé kí Obi kó di president ní another platform. Ademawa fún ẹ ní nǹkan tí Obi ṣe ní 8 years compared to like níbi báyìí sá máa compare to nǹkan tí Tinubu ṣe ní 8 years. So mo ti wá sí ìbàyìí times that number mo ti sọ fún yín pé Tinubu 8 years yẹn ní Lagos State ó actually increase Nigeria Lagos State sí 950%. So ìwọ fún mi ní fact to bá compare because I know people here we go to another platform. In fact, Igbo platform you be licking their ass there. You actually be succumbing to them, telling them that Peter Obi is the best president. Then give us the stats. Give us the stats. Ìjọba mute bọ̀bọ̀ yìí kọ́ bá blọ́ọ̀kì platform yìí tó ń jẹ́ báyọ̀ jásí kí nǹkan tá à ń sọ yìí. Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n sọ̀rọ̀ ni ṣé mo ti sílẹ̀. Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ náà ọmọ yín ò ọmọ yín yàn. Má sọ̀rọ̀ ẹ lọ. No, I was actually talking, so I'm not doing that. Kó máa sọ̀rọ̀ lọ. Kó máa sọ̀rọ̀ lọ. Wọ́n ní wọ́n mọ́ òun ní kó máa sọ̀rọ̀ lọ. Ṣé wọ́n ní kó máa sọ̀rọ̀ lọ ní? Ẹ fi bọ̀ sílẹ̀. Wọ́n fi ṣí floating. So ṣe get so èèyàn tó máa ń lọ bọ̀bọ̀ yìí mú ìtumọ̀ ìkè jáde. So èèyàn tó máa ń lọ sórí platform ọ̀hún Igbo tó náà campaign pé bí wọ́n pe Tinubu is better than Peter Obi is better than Tinubu. Àwa sọ pé wá mú stats wọn wá mú evidence wọn wá. Compare wọn kò tó ṣe 8 years. In fact, I still have it here, a video that market women were actually just excessively taxed in Anambra during the governance of Peter Obi. So, gbogbo àwọn kìíní wà ń bẹ̀ 13 months like ní Anambra all law indefinite 13-month strike ní Anambra. So now tell me when you go to another platform telling us that Peter Obi is the better candidate to Tinubu, then give us a start. Then you start castigating Tinubu, diminishing him, disparaging him, trying to tear him down that he's not the better candidate to rule the country. Okay. It's because of it I came up. Peter Obi is better than Tinubu. Don't compare Lagos with. Listen. Don't compare Lagos. I thought you said you are educated. You forget Lagos is normally Nigerian capital. Why are you making noise? You know the meaning of RGF. You know the meaning. Mr. Ṣẹ́gun, ó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ kan, tó bá sọ̀rọ̀ kan, ẹ̀yin fún wa ní empirical evidence yìí bó ṣe yàtọ̀, bó ṣe bẹ́tà, ó simple. No, I also get it. I was talking, you just came up and started shouting. Why are you screaming? Okay, so like I said, I'm going to repeat myself. During the governance of Tinubu as Lagos State government,
Hello. Yeah, with you. So, mo sọ again, mo ní pé ó actually increase IGR Lagos State sí 950%. Secondly, mo wá sọ pé Obi kọ́ fún wa ní IGR Obi òun náà ó actually govern Anambra fún 8 years kọ́ fún wa ní IGR nǹkan tó ṣe ní Anambra State. Then I have the fact that he actually excessively taxed market women. Nǹkan tó dẹ̀ tún in like totally support IGR Anambra. Secondly, wọ́n lò 13 months indefinite strike ní Anambra during his watch. Kò sí irú nǹkan bẹ́ẹ̀ di ṣẹlẹ̀. Now, a brother came up. Shegun, I don't know why he was screaming. I don't know why he's actually been agitated. So he came up. So he can actually give us that. Me, I can prove it. I can open my camera and show that proof. So he should actually just give me the proof because he said it. He said Obi is better than Tinubu. So very better right now. Very better than Tinubu. But sir, don't scream. We are not screaming. But I don't know why you're screaming. It's better than Tinubu now. Tinubu is just. Okay, sir. Okay, but don't scream. Hey, the social farabalẹ̀ sọ̀rọ̀ ni. Mr. User, allow him. What you say? Not oral evidence. Mr. Shegun, just give us the evidence of what it did and how it's better than start Lafayette. We just want start. We don't want oral evidence. Mr. Shegun, go on, sir. Okay, Mama, Kini Tinubu ṣe ní 8 years lẹ́kọ̀ọ́. Mention one. I just told you now. How is development? What is the meaning of Algeria? What is the meaning of Algeria? Kudirat Abiola tó já sí Allen tó wá láti ẹjọ́ ẹ fi wọ́n lẹ̀ ẹ̀kọ́ mi sọ ẹ̀kan fún Kudirat Abiola road òun dẹ̀ náà ló ṣe another road ní Victoria Land àwọn títì yẹn Julius Berger ló ṣe kò tí ì bàjẹ́ Kudirat Abiola ló wá láti Mr. Shegun, now I'm going to tell you something again. So I actually told you they were actually just 13 months indefinite strike. Mr. Moses, under the workshop, Peter Obi in Anambra. So, sir, ẹ lè sọ fún mi ní ibi tí yẹn ti ṣẹlẹ̀ nígbà tí Tinubu tó govern Èkó. Say it again. Obi was impeached twice. Why was he impeached? Because kò fẹ́ jẹ́ kí wọ́n báyé Nàìjíríà jẹ́. Let me tell any governor, governor so he was impeached. That was the reason. Let me tell you something. Do you know the meaning of impeach? Governor to ban side in Mekunu or my impeach. Let me tell you, prove me wrong. Like Ambode in Lagos. Mekunu that he excessively taxed market women. That they protested against him. They protested against him. He excessively taxed them. You're telling me for Mekunu. Mr. Shegun, he taxed the market women excessively, and you are telling me now that he's from Mekunu. Prove it for me. Should I show you the video of that? Show me the video of that. Okay, I'm going to prove you. Because you came up here, you're just screaming. Tinubu is not going to everybody will go from. Do you even know the meaning of IGR? Do you know the meaning of IGR, sir? Do you know what you see? Someone is saying, I want to play a doctor video. When people give you facts, you keep lying. You guys are just disingenuous. The meaning of IGR to one make program yìí ó ju Tinubu lọ torí Tinubu kò tí ì di president wa ní tó jẹ tí a ti ń lo program yìí ṣe yẹ ẹ sí. máa rọ́bì sórí program wa ó ti yẹ ẹ sí. máa sọ fún ọpọlọ lórí program kan
program yìí kì í ṣẹgbẹ́ Tinubu bó ṣe rí nìyẹn ó ṣẹgbẹ́. When he was the governor, he met. Can I tell you this? He met the IGR of Lagos State at 650 million, and he actually rose that to 10 billion. Ibo ló ti rówó yẹn ṣé bí nǹkan tí ọ̀nà mọ̀ sọ nǹkan tó fẹ́ ṣe fún Nàìjíríà. Why are you trying to be disingenuous and able to roll? Is that what I'm telling you? I'm supposed to be your mate for them. He actually rose it. That's actually to tell me that the guy actually compared to you know the meaning of Aja. Mr. Shegun. Inflation máa wá. Ṣé inflation sílẹ̀ kò nígbà yẹn? Mr. Shegun, can I answer user, please? F1 444 please F1 444. Mo fẹ́ down nǹkan tí user sọ yẹn, and I will start by saying it that even the 13-month strike of the doctor, mi rò pé user gan mọ nǹkan tó fà. Mi rò pé ó tẹ mọ nǹkan tó fà. And I'll list things to fà. Don't lie, you know. Wait. Mi rò pé ó mọ nǹkan tó fà. Kí o mọ nǹkan tó fà, tó bá mọ nǹkan tó fà, wà ní rethink orí adẹ́kùn. Màdẹ́ tún assist ẹ̀ gan. Nígbà yẹn, àwọn doctors nǹkan kọ́ ló strike. Even the teachers, they striked. And they strike because in Anambra at that particular time, when Peter Obi got into power, the schools were bad. No, kọ́kọ́ sọ pa education àti health yẹn tó sọ yìí. The schools were bad. No school of nursing. No school of midwifery. The health institution of Anambra State was in shambles during the time of. Please mute yourself, please. You ask a question and I'm asking alone. Now, Anambra does not have waterways. There are not companies in Anambra. Kò ń ṣe capital, kò dẹ̀ ní population tẹ́ kò ní. Gbogbo kini ló ti wà in dysfunction. Ó ti wà in dysfunctional situation. And Obi now came. He inherited that problem from his predecessor. Ìgbà yẹn ni wọ́n constitute consolidated medical salary. Madam, she might give me a question. Mute yourself. You are asking. See, you ask one question, I'm answering you. Mute yourself and let me answer you now. Let's answer you. No, Emma, something. Mute yourself. Let me answer you. Oh, sorrow. Mute yourself first now. Let me answer you. Because my the question, you know what? Mute yourself. Let me answer you. Excuses the man give you. Mute yourself. Why you not giving this excuse? Mute yourself now. Why are you giving this excuse? Why these excuses? But project to be for one thing. Then company will not do it. You ask a question, no to be another question. Mute yourself, let me answer you now. Bí Tinubu ṣe inherit problem Nigeria tó dẹ̀ sọ pé òun máa solve ní Peter Obi náà ṣe inherit problem Anambra tó dẹ̀ solve kó tó kúrò. Now what did he do? He got there, he found out that the federal government has just passed a bill for health practitioners for consolidated salary, which is called comments. That money is so huge for the doctors and nurses in the states. So that they pay FM Agbowo without having good hospital and medical facilities. During 2010-2012, Anambra State on the ambulance, one the section ambulance to function. One new hospital give you, one fact check me. One new school of midwifery. One new school of nursing. State school of nursing, they didn't have all these things. This man now built all these facilities. Lẹ́gbàá tó build facility tán, he now went on an agreement with the doctors. Pé consolidated salary yìí, ó ń ṣe pé mi ò fẹ́ sọ fún yín o, but ẹ lè máa gba salary yìí láì rí ibi tẹ́ ti máa ṣiṣẹ́. Ṣé ibi tẹ́ ń gba salary tẹ́ dẹ̀ ní
ibi tẹ́ kẹ́ ti máa ṣiṣẹ́ tí ò sí bẹ́ẹ̀ tí ò wà in a good state. He first solved the problem before coming back to them and signing a 60% agreement with them. No fi call of strike yẹn after 1 year tó ti parí gbogbo nǹkan tó ṣe yẹn o. He now went ahead to build 10 hospitals in the state. Fún tó bá ní ọpọlọ tó ń rò, he first solved the problem. Kó tó dá sí problem mi. Kò possible kó máa gba owó tó dẹ̀ tóbi tó yẹn, kó má rí ibi tó ti máa ṣiṣẹ́. Bí pé mo ń bí ọdún sókè. To live 45 billion debt. I never finish. Problem with 45 billion debt. That's why táwọn rep yẹn ṣe yí pitch ẹ̀ lẹ́ bí o borí ẹ̀mejì twice. See, you want to collect money. Ó fẹ́ gbowó. Kò possible kí somebody like me kí máa domi sókun. You want to collect comments, huge amount of money. Láì sí ibi tó ti máa ṣiṣẹ́. Ibi tó ti ń ṣiṣẹ́ is in a bad state. And everybody knows that. He now first fix the problem before going to the other problem by fixing it. And he reached an agreement with them. Wọ́n dẹ̀ suspend the strike wọn. Wọ́n dẹ̀ padà lọ sí hospital. Hospital ẹ̀dá ó dẹ̀ ń boom. Gbogbo building tó kọ́, gbogbo hospitals tó kọ́, as we speak, they are still there. Fact check it wà bá ń bẹ̀. Same thing, schools. Ìgbà tí àwọn teachers tí wọ́n strike, ó dẹ̀ found out pé the government cannot fund all these schools. Kí ló dẹ̀ ṣe? Àwọn school tó yẹ pé missionary schools tó yẹ pé àwọn mission ló ní tẹ́lẹ̀. Báwo ni poverty rate ṣe rise for 41% lọ́dà òbí? Báwo ni poverty rate ṣe rise for 41%? Sọ yẹn fún mi. Mr. Man, they are just giving us a bogus figure and status. Nínú gbogbo gómìnà tó wà lẹ́kọ̀ọ́, Tinubu nìkan ni òṣìṣẹ́. Ọ̀sẹ̀ jẹ́ jùlọ, Ambode òṣìṣẹ́ jùlọ. You know I just look at you. Poverty rate in Anambra ó rise of 41%. In fact, when you saw for a market women, ó tax person excessively. They actually protested against it. But now, Malam, you are giving excuses for Obi. Mo ń dáná ó ní mo kúrọ́ fún Tinubu ṣe. Ó máa sọ pé àwọn give excuse. So understand the tax. Study ẹ̀ mo dẹ̀ lẹ́yìn. Mr. Ṣẹ́gun ẹ̀jọ̀ mo fẹ́ bá host sọ̀rọ̀ ẹ má bínú. Queen, user béèrè question lọ́wọ́ mi. Èmi dẹ̀ fún ní answer. Problem wà nílẹ̀, Obi create ó solve problem yẹn. Ó dẹ̀ ní owó tẹ̀sán pé fẹ́ gbà ó, màá fún yín 60% yẹ. Tí n bá kúrọ́ ẹni fóònù bẹ́ẹ̀ yẹn Queen, ẹ lè bá wa check yẹ. Tó fún wọn 60% àbí kò fún wọn 60% tó fi suspend the strike, tó fi padà lọ sí àwọn hospital tó kọ́. Ṣé bá parọ́ gọ́ọ̀mẹ̀ntì mo ti máa mọ̀? Àwọn èèyàn sọ pé òun ẹ wá sọ pé kọ́ni ẹni sùúrù sà. Gbogbo school ní 2003. Mama Queen ní 2003. Gbogbo school tí mo sọ. Queen poverty rate Anambra ó rise for 41%. Peter Obi ní 2009 again ó rise for 53%. Ó fẹ́ kí n accept it tí ó máa ń try láti diminish with Lagos. Mr. Ṣẹ́gun, you can't even he can't lay the shoe of Tinubu Mr. Ṣẹ́gun Adigun, ẹ jẹ́ fún 1 minute. I think you are even smart. Sorry to say, your certificate to confirm Jononi. I'm so sorry. Because you can't compare Lagos State. You can't even be smarter than me because you can't compare Lagos State. You can't compare Lagos State with Anambra. How can you even be smarter than me? How can you be smarter than me? Let me tell you something. Obese. You are telling me a colossal failure. A colossal failure is better than someone that actually built a thing. Mr. Ṣẹ́gun ẹ̀tẹ̀ ní ta ló lè sọ fún mi nínú platform yìí pé ó lè compare Lagos State pẹ̀lú Ọ̀yọ́ State. Ta ló lè sọ fún platform yìí pé ó lè compare Show you how to best. Mute yourself. Mute yourself. Mute yourself.
àbí kẹ jábọ̀ bọ̀ ìgbọ́ obìnrin question àfẹ́lẹ́ o kàn ń dá sí o kàn fún one problem. I'm new to that now. You are talking about Tinubu, IGR, RGR. The panelists and the audience. Mr. Man, mute yourself. Mute yourself. You first mute yourself. Obere oro. I don't need that. No. Tinubu served from 1999 to 2007. Eja went to serve in Oyo State in 1999 to 2007. Can compare IGR. Namadeshino from 1999 to 2003. Deputy Hello, IGR Oyo State and Lagos State. Any suru, Mr. Chegun. IGR Oyo State at Lagos State. Share resources can not journey. No. Mad deflect. Stop deflating. How do you compare Lagos and another state? Stop deviating to another topic. We are on Tinubu and Obi. Why you are comparing Anambra State? You want to have a constructive and similar argument. Stop deflecting. Why are you deflecting? You know, deflecting. You know not the man. The resources to a level. With all the resources to a level. Oyetola kẹ́ máa sọ fún mi pé Oyetola ṣì wà yẹn kí wọ́n sọ pé ó generate IGR ní Ọ̀ṣun state ju Sanwó-Olú lọ. Èmi kọ́ ló máa kókò mi báyìí. Àwọn tó lè máa kókò ní àpọ̀ mi. Gbogbo ẹgbẹ́ tó bá lọ́kọ̀ ó máa ń bá ṣe lọ́jọ́ ìdí. Imagine you came up here and you are giving excuse. You are giving excuse. Nǹkan tí mo sọ yẹn lọ fa kẹ́ẹ̀kì. Nǹkan tí òbí bá ń lẹ̀ ló fà ní oye jù nígbà. You are giving excuses just to manage. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. Ìjọ yes or no? Yes, sir. Yes, sir. Ìlú wa la wà. So America is Nigeria. I am not telling you Nigeria is better than America. You know one thing. California and South just states in America. Just only one state only compare. Pẹ̀lú Nigeria. Okay. The Bible is funny. Okay. I give me something. Ṣé mo pé prisoner tó incarcerate for America. Ṣé mo pé prisoner tó incarcerate. Ṣé mo pé prisoners tó incarcerate for America ó pọ̀ jù another country lọ. Tó wáyé kí mi tẹ́lẹ̀ lọ náà nìyẹn. Ọmọ ìtì America dẹ̀ máa pọ́nlé àwọn prisoners tó incarcerate níbẹ̀ nọ́mbà ṣe pọ̀ jù another country lọ. Oh my God. So that's just Professor Soludo, he left worthless investment and infrastructure. Mr. Bosu, in 2003, poverty rate in Anambra is actually rise to 41%. In 2009, it will rise to 53%. And Madam Mahawati Ibai is not giving me a bogus fact.
yín báyìí. Ó yẹ kúrú kọ́ ẹ̀ máa gbọ́. Mo pèpè tí mo sọ tí mo ṣe ìyá àmàrọ̀ mọ́. Ó gbé náà ọjà rẹ̀. Ó jẹ́ òṣì. Ọmọ tó bí ẹ̀wọ̀ yóò bí ẹ̀yìn máa jẹ́ ẹgbẹ̀ ni. Ìwọ ní ìbò wa máa wọlé ọ̀rọ̀. Ani ẹ jẹ́ ká sọ̀rọ̀. Wàá máa lájà ọmọ Ìgbò, wàá máa kú Yorùbá yìí báyìí. Orí ẹ̀ ti burú. Ẹ tó bá tún mute mi, ẹ má mute mi o. Orí ẹ̀ ti burú. Ẹni kan má bùrọ̀ ọ́ ẹ̀ bùrọ̀. Ẹ kàn ń pàṣẹ ọba lápútọ̀. Ọmọ tó bí yẹn olóma ní ṣòfò ni. Ọmọ Ìgbò máa pa ẹ́ orí kú rẹ̀ ní tí wọ́n bàjẹ́ ni. O ò tún gbé nǹkan, o ò tún gbélé ṣe nǹkan rere mọ́. Ẹni kan má fura wa, ó dẹ̀ ń tọ́ọ̀tì mi, ó dẹ̀ bú. Ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹjọ́ ọmọ kékeré. Ẹ má wọ sókè, ẹ lọ sinmi náà, ẹ padà wọ sókè lẹ́tà. Ẹ máa gbọ́. Bàbá ẹ máa lọ sísàlẹ̀ náà, please, ẹ jẹ́ ká tó kù pẹ́ sí wa. Àṣeyàn, ó bẹ̀. Post mo bẹ̀ yín torí Ọlọ́run, máa tó fún wọn problem all the time. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. All of us are married women and we need to respect ourselves. Kì í ṣọ̀rọ̀ Tinubu Obi ló máa dìjà ló máa fa ìpè. This man have been coming here several times to cause confusion. So you are the one that bringing this man up. Ọ̀rọ̀ tó yẹ ká máa deliberate láàrin ara wa is we don't even hear anything. Ó ní àgbà máa gbá fọ̀ṣẹ̀ wá fẹ́yìn bíbá máa ṣe pé fẹ́yìn ọmọ tí mo gbé. Àbí kí ló dé ẹ lọ sí mi náà tẹ́lá sí mi náà ẹ padà wá sókè padà o. Ẹ̀mọ̀ question tó ń gbọ́ wa, àwọn tó wà bàbá ṣẹ́gun ẹ má ti sọ̀rọ̀ lọ́dọ̀ mọ́ ẹ jẹ́ kí ẹlòmíì sọ̀rọ̀. Mọ́mí ẹ sọ̀rọ̀ sí lórí. Mo tó wà gọ́ọ̀mẹ̀ntì, wọ́n gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ẹ̀fọn ọba lápútọ̀. Bísíǹnà tó béèrè, Amẹ́ríkà jẹ́ 400 million. Yẹ́ àtẹ̀jẹ́ sọ̀rọ̀ pọ̀ báwọn náà ṣe máa gbọ́. Bàbá ṣẹ́gun má sọ̀rọ̀ sọ. Ó ti tó náà, ẹ̀mẹ́nu kúrò bẹ́ẹ̀. Nǹkan tí mò ń try láti kọ́ọ̀tù ó sí attention. Àwa níbí ni láti àwa níbí because. Kí kálukú sọ̀rọ̀ ẹnu tí ẹ̀ kó lajà lọ sọ̀rọ̀ títí ẹ kí sọ̀rọ̀ tèmi. Ó ti tó. Wọ́n ṣe pé fúnra wọn. Àwa níbí láti ṣe àtúnṣe ni, àwa níbí láti ṣe àtúnṣe láti lè jẹ́ kó gbọ́ ògbọ́n nǹkan tó yẹ pé wọ́n ń ṣe tó rọrùn. Dáàdì Ṣẹ́gun ẹni sùúrù ṣe ń gbọ́ ẹni sùúrù ẹnikẹ́ni ọmọ wa ò ní kú aya wa ò ní kú ẹni sùúrù ẹni sùúrù but question kan tó ń ṣe mí ẹ fẹ́ dá sí ọtí kankan tí mo fẹ́ béèrè fún àwọn tó ń support gọ́ọ̀mẹ̀ntì kí ni reason tá a fi jẹ́ kí Emefiele kó wà ní àhámọ́ ṣebí torí pé fraud tó ń bá lọ́wọ́ ẹ̀ ni àbí dáàdì àbí òsì. Bẹ́ẹ̀ni o, 100% bẹ́ẹ̀ni. Now, ìgbà tí Emefiele tó wà ń bẹ àti Buhari, wọ́n ní wọ́n lọ ṣẹ́ǹjì owó pé kí Tinubu máa wọlé. Ibi tójú yẹ kó ti tin àwọn tó support ẹ̀. Okay, now, ṣebí torí pé kó má wọlé náà fi ṣe. Ìgbà tí bàbá yẹn wọlé, kí ni wá ní ìyà tẹ́ wá fi ń jẹ Emefiele ńgbà yẹn? Ṣé gbogbo everything tá à ń sọ wípé kẹ́ má wọlé fún, ṣé gbogbo ẹ̀ ṣe lè bàbá ṣe? Ibi tó ti yẹ kẹ́ máa wò àti ṣáná ló ti yẹ kẹ́ máa kíyèsí oògùn. Yes, gbogbo fraud tó kó owó tó kó everything ẹ gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin gan-an tá a bá ní ká. Wọ́n lè sọ pé ilé you have a point, Mr. Moses. Yes, now it's true. Wọ́n fi Malami sílẹ̀ báyìí. Kì í ṣe pé ká kàn máa sọ Yorùbá ká máa sọ English bàràbàrà ká máa búra wa. No, àwọn point tó jẹ̀ yìí ló yẹ kẹ́ fi máa gbá wọn ní ìdí. Ẹ wá Malami sílẹ̀. Okay now, wọ́n fi Emefiele, wọ́n mú Emefiele. I'm not telling you. Àwọn ọmọ ní amúnítà ajá sí platform. Àwọn ọmọ tí ó dà. Àwọn ọmọ Tinubu ló fẹ́ fọ́jú wọ́n bẹ̀ sí ṣẹ́ṣẹ́ ajá sí platform. Ká ní pé Emefiele wọ́n fẹ́ donate platform. Party that Tinubu was. Wọn ò ní tó ló pè fún àwọn Emefiele. Bá donate platform ó ìtẹ̀mí lọ́rùn. Òye another one. Ká ní Emefiele Fúlàní ni. Wọ́n ní mú ti kọ́sá tó wọ́n ní mú jáde sọ̀rọ̀ nípa ẹ̀. Now you are not telling me that. No, let me tell you the fact. Where Tinubu is taking presidential seat to, he want to take it to his pocket. That ẹni tóun bá ti kúrò ń bẹ̀, ẹni tóun bá ti appoint síbẹ̀ ló máa máa rule, which is done to Lagos State. Kí ló fi yọ Ambode ẹ sọ̀rọ̀ nípa ẹ̀?
ẹni tí ò bá sọ̀tọ̀ ó máa kú, ẹni tó bá sọ̀tọ̀ máa kú. Kí ló fi yọ Ambode? Ṣé Ambode ṣiṣẹ́? Ṣebí Ambode ṣiṣẹ́? Ṣebí torí pé nǹkan tó yẹ kó máa fún Ambode tí ò tètè dé ọ̀dọ̀ ẹ̀ àbí tí ò tètè ṣe ló fi yọ Ambode? What are we saying? Ó fi sanwó tí pé kíní mẹ́ta ló lò deputy mẹ́ta ṣe gbọ́ ní. Ó fi Sanwó-Olé síbẹ̀ ń sìn, ṣebí Sanwó-Olé ló ń pè return, ó ń pè return sọ́dọ̀ ẹ̀, ó gbọ́rọ̀ sí lẹ́nu, ó ṣe gbogbo ẹ̀. Nigeria is not like that. Tá a bá sọ pé Nigeria, even the government or a governor must do the work of the city that àwọn ọmọ ìlú máa benefit, kì í ṣe pé kó máa pay ní return to the. Ọ̀rọ̀ tẹ̀sán ọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́bi lọ́wọ́ fún yín. Mo sọ lọ́jọ́ kan rí, mọ́mí àná náà gan wà bẹ́ẹ̀. Mo ní mi láìkẹ́. Ẹni pé mo sọ, mo ní bọ̀ tó bá ṣe nǹkan tí mo like, ṣé mi ní láìkẹ́? Amẹ́ríkà mo ti lẹ́ẹ̀ni kinní yẹn. Ok, ẹ̀yin tẹ́ ẹ bá láìkẹ́, torí pé ó ṣe nǹkan tí ẹ láì. Ó yẹ kí lè sọ̀rọ̀, ní sọ̀rọ̀ tó máa support ẹ̀. Mo níbi tá a ti ní problem nìyẹn. Tó bá ṣe nǹkan, wọ́n lè máa dìbò fún ẹ kó ṣe nǹkan tí mo like. Tí bá dẹ̀ ní kó ṣe nǹkan tí mo like tó dẹ̀ ohun tó lù ṣe, wáyé tí mi ṣe ní lọ dìbò fún ẹ ní second time. Ṣé o fẹ́ràn Mr. Moses? Orí bẹ́ẹ̀ ti láìpẹ́ yẹn, kò bá pàdé Nàìjíríà ṣe, ó dà, níbẹ̀ yẹn láti ní problem. Problem ta ní Nàìjíríà nìyẹn, káwọn èèyàn máa ṣe nǹkan tí ò dáa, ká má lè sọ síta, ká máa báàkì nonsense. Ẹ jọ sà, ó ní pọ́ìntì, èmi mi ò fojú wò bẹ́ẹ̀ ṣe wò torí ẹ̀yin kàwé jù mí, ẹ̀yin tẹ̀ ní bàbá. Ọ̀rọ̀ òwe kọ́ nìyẹn, ó yẹ yìí. Now, Daddy, ṣé mọ nǹkan tí mo kàn ń suggest, ṣé ń gbọ́ mi sà? Ẹ̀yin tẹ́ wà ní diasporas àbí US, Canada, Australia, whatever. Nǹkan tẹ́ máa bá wa ṣe, ẹ máa bá wa competition sínú data ibi tí àwọn trop tó máa fi máa rí mẹ́sẹ̀gì yín pé ó ń wọlé. Ní pé ẹ ti mọ̀ pé tá a bá jáde, wọ́n máa pa gbogbo wọn pẹ̀lú ìbọn. Wọ́n máa yan àwọn ọmọ ọ̀tá síta, àìmọye àwọn ọmọ ọ̀tá sì tán ti ní ìbọn tí sójà gan ní lọ́wọ́. So tell me. That was the day to parọ́. Ẹ wo 80 something years old. That maybe 85 or 80 something or 86 ẹ máa gbọ́. Èyí náà wò 80 something years old. Ẹ bẹ́ẹ̀ fi wé òbí 60. Mi ò tiẹ̀ Daddy ẹjọ́ mi ò tiẹ̀ tí. Ẹ wo Trump ti ta ìdìbò fún gan. Trump wọ 80 báyìí. Ẹ wo bí Trump ṣe wà 80. Àwọn Amẹ́ríkà tó kọ̀ dé ìbọn ti ṣe fi sí pé wọ́n ẹ lọ máa gbọ́ commentary. Wọ́n nìkan tó bá ṣe ní tó ti sọ tẹ́lẹ̀ kò kí ń rántí mọ́. Ọlọ́run tó jẹ́ ààrẹ wa tó jẹ́ àwọn òyìnbó. Daddy mi ò tiẹ̀ tí support ẹ. Kéjì yẹn máa tẹ̀ bọ́ system tí wọ́n làwọn fi ń gbé. Nǹkan tí mo tiẹ̀ ń try láti jẹ́ kẹ́ ṣe ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ máa bá wa competition àwọn Trump àwọn gbogbo ẹ̀ pé báwo náà ṣe máa monitor election Nigeria ní 2027 so that our election will not be carried through Nigeria men, through Nigeria politics, through Nigeria ambassador or whatever they call themselves. So nǹkan tẹ́ máa bá wa máa tà tẹ́ bá ní kinní wọn so that kí Nigeria kí outside gangan kó bá wa dá sí. Kó wá bá wa dá sí Nàìjíríà. Nàìjíríà mo ti rí tó ti ń dìbò táwọn máa gbà kò tí ì dìbò bí irú ẹ̀rí. Wọ́n lé local government election ní Lagos State. Ẹ believe pé APC nìkan ló dìbò ní local government election ní Lagos State. No other party. Wọ́n yọ gbogbo orúkọ àwọn other parties. Gbogbo fọ́ọ̀mù wọn náà yọ. Ó lé APC ló dìbò ń jọ yẹn. Ẹran ti gba délẹ̀kẹ̀ ẹran ti gbà tó fẹ́ ṣe rírán ẹran ti gbà tó fẹ́ ṣe rírán. Ẹ má bínú mi ní kẹ́ má criticize Tinubu mi sọ pé kẹ́nìbọ̀dì má criticize Tinubu mi ìwà jà fún Tinubu but nǹkan tí mo sọ ni pé tá a bá ń compare ẹ wá ń sọ pé Tinubu ò dáa ẹ wá lọ mú yọ̀tọ̀ pé kò ṣe dáadáa wá. Comparison yẹn lẹ ẹ jágbàgbé yẹn ẹ má mú yẹn wá mú ẹ jọ ẹ jágbàgbé yẹn. So ẹ máa sọ pé èèyàn tẹ́fẹ́ ní pé ó jẹ president ẹ má ṣe pé ẹ jẹ́ náà ra gbogbo gọ́ọ̀mù ṣe fún mi ìgbà ìjẹ́ ní mo tẹ̀yìn ìgbà tí mo wọlé mo máa bàbá malam sọ malam ti torí tọ́lọ́ òkèlè so ẹni pé mi ta fẹ́ níbo nígbà tí mo sọ̀rọ̀ wọlé àti tí máa ti wá sí platform ẹ má bínú
ẹ má bínú kó lè dá náà ní gbogbo wa ń ṣe káwa náà mi ò ní ìsọ̀tì ẹ̀ tó bá ṣépè fún mi. mọ́là ọmọ bí wọ́n ṣe máa ṣépè fún ọmọ Yorùbá láti pè fún ọmọ Ìgbò òye máa ṣépè fún ọmọ Yorùbá project Tinubu máa ṣépè fún wa. àmọ́ ṣépè fún ẹ. Málàmù má ṣe pé fún Málàmù jọ torí ọjọ́. gbogbo ìpè lórí iṣẹ́ fún Tinubu ó ṣe ṣé kò ń kọ́ ni president lé ni. Málàmù má gbọ́ àyípẹ́ máa ń ṣe òbí ẹ̀. tó ń kọ́ ni president tó ń pàṣẹ sí fún ìgbésí ayé ẹ̀ òun kọ́ ló ń darí tó ń kọ́ láàrẹ Yorùbá báyìí. máa fi àkọsẹ́ máa fi bẹ́ẹ̀ ṣeré àmọ́. so ìgbà tí mo fẹ́ sọ ni ẹjọ́ má bínú mo ti máa dùn mí ní ẹ̀ wọ́n ló máa rántí ọmọ Ìgbò lórí platform wọn a máa bú Yorùbá mi báyìí tó ń ṣe dáadáa ibi tí mo dé problem pẹ̀lú ẹ̀ Yorùbá ò bá ṣe dáadáa. yẹn ti sọ ọmọ Yorùbá tó ń ṣe dáadáa ó máa dáa fún gbogbo wọn. ọmọ Yorùbá tó bá ṣe dáadáa á sọ̀rọ̀ ẹ̀ dáadáa. ọmọ Yorùbá ṣe dáadáa tó máa fi bá ṣe. ṣùgbọ́n èmi ẹni tó bá ń gbàgbọ́dé fún wa ọmọ Ìgbò tí ó ṣe dáadáa ìwọ wá ra lórí kò ní yẹ ìwọ lá lórí òun pè àti wọ́n gan fúnra rẹ̀. ìwọ wá ṣépè fún ọmọ Yorùbá tó ṣe dáadáa ṣé bó ṣe rí ọmọ Yorùbá ò lè ṣe dára yín nìyẹn. Málàmù ẹ̀ kí n bí léèrè Yúsà máa gbọ́ mi. Mo sọ kí ni kọ́ ẹ̀ kó ní sàlẹ̀ máa gbọ́. Ọ̀dọ̀ Obama ni mo ti kọ́ kíní yẹn. Republican kan wá sí rally. ọjà gan-an ló gbọ́dọ̀ ó bá da pẹ́sọ̀ bò ó ṣe da pẹ́sọ̀ bò àwọn èèyàn fẹ́ jà ó ní no ó ní ká jẹ́ kó sọ̀rọ̀ ṣùgbọ́n ó ní kí everybody má sọ ní kó jẹ́ ó ní béèrè lot of things lọ́wọ́ Obama dẹ̀ dá lóhùn ó dẹ̀ convince ẹ̀ ó dẹ̀ lọ vote fún màmá kọ́ńkà Republican ni ṣé ọjọ́ wo la máa dé stage yẹn ó pẹ́ tí n bá like Tinubu tó bá wrong kí n sọ mi ò ní sọ láyé torí pé ó ti jẹ́ party mi torí pé ọ̀nà wá sì jù. bóyá ṣàjọ ní ẹjọ́ ọ̀nà ọ̀gbìn sọ̀rọ̀ ọjọ́ ọ̀la tó máa dé stage yẹn bí mi ṣe láìkí Tinubu orí kẹ́mi ìparọ́ mi láìkẹ́ ó tó bá ṣe kan dáadáa tí mo dá mi ò rẹ̀ láìkí wèrè ara ẹ̀ ó dẹ̀ ṣe lè dá. ó dẹ̀ wá ṣe é. ọjọ́ tó bá ṣe dé stage yẹn Nàìjíríà máa dà ṣe àlè dé stage yẹn wọn náà kò ṣe àlè débẹ̀. kò sí wàhálà ẹ ṣe kọ́ coin mo láì platform mi máa padà wá yẹ kó mo ní láti àtẹ́dẹ̀ sí ọkọ̀ máa padà wá mo láì platform mi. ó dá bẹ́yẹn ó dá Queen kọ́mọ Yorùbá ni yín mà. lágbára Ọlọ́run ọmọ Oòduà ẹni sùúrù ó níbi tí mò ń lọ ni ọmọ ọkọ Yorùbá ni. mo ń gbọ́ yín o. nígbà tẹ́ fi ṣí platform yìí kí ló tẹ́ fi ṣí platform yìí. nítorí ìlọsíwájú ìran wa. torí ìlọsíwájú ìran wa àwọn Fúlàní dẹ̀ ń pa wá àbí. bẹ́ẹ̀ni. ìgbà tẹ́yìn wá ṣí platform tí ẹni tó sọ̀kalẹ̀ sí tó bọ́lẹ̀ sí bàbá tóun support wá ń sọ fún àwa ọmọ Yorùbá pé Fúlàní adarán pààyàn wọn ò ṣe nǹkan kan wọn ò pa wá wọn ò ṣe anything torí kó fẹ́ dépò ṣòwò ọmọlúàbí bẹ́ẹ̀ yẹn. ó sọ bẹ́ẹ̀ nígbà tó lọ kí bàbá. ó sọ bẹ́ẹ̀ bí kò sọ bẹ́ẹ̀. kí lórúkọ bàbá tó lọ kí nígbà yẹn kí lórúkọ bàbá yẹn. onífúdà mi ò lọ níbo lórí rọ́là. ẹ̀yin ìyá mi tẹ àbí tẹjọ́ ọmọ Yorùbá ṣó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀. ó sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó sọ yẹn sójà ọ̀rọ̀ ọmọlúwàbí ló sọ jáde. ó sọ bẹ́ẹ̀. ẹ wọ́n sọ pé kémi support tiẹ̀. nígbà tó sọ̀rọ̀ fárántì mi. ṣé ọ̀rọ̀ tó sọ jáde yẹn àti ọmọ Yorùbá ṣó yẹ kémi support tiẹ̀. ìgbà tó ń pa obìnrin lọmọ bàbá yẹn tí wọ́n pa nígbà yẹn ó sọ bẹ́ẹ̀. ẹ ní sùúrù Queen pẹ̀lú ọ̀rọ̀ tí Tinubu sọ jáde lẹ́nu yẹn èmi tí mo wá jọmọ ìran Yorùbá tí mo jọmọ Yorùbá ṣó yẹ kémi wá support tiẹ̀. èmi ò tiẹ̀ support. tí n bá rí yín lẹ̀ ṣé mi ní tẹ̀lé yín. ẹ wá tẹ̀lé mi mọ̀nà. ṣé màá tẹ̀lé Tinubu ni. tẹ̀lé tẹ̀. kí wá ní àwọn afọ́jú ló lè tẹ̀lé. mi ò fẹ́ ṣépè fún kí wá ní nǹkan tí àwọn atọrọ jẹ bábí àlà kankan. kí wá ní yúzà wá sọ bíbá yìí. ẹ máa gbọ́ Queen àní mo máa ń sọ kinní kan báwo ni bàbá 85 fẹ́ èmi tí mo lọ pé 60 ní few weeks what do you call it. ẹ ti ń gbàgbé ìkan díẹ̀ díẹ̀. orí ẹ ṣe máa pẹ́ ju orí mi lọ ṣe ní bá ti kọ́ fẹ́ nínú yẹn. a ní ìfọ̀ Amẹ́ríkà gan tó ti lọ sókè. bàbá ti kẹ́kẹ́ yẹn ló ń pè ní bàbá ti kẹ́kẹ́ president president. ìlú tí ò dá àdéhùn àwọn 80 something president ọlọ́ngbọ́n problem ò lè sọ. láìjẹ́ láàbí ẹni tó jágá ń ṣe káwa ló yàn wọ́n
àwa ló yàn wọ́n ni ó máa dá. Our vote doesn't count. That is why tí mo fi bẹ̀ ni pé in 2027 ẹ jẹ́ kó change. Àwa kọ́ ló yàn wọ́n o. Àwọn aṣọ wa ò kàn. Fi ara wọn sí. So now ojú àwọn èèyàn ti là ń sí. Ibù tó bá vóòtù fún Ṣòwòrẹ́ níbi tí kìíní lọ yìí wọ́n á vóòtù fún Òbí. Wọn ò fẹ́ mọ̀ bóyá Ibù ọ̀ Haúsá. Kìíní kó lórúkọ èmi mọ̀ pé bí wèrè bá di president lẹ́yìn Tinubu yóò sì bẹ́tà ju Tinubu lọ. Nígbà tó fẹ́ wọlé èmi mo kàmpéèkì wọ́n bẹ̀ bú mi. Tẹ́lọ̀ mi bá di president yóò bẹ̀tà Tinubu. Yẹ̀yẹ́ ní sìn yẹ̀yẹ́ mò ń ṣe yẹ káwọn fi mi ṣe yẹ̀yẹ́ ńgbà yẹn mo lọ́mọ mi ò lè jìyà gbogbo wà lamẹ́ríkà American citizen ni wọ́n ń gbàdọ̀ èyí lẹ́ máa jẹ tó pọ̀ bẹ́ẹ̀ èyí lẹ́ tún máa wá da gbogbo àwọn àtàwọn àlọ́ òyìnbó láàmú sáwọn kan wọ́n dà wà láàmú sí gbogbo wa. Àwọn ló ń dà wà láàmú. Ẹ máa jẹ sọ́bọ̀ ọ̀yà wọ́n ṣe fídíò gbà yẹn tó lọ bára wọ́n lè máa jẹ sọ́bọ̀ ọ̀yà ìyá yìí tó bá wọlé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣé mo pa rọ́bà yìí. Ṣé mo pa ẹ̀yin náà rí fídíò mi gbà yẹn ó lọ báyìí kí wọ́n lè máa jẹ ìyá yìí wọ́n bá yà wọ́n ti rí sìn ṣé wọ́n máa jẹ. Wọ́n jẹ lógún lọ́pọ̀lọpọ̀. Ẹ lọ wo bó ṣe lọ ṣe táàkì yẹn. Gbogbo ìwà burúkú ti Tinubu ìfẹ́ wù ó ìfipamọ́ ni o. Ẹ̀yin ẹgbẹ́ kó ṣe mistake wọlé ayé yín ta ní Nàìjíríà yẹn. Queen nígbà tá ní ọmọ Yorùbá jẹ. Eléyìí ti rí. Mo ní epo ìwà táṣírí price up ni. Mọ́mí Queen mo ní epo tó ń sọ fún bá Dangote sọ̀rọ̀. Òun ló bá Dangote sọ̀rọ̀ tó mú epo wálẹ̀. Now he's working for 2027. Òun kọ́ ló bá Dangote sọ̀rọ̀ sà. Òun kọ́ ló bá Dangote sọ̀rọ̀. Ó bá Dangote sọ̀rọ̀ pé kó má bẹ epo Nàìjíríà jẹ́ ní tó sọ nìyẹn. Wípé báwo ni Dangote ṣe lè máa tepo lẹ́ẹ̀sì kí epo Nàìjíríà wá wọ́n kó fẹ́ bẹ epo wọn jẹ́. Pé àwọn ò ní jẹ́ kó tepo ẹ̀. Kò bá Dangote sọ̀rọ̀ pé tepo lẹ́ẹ̀sì o irọ́ ni o. Bàbá ó sọ pé kí Dangote máa tepo mọ́ pé at least tí Nàìjíríà bá ń tepo ní 1,000 kí Dangote ta ní 950 or 800 ní. Dangote dẹ̀ ní rárá òun ò ṣe bẹ́ẹ̀. Yes. Èmi rò pé bóyá òun ló bá Dangote sọ. Òun tẹ̀ nípa kílódé tí ò ṣe pé Nàìjíríà tó láṣẹ lé lórí kọ́lẹ́ẹ̀sì. Ó ṣe wá jẹ́ pẹ̀lú tó ní nǹkan rẹ̀ individual ló máa bá sọ. Kílódé tí ò pé pé Nàìjíríà tó lọlẹ̀ kílódé tí ò lọlẹ̀. Bàbá wòlíì ẹni sùúrù sà. Ṣèbí Tinubu sọ pé ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀ ló máa wálẹ̀ èwo ló wálẹ̀. Bàbá wòlíì bàbá Moses ẹ dá mi lóhùn ṣé Tinubu sọ pé ó máa wálẹ̀ pé kẹfọkàn balẹ̀ kó máa wálẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Ṣé ìwọ ló wálẹ̀ lórí ẹ̀dárúkọlẹ̀ tó wálẹ̀ ń bẹ̀ fún ẹ̀dárúkọlẹ̀ tó wálẹ̀ ń bẹ̀. Àwọn tó ń support wọn ní kẹ́bẹ̀ lọ́wọ́ ẹ̀ ṣèbí mo sọ sí. Àwọn náà ni mo fẹ́ máa tẹ́tọ́ pé bá yóò sọ kí ó pé ó bá yóò sọ̀rọ̀ kò lè possible. Kò possible ṣe rí tó rò ẹ̀mọ tó rò ní pé ó rò pé epo Dangote máa jẹ́ bí 1,200 àbí 1,001. Epo ti Dangote wá less epo ti Nàìjíríà gangan wá wọn Nàìjíríà tó ní nǹkan wọn fúnra ara wọn. Nàìjíríà tó ní nǹkan wọn fúnra ara wọn. Amẹ́ríkà káwọn àti Amẹ́ríkà jọ máa tepo. Kò fẹ́ aláwọ̀ Dangote kí epo lè ṣiṣẹ́ bó fẹ́ gbẹ́sẹ̀ ló fẹ́ bàjẹ́. Ó ti bàbá bẹ́ẹ̀ bá gbọ́ ìròyìn tí Dangote sọ Dangote ní àìmọye ìgbà tóun ti rá táwọn ènìyàn ti fẹ́ wá juná síbi ilé epo tó ti fẹ́ jó dànù tó ń ṣe fẹ́ bí owó ṣe. Tí kì bá ṣe pé ó ní kinní tó máa fi mú iná tó fi mú tí iná yóò fi ṣiṣẹ́ nílé epo ẹ̀. Ṣé rò pé inú wọn dùn sí ni? Ẹ má dáhùn o. Ó sọ fún Dangote pé kí ni irọ́ ló gbá o irọ́. Ẹ wo gbogbo àwọn president wọn ní Europe very young guy ló máa ń ṣe president. Very young. Very young gbogbo Europe ẹ wọ́n lọ fi bàbá 85 80 something ó wà pé 71 ṣé 71 ni àbí ṣé 72 ni. Wọ́n bá tiẹ̀ mú gangan káfé làwọn president yẹn mú àwọn eléyìí omi náà sọ pé wọ́n mú wọ́n yí àwọn ìjàlè ẹ gbọ́dọ̀ èjì ẹ wò bó ṣe jalè èjì ẹ ó gbé bí 15 years kúrò lórí èjì ẹ Nàìjíríà burú gan o èèyàn sì ẹ fi kéèyàn gbé ọdún kan kúrò bí àbọ̀dún méjì mẹ́ta mẹ́rin ó máa ń yíwọ́ bí ó ṣe jalè èjì yẹn náà wọ́n ṣe ń jalè owó ìṣọwọ́ jí owó wọn báyìí kí wọ́n kó owó gbówó yẹn kan lẹ́ẹ̀kan náà ẹ̀yin náà wò Malami 200 and kìíní kan billion tí wọ́n rí nìyẹn tí wọ́n sì sí náà nìyẹn ẹ wà wọ́n tí wọ́n rí náà ẹ wà nílùú yẹn máa dà
nǹkan tí mo ti sọ òun náà lè máa bá mi follow ẹ máa tag àwọn president àwọn. Let our vote count. Our vote, please. How can we make sure that they count it? Because Nigeria. I need the assistance in Nigeria, another country. Ni. Táwọn ti fẹ́ dìbò, bàbá mo ti ń pariwo ẹ̀. Kí wọ́n lọ máa táàgì wọn, kọ́ lọ máa fẹ́ kí lórúkọ ẹ̀. Trump ò fi social media ṣeré. Trump ò fi social media ṣeré tó ti yé yín. Agbára Trump ló ká wọn. Agbára Trump nìkan ló ká wọn. Gbogbo ibi tó ti gbogbo bó ṣe lọ ra gbogbo àwọn èèyàn sínú pátì ẹ̀. Gbogbo bó ṣe lọ gbé owó fáwọn INEC. Gbogbo bó ṣe ní kí gbogbo àwọn tọ́gìsì máa kọrin run pé your wish is our command. Gbogbo àwọn fídíò evidence nìyẹn kọ́ sẹ́ndì ẹ̀ sí wọn. Báwo la ṣe fẹ́ àwọn ọmọ Nàìjíríà citizen a fẹ́ ṣe election a lè fẹ́ fi ìbò wa gbé ẹni tó wù wá wọlé àmọ́ nǹkan báyìí ni president tó wà bẹ́ẹ̀ báyìí ṣe. Ẹ̀yin tẹ gbóyìnbó yẹn òyìnbó yẹn ẹ fi máa kọ́ because. Èmi ò gbóyìnbó o. Mami tẹ bá lọ sí ìgbèríko. Ó bá mi ṣe mi ò lọ sí fún o mi ò dẹ̀ fẹ́ gbóyìnbó èyí tí mo ti gbọ́ èdè ìlú bàbá ẹni sùrùsà bàbá ẹni sùrùsà èmi ò gbóyìnbó o mi ò sì mọ̀ òyìnbó kan o àmọ́ ìtìjú ló máa jẹ́ fún mi tó bá ní kí n sọ èdè bàbá mi tí n bá lè sọ ìyẹn náà pè ní ọmọ àlè ìyẹn náà pè ní illiterate tó bá ní kí n sọ èdè bàbá mi tí n bá lè sọ ìyẹn ní illiterate ṣùgbọ́n òyìnbó illiterate kan tó mú òyìnbó tó bá mú òyìnbó tó òyìnbó lè sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí so tó òyìnbó bá fi lè sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ àti tán so n tó bá mú òyìnbó tó òyìnbó fi lè sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ tí ò lè ṣèdè ní illiterate dandan ni wá bó ṣe rí nù ìtọ́rọ òyìnbó lè ṣèdè tèmi èmi náà mi sì lè sọ̀dẹ̀ òyìnbó so mi ò ṣe illiterate tó òyìnbó bá lè ṣèdè ní illiterate lòun náà n tó bá mú òyìnbó tó lè ṣèdè ní illiterate dan lòun náà so bó ṣe rí nù so ìtìjú ni fún èmi tí ìbá lè ṣèdè bàbá mi tí bá wọ́n ṣèdè lédè ìyẹn náà tẹ̀ ní olórí ọmọ àlè bó ṣe rí nù. Ghana wọn fi ń rán ní Germany tí wọn máa lọ fún international kìnìún kan Germany ló máa sọ wọn fi ń rán ní gbọ́dọ̀ bí lọ sùkúl náà fi ń ṣe gbogbo ènìyàn ní Germany. ní Guinea Bissau ibi tójú làdé gan gbogbo wọn bẹ yẹn. nǹkan tó lè fà á kó tán bá dé ìlú wọn ẹ máa ń kọ́ lọ study language wọn. Thank you. Nǹkan tí èdè wọn yẹn náà sọ bẹ́ẹ̀ lọ báńkì bẹ́ẹ̀ lọ anywhere. Àní. bóyá fi jàmbá nílò yìí èdè jàmbá nílì wọ́n ń gbóyìnbó tọ́ba gbòyìnbó sí wọ́n ṣe fẹ́ẹ́ báwo gbọ́ torí pé wọ́n ń sọ ọmọ àlè wọ́n fi èdè wọn dọwọ́ lójú wọ́n fi ń proud bó ṣe rí nìyẹn èdè wọn dọwọ́ lójú China náà the same thing bó ṣe rí nìyẹn n tó bá fi lè mú àwọn yẹn tó lè máa ṣèdè wọn tó dúró tì wọn èmi náà lè ṣèdè tèmi lẹ́ni ìyá èdè tèmi ló ti ẹ̀ dájú ní gbogbo àgbáyé n tí mò ń sọ yóò dájú ní gbogbo àgbáyé. ní UK mi wọ́n yẹ òòrùn ọmọ India èdè India ló ń sọ. tí ò bá ṣe ojú kòkòrò wa ojú kòkòrò àtó lè ọ̀fàn 419 amrọ̀bà tó mú wa bí àwọn èèyàn ṣe pé kó ní kálukú lọ kí ló fà á tẹ̀lé jọ pé ó yá Yorùbá dúró lọ́tọ̀ yín Haúsá dúró lọ́tọ̀ yín Ìgbò dúró lọ́tọ̀ yín anybody tó bá fẹ́ cross láti Ìgbò sí Yorùbá á ti mọ̀ pé ìlú Yorùbá ló ń bọ̀ àwa wa English àwa mórí àfi báyìí àfi jí olórí fọ́ọ̀sì èdè lẹ́dẹ̀ tí wà lórí láti gba ayé Awólọ́wọ̀ Air Force English Air Force Haúsá kó gbogbo wa pọ̀ kí ló fà á ṣé epo yìí ló wà ń bẹ tó ń dìjálẹ̀ ni àwa gan à ń ṣiṣẹ́ àgbẹ̀ à ń ṣiṣẹ́ rọ́bà à ń ṣiṣẹ́ irin ẹ jẹ́ kó ní kálukú lẹ irọ́ ni owó tẹ jí tẹ fẹ́ jí tẹ fẹ́ torí náà kú sí. àkólà àádọ́ bíi bọ́ọ̀ ló ń ké. It's enough. Time is a time. gbogbo ó tán gbà náà sìn tán sì sí lọ́wọ́ àwọn èèyàn alọ́lárí àràbọ̀. Alọ́lá máa ń rìn tí Abacha ńkọ́ alọ́lárí àràbọ̀. Ọlọ́run kó gbà wá ní ìlú wa náà ti ń ṣe audition. Kẹ́rì ọjọ́ tí Nàìjíríà tí wàá máa. bó ṣe rí nìyẹn you have to lend us to communicate with Netherlands. dandan gbọ́dọ̀ gbédè wọn. ọjọ́ tí wọ́n bá mú wọn lọ kọ́. so ìwọ tó bá sọ pé èmi ò gbọ́ ìbò mi ò dẹ̀ fẹ́ gbọ́ ìbò tí mo gbọ́ ìtẹ̀mí lọ́rùn tó ti wà ó fi ìtẹ̀mí tí mo gbọ́. ẹ máa rí i pé wọ́n ti pé èdè babalábàbà mi tí mo gbọ́ ìtẹ̀mí lọ́rùn. ibi tí wọ́n ẹ̀jẹ̀ tiẹ̀. bẹ́ẹ̀ni ọlọmọ ṣe wà ló máa lẹ. wọ́n máa ń pa wọ́n báyìí àwọn ọmọ ìlú bá ń pa wọ́n tó ń dàbọ̀ bò wọ́n. Mr. Ṣẹ́gun torí èmo ṣe fún bọ̀bọ̀ arákùnrin ẹlẹ́ẹ̀kan yìí nígbà tí wọ́n ṣe campaign
ní primaries ní primary láàrin àwọn APC. Àwọn egun kan gan mọ̀ pé Ọ̀ṣínbàjò lè ṣe wọ́n dẹ̀ fẹ́ kó wà bẹ́ẹ̀. Ṣé mọ káàdì to play? Nepotism clannish card to play. Wọ́n tún ṣe títí ó tún lọ fi play that same nepotism card. Mọ́lá voice ṣe bá read ẹ̀ wá kọ tí ò bá lè read àwọn ẹni òfò gbogbo. Ọ̀nà kìíní ni ìwéré ní bọ̀bọ̀ Nàìjíríà gidi yẹn ó fẹ́ máa ta sí queen ni mo dẹ̀ sọ fún pé kó ṣọ́rẹ̀ unless I will come for him. Èmi ò ní time gbogbo yẹn gbà kan mo máa ń jẹ́ǹtù fún wọn. Èmi ò tiẹ̀ rí kọ́mẹ́ǹtì ohun tó bá ti wù ẹ máa ka ẹ fún wọn máa kọ́ tó bá wù ẹ jàre bẹ̀rẹ̀ láti orí mi. Bẹ̀rẹ̀ láti orí mi bí orí mi ṣe ní kọ́lọ̀ mẹ́ta bẹ̀rẹ̀ láti orí mi. Kọ̀ọ̀kankan please mo bẹ̀rẹ̀ ni kọ̀ọ̀kankan pa mi thank you. Bàbá ẹ jẹ́ kó kọ̀ọ̀kankan pa mi kọ̀ọ̀kankan pa mi ní tiẹ̀ rí. Tí ìgbàgbọ́ kò tó bí mo ní kọ́mẹ́ǹtì. Máa táìpì jọ máa jẹ́ kí kọ́mẹ́ǹtì máa busy. Make my comment section busy please. Bẹ̀rẹ̀ láti orí mi o èékánná ọwọ́ mi ẹ̀ẹ́dẹ́sẹ̀. Ṣẹ́rí nǹkan tí wọ́n máa jẹ́ fún yín ní ìkíní kan. Greedy wọ́n tó ń sọ yẹn jẹ́ kí n sọ fún ẹ. Àǹtí mi ọmọ ìyá mi lọ sí American Embassy Yorùbá ló sọ wọ́n fún ní visa. Àǹtí mi sọ pé ẹnìkan báyìí ó lóun tó wò ní nǹkan kan tó ń ta bíà. Bàbá tí kò ní recognition nìyẹn má ta kọ́mẹ́ǹtì. Ó sọ gbogbo. Bàbá ẹ má ta kọ́mẹ́ǹtì ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ bí ẹ jẹ́ kó máa múra sí i ẹ jẹ́ kó continue ẹ jọ. Èmi lẹ́yìn téèyàn máa kọ́mẹ́ǹtì lórí program mi máa bú mi lọ. Bẹ̀rẹ̀ láti orí mi kò bẹ̀ láti ojú mi gbogbo ẹnu mi ní kó bá mi sẹ́bẹ̀. Àǹtí Ann ẹni yẹn sọ gbogbo òyìnbó ilé ayé ìwọ́dẹ̀ dì náà ní visa. Àǹtí mi tí ò gbọ́ àwọn tó jẹ́ kùrú tí wọ́n fún. Yẹ kó òyìnbó òjì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sọ bí mi ilé náà kò gbọ́ kankan pé kí ni. Ìbọn wà ní ìsìn bó ti padà sí bó wá sọ dé ń bì. Àwọn òdì bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀. The same tribal nepotism card tí Bọ́lá play ló tún lọ exhibit l'Ogun State tó fi pé Dàpọ̀ ní eléyìí. Torí àwọn Dàpọ̀ àwọn governors kọ̀ọ̀kan Teslim gbogbo wọn wà ní ẹ̀yìn vice president torí wọ́n mọ̀ pé ó ní capacity láti ṣe. Àwọn ẹni conscience ó wá play nepotism card yẹn wọ́n ní eléyìí ọ̀dàlẹ̀. Why will you say that? Because of greed. Ẹ fẹ́ shift blame. Ibi tó dẹ̀ ti ń try láti shift blame ní ìgbà tí wọ́n ti lose presidential election lẹ́kọ̀ọ́. The first thing tó kọ́kọ́ jáde lẹ́nu wọn ni pé àwọn Ìgbò yẹn ló jẹ́ ká lose lẹ́kọ̀ọ́. Àwọn ló jẹ́ ká lose. Kọ́ má dìbò ní governorship. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ wàhálà. And you guys forgot that àwọn tó jẹ́ elite, àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó mọ bó ṣe ń lọ lẹ́kọ̀ọ́, but they can't vote for Tinubu, especially the Bucknor family, àwọn Braithwaite. They can't vote for him because máa yóò ti ó empower àwọn agbèrò. Ẹ wo bí àwọn agbèrò ṣe torí ẹ̀ mọ èmi somebody like me fi sọ pé even kó tẹ̀ lọ sí ìdílé Awùjalẹ̀ kó lọ sí ìdílé Fìdípọ̀tẹ̀. Wàsíù can't be the Awùjalẹ̀ tó ń rò pẹ̀lú àwọn Koko Zaria. Ẹ wá sọ tróònù Awùjalẹ̀ di tróònù àwọn agbèrò àwọn ẹni tí ó lọ ọmọ. Ẹ wá sọ di nonsense. Wọ́n sọ nígbà ìwúyọ́. Ibi tá ti máa jó lórí stéèjì, wọ́n máa fádé sórí jó. You empowered agbèrò. Wọ́n máa fádé sórí kọ̀ọ̀fù. Nǹkan tó fi lè mú kí Koko Zaria àti àwọn Ṣégo ẹ̀ kọ́ mi máa ní fọ́ǹtì láti sọ pé tẹ́ ẹ̀ bá ṣe kíní kan ẹ̀ ń ṣe báyìí fún. Who does that in the same country? And somebody will just come and be telling me pé ìyẹn gbé picture Awólọ́wọ̀ wọ́n tẹ̀sí desecrate máa yẹn wọ́n gbé sórí mo kàn bá mi gẹ̀ mẹ́rin. ọ̀rọ̀ ẹ̀kọ́ náà sàn mọ́jẹ̀sìn ó sì wá lẹ̀ Yorùbá yìí ni. Jesus. Lágbára. Àwọn ọba ẹnu wà tọrọ mọ́. Nígbà wọ́n ti gba báàgì tó lóyún ẹni wọ́n ṣe tọrọ wọ́n ti gba báàgì tó lóyún. Málà ibi tí mo ti máa pọ̀ ti ní problem pẹ̀lú èjì ẹ mọ nǹkan tó ẹ máa gbọ́ ẹ wo nǹkan méjì tó fẹ́ sẹ ẹ lè àgbé ẹ lè máa gbé òkè. Wọ́n fẹ́ pardon nìyàn ẹni kò wò ó ṣé mo tún mọ kéèyàn fẹ́ pardon nìyàn wọ́n lọ pardon gba àwọn criminal. Àbí ìkọ́rí ẹ mọ̀ pé nǹkan ti ṣe Nàìjíríà báyẹn. Ní president to vet kò wò ó àwọn olówó wò ó tó fi buwọ́lù. Orogo. Is that not madness?
ó tẹ̀lé gbọ́ tún dé lẹ́ẹ̀kejì ẹ lọ wo gbogbo kíní ẹ̀ tí máa ṣe ń sọ ẹ máa lọ wò káwọn nǹkan náà tí wọ́n ń bọ̀ wà ní ìsàlẹ̀ kan máa lọ wò ó tún fẹ́ yan ambassador criminal ló tún lọ kó sí gbogbo àwọn tó ń jalè tó ń jàjì wọn ní kọ. Technocrat ló kó ìwọ fún wa. ẹ jọ kí ló ibo láti rí wèrè gbàjọba ọlọ ẹlẹ́dàá gbọ́. Mr. Ṣẹ́gun. ó dárúkọ ẹnìkan tí wọ́n charge ní kóòtù nínú gbogbo àwọn tó. Mr. Ṣẹ́gun ẹ mọ nǹkan tó amaze mi jù ni pé mo ṣẹ̀ṣẹ̀ wá lọ wo video clips tí journalist kan tó ń béèrè lọ́wọ́ Fani Káyọ̀dé pé who is bankrolling you. tó fi bínú gbà yẹn gbogbo àṣírí gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń jẹyọ báyìí. Fani Káyọ̀dé mà gbádùn. wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ẹni tó ń bankroll ẹ̀ pé sọ ẹni tó ń bankroll ẹ̀ lélẹ́yìí gbogbo àwọn tó 2 years 7 months took Nigerian president to employ technocrats as ambassador. Ó wá fi òyìnbó pè wá lólè. Ó ní non-career and career. Malam, Mr. Moses. Ẹ jẹ́ kí a dọ̀kítà please stop. Àwọn journalist wa ní free hand. Ẹ jẹ́ kí n sọ secret fún yín. Ẹ jẹ́ sọ secret àwọn journalist wa fún yín. Wọ́n ní freedom o. Kí wọ́n tó bi Tinubu léèrè question, wọ́n ní brain wa lọ o. Ẹ má sọ pé wọ́n ní o. Ẹ lọ wo bí wọ́n ṣe bi Donald Trump ẹ ṣe máa ẹ pẹ̀lú òyìnbó lélẹ̀ wọ́n lè sọ gbogbo ìlú ìbò ẹ̀ mọ́. Wọ́n á ti fi nǹkan tí wọ́n question tí wọ́n fẹ́ bí wọ́n á ti fi hàn. Àbí àwọn gómìnà wọ́n á tẹ̀lé gbọ́dọ̀ bí lélẹ̀ ṣọ́ ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀ ní democracy. Tó o bá lágbára ẹ̀ má lọ sí sí ti Amẹ́ríkà ní gbọ́ngàn. Àwọn journalist wọn máa da question bù ẹ̀ tó wọ́n máa béèrè gan. Bàjẹ́. Ẹ̀yin náà rí. Nǹkan tí expect gan wá béèrè lọ́wọ́. Ẹgẹ́ ẹ̀ tiẹ̀. Likewise ibi tá a wà. Ní bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin náà wò Tinubu wọ́n á ti sọ nǹkan tí ó béèrè nǹkan wọ́n á ti practice ẹ̀ gan láti ẹjọ́ ẹ̀ nǹkan tó gbọ́dọ̀ ṣe nǹkan tó gbọ́dọ̀ ṣe. Pẹ́sọ̀ ìlú gbọ́dọ̀ béèrè ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ wà lába nílọ síwájú. Ó nílùú yẹn ló ṣe stand still. Tí ò move forward at 65 years independent. Queen ẹjọ ẹyọ picture máa yí kó lọ́dọ̀ ti tẹ̀mí mi kọ́ lé léyìí o Mr. Bosun ẹyọ picture ẹ̀ kúrò. Tálẹ̀ náà. Mr. Bosun tẹ gbé picture ẹyọ lórí tèmi bíbá. Picture ẹ̀yọ̀ lọ́kọ̀ lọ lórí yín o picture náà ló wà bẹ́ẹ̀ o picture ọ̀sẹ̀lẹ̀ ló wà bẹ́ẹ̀ o. Àmọ́ picture ti tẹ̀lé mi wá ń wò bíbá yìí lórí tèmi. Irọ́ o. Ẹjọ tó dáwọn APC náà ni. Irọ́ o. Ó ti jẹ́ kí tẹ̀sán náà tó lọ gbé. No, picture ọ̀sẹ̀lẹ̀ lè nílò àbí mo kúrò ní ẹ̀yìn ẹ̀yẹ̀ fẹ́ wà ní kọ́mẹ̀ntì picture tó ń gbé kí ni sẹ́yìn. A separate picture I'm seeing here. Sẹ̀lẹ̀ ló wà bẹ́ẹ̀. Sẹ̀lẹ̀ ló wà bẹ́ẹ̀. Àwọn tí máa ń mú ìtọ́ bí ó ti ṣẹlẹ̀ sí mi lọ. Àwọn APC yẹn mi fẹ́. Àwọn APC irọ́ pọ̀ lẹ́yìn wọn irọ́. Lórí irọ́ bí wọn mọ́ propaganda ni. Gbogbo ọ̀rọ̀ wọn propaganda ni. Kí sọ tó láyé wọn ò ní sọ tó á rò tó lẹ̀ wọn ò ní sọ. Àmọ́ ẹni tí ìdí bẹ̀bẹ̀ kan fìdí lẹ̀kẹ̀tẹ́ lómìnira náà wọ́n máa pariwo kiri. Okùn ló fà fi everybody lọ́rùn wọn ní ìsìn wọn lè sọ̀rọ̀. Wọ́n ṣe sọ ní August ní sí September ó ní Tinubu ti san gbogbo gbèsè wa ní gbogbo ìgbà tó ń yáwó. Ọmọ ìyàwó mi mà ní nísìnyí. Ó ti lọ yáwó mi ní sẹ́ńdì. Tó yẹ pé ìṣẹ́jú. Ó ti lọ yáwó mi báyìí. Ìṣẹ́jú ló fi ń jẹ gbèsè. Ṣẹ́rí ìta wà bí. Tó fáwọn INEC ni 1.1 billion mà ló fáwọn INEC. Ṣẹ́rí ìta wà. Arrangement. Wọ́n ti sí ìṣòwò lọ́wọ́ àwọn olè criminal tó gbowó lọ́wọ́ wọn. Election lè help Nigeria. Ṣé sì yé yín? Gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn criminals olè. Olè tó ń gbowó lọ́wọ́ wọn. Tó bá jẹ́ ìbí wọ́n máa publish ẹ̀. Wọ́n máa publish it out. Ipò owó tó gbà lọ́wọ́ lágbájá rèé. Owó tó gbà lọ́wọ́ tàmẹ̀dù rèé. Tí wá àríbi tán publish ẹ̀ sí. Àlọ́lárí àgbábọ̀ àmọ́ bí tán lọ sí. Tó yẹ kó rí bẹ̀ nílùú. Màmá ṣe bó ṣe ń gbowó. Màmá bó ṣe ń gbowó yẹn náà làwọn náà tún jì. Bọ́jẹ̀tì gan-an ṣe ń rí ni ṣó wà transparency. Èyí ní ìsìn bó ṣe ń gbowó yẹn gan-an náà tún jì. Ẹ máa wò táwọn Tinubu náà bá kúrò bẹ́ẹ̀ nísìn ẹ tún gbọ́ yeye táwọn náà jí. Ṣèbí ti màdàmú là ń rí màdàmú gbogbo wà bàtà. Wọ́n ò ṣe writing fún wọn ló ń jẹ́ kó máa wọbẹ̀ kó máa gbówó náà. Wọ́n bá ṣe writing fún wọn ní máa wọbẹ̀ kó máa gbówó. Ká ní ògùn náà fi wọlé ká ní ògùn náà fi búra wọlé ni ẹ̀rí pé kò sẹ́ni bọ̀ tó máa jalè.
Bọ̀ká máa fi tán Báíbù àti Kùránì. Àwọn yẹn náà wà trust. Báíbù àti Kùránì tètè ṣiṣẹ́. Bọ̀ká ní ìgbóná fún búra. They are just being wicked. A long way to go anyway. That politicians are wicked. They are just wicked. Wọ́n wà ní Ọláyéjẹ nígbà tó bá yìn dá ìtumọ̀ tó wà ní prison kọjá kí àtúnránṣọ fún wọn a lọ kí wọn káàbọ̀. Àwọn kan ní Yàyà Bello ní ìsìnfẹ́ lọ fún Senate nígbà tó kó almost 80 billion jẹ. Wọ́n tó ń lọ fún Senate. Wọ́n dẹ̀ lọ wẹ́kọ̀ ọ̀gbọ̀n nígbà tó ń bọ̀ lẹ́wọ̀n. Ta ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Wọ́n gbàlù fún tó ń jó. EFCC gan tó ń probe wọn gan olè. So báwo lẹ ti fẹ́ kó lè máa probe olè? But ṣé máa work? Ìyẹn náà ń pè nípa àwa ara wa láríra wa. Their system is so corrupt. Kò sí bí election kan ló máa sọ until that system is broken down totally. It's broken down. That system is broken down totally. That is máa jókòó everybody máa jókòó báwo la ti fẹ́ tí ìlú. Nǹkan tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kán pín kó lóko wà láyé rẹ̀. Àwọn ò ní fẹ́ kó ìlú yẹn ti tóbi jù pé tẹ́nìkan ìlú yẹn ti tóbi jù pé kó wà lọ́ndà àwọn kìíní lọ èdè ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ́ ń sọ kọ́ọ̀tù wa yàtọ̀. Nígbà tí Ìgbòho ń gbé kinní yẹn dìde ńgbà yẹn táwọn bàbá yẹn gbé kinní yẹn dìde ńgbà yẹn wọ́n wà lára àwọn tó antagonize Ìgbòho tó ń jẹ́ kó ṣiṣẹ́. Wọ́n make sure pé ariwo Yorùbá nation yẹn ó go down. Àwọn èèyàn burú o. Ẹ̀sìn báwọn ara wọn náà ló wọnú Yorùbá nation tó wà dá gbogbo ẹ̀. Náà ṣe gbógun ti Ìgbòho ń gbà yẹn torí president. Tó bá jẹ́ pé òun ò rí president jẹ ni. Bàbá mọ̀mọ́ kì í ṣe àwọn tó wọnú gan ni problem. Àtìgbà tí wọ́n ti lọ àtáàkì bàbá olóyè àtìgbà yẹn ni gbogbo kan ti ṣe kíni. Àtìgbà yẹn ni. Ṣé báwọn náà lọ àtáàkì máa yẹn náà lọ àtáàkì ẹ̀. Àwọn ní tó ní màbínísọ̀ náà. Bọ̀dé nǹkan tí òye wọn ní pé ẹni tọ́lọ̀ ń bá rán níṣẹ́ now ojú everybody ti là even though they don't allow him to do what he wanted to do ojú gbogbo èèyàn ti là orí brain wa gan ti ṣí pé yes these people they are just YouTube ṣé o ẹ máa bọ̀ lórí TikTok o brain fún wa ni àwa gan ti wà ahead of what they are trying to do so gbogbo rádà kan ṣe yẹn ọpẹ́ ọ̀pá. So ẹ máa bọ̀ lórí TikTok ẹ ṣeun. But ẹni bá ti fèrú gbàbùkún ó máa jẹ̀yẹ̀ kò tiẹ̀ sí ni. Ó máa jẹ́ o kò sí bó ṣe lè pẹ́ because looking at the people back home ebi ń pa àwọn èèyàn seriously. Ebi ń pa àwọn èèyàn